Iye káàbọ̀ sà. Mr. Sakios Olatunde. À ń gbọ́ pé kidnapping yẹn bí wọ́n stage yẹn ni pé irọ́ ni. Ẹ dábàá sẹ́ni bá àtàlẹ́ ìmọ̀tàmọ́lẹ̀ sí láàrin ìṣẹ́jú kan. Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n stage yẹn wọ́n mọ nǹkan tí wọ́n sọ ni. Pé kí wọ́n stage yẹn ni ṣé wọ́n pààyàn méjì tí wọ́n pa ni. Pé kí wọ́n stage yẹn ni àwọn nǹkan tá a kó tù níbẹ̀ yóò dáradára. Lóòótọ́ wọ́n sọ pé àwọn ọmọ wọ aṣọ àǹkárá pé wọ́n dáṣọ fún wọn. Ṣé wọn sí lọ́yọ̀ state ni àbí wọ́n gbé tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní ká mọ̀ wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday. Aṣọ ìbílẹ̀ ní gbogbo primary school àwọn private school wọ́n wọ̀ ní Friday. Mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè náà ni ó arákùnrin tá a fi hàn yín orúkọ wọn jẹ́ Sakios Olatunde lára àwọn tí wọ́n jí gbé lọ ní oríire tí Ọlọ́run dá padà lára àwọn ọkùnrin tí wọ́n fojú wọn wí náà ṣùgbọ́n tó jẹ́ wípé ewu náà ti pa àwòdì okú ewu àwọn náà wá ń kómọkómọ rò lẹ́tàn ròyìn fún wa wípé gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àwọn bámbẹ̀ ní ohun tójú àwọn rí ẹnu ò lè sọ o. àti wípé tí àwọn méjèèjì àwọn ti fi ń gbọ́ oríṣiríṣi tí àwọn ọmọ Nàìjíríà kan ń sọ tó ń sọ ìsọkúsọ wípé kí ló dé ẹ ṣe rí báyìí náà ẹ ń sọ̀rọ̀ aṣọ skul táwọn ọmọ yẹn wọ̀ lóye kan wọ̀ wọ́n ní lọ́jọ́ Friday sẹ́yìn ò mọ òfin Ọ̀yọ́ state ní mo ti ẹ̀ ń gbé wọn ní gbogbo state nílẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe òfin yẹn wípé káwọn ọmọ wọ aṣọ tìbílẹ̀ ní ọjọ́ Friday pé ṣé ẹ̀rí aṣọ ìbílẹ̀ lọ́rùn àwọn ọmọ yẹn ni wọ́n kó wọ́n rò bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lálàyé ń tó fa mọ́kómọ́rò lórí bí wọ́n ṣe ń fikú lọ principal kó tó di pé wọ́n wá lọ mú pa kí ló ṣẹlẹ̀ wọ́n lọ́rọ̀ fóònù mọ́ ni kí ló wá dé tán tún pa ẹlẹ́ẹ̀kejì tán jẹ́ díkìn wọ́n ní gbogbo ẹ̀ làwọn ó sì lálàyé fún wa bá a bá dénú àkójọpọ̀ ròyìn bóyá yóò jẹ́ kí àwọn onísọkúsọ kan gbẹnu wọn dákẹ́ ṣùgbọ́n síbẹ̀ Sowore ganu sí máìkì lánàá alẹ́ àná ló ṣe interview ó lóun ò gbà ó ní wọ́n sanwó fún wọn ni ó ní àwọn agbésùnmọ̀mí yẹn wọ́n ti ń rẹ́rìn lọ sí báǹkì àyà ni Sowore ń tàn bá mọ̀mọ́ sọ ó lóun ò gbà ó ní tó ń dúró lé lórí nìyẹn òun mọ àwọn DSS dáadáa ó mọ kìíní kan mú ní ẹ̀tanú ló fi ń sọ̀rọ̀ ṣùgbọ́n nítorí wípé òwe Yorùbá tó ní àṣẹ burúkú ṣe rere àṣekàtàn tẹsẹ̀ mọ́rin tíbitire ládàlẹ́ ayé wọ́n lélẹ̀ tó sọ táwọn ò gbà yìí wọ́n ló tún sọ nǹkan míì tá a máa gbọ́ bóyá lóòótọ́ ni lórí Gbajabiamila àti Abala àtọ̀gá wọn pátápátá lókè ṣùgbọ́n ká tó wá máa lọ ká tó tẹ̀síwájú ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ àwọn mẹ́ta tí ọwọ́ báyìí lára àwọn tí Sowore lóhùn believe pé wọ́n mú yàn kankan àmọ́rọ̀ rẹ̀ bọ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ àfojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta hàn yín àwọn ọ̀daràn lára àwọn tí wọ́n múre o tí wọ́n ní wọ́n ṣàgbọ́dẹ̀gbà wọ́n mọ̀ sí bí wọ́n ṣe wá kó àwọn tán kó lóríire. ó ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ wá ń wo ìkànnù wọn orúkọ rẹ̀ àmọ́ jẹ́ Yunisa Musa wọ́n ní ìnagijẹ rẹ̀ àmọ́ jẹ́ Yunisa bin Musa ó fi bin Laden òun náà fi bin sorúkọ ara rẹ̀ bẹ́ẹ̀ náà ni Abdulrazak Umar wọ́n ní òun jẹ́ Abu Khalifa Abu Khalid wọ́n ní wọ́n mú àwọn orúkọ ọ̀gá wọn kọ̀ọ̀kan wọ́n mú mọ́ bẹ́ẹ̀ náà ni ìkẹta mọ́ jẹ́ Samsu Adamu Sani Abu Itisa lórúkọ yẹn ẹ wo gangan orí wọn ẹ rí i pé wọ́n ń kírun déédéé ẹ bá ń polúwò wá tí ń sọ̀sọ́kúsọ lẹ́nu àwọn ò ní fi ọ̀rọ̀ wọn tàbùkù ẹ̀sìn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà bí ẹni pípé orí wọn gangan ni wọ́n ń wò wọ́n ní ṣe lápàlápà ló mọ́ lórí wọn ni wọ́n kírun débẹ̀ ni o olúwo tó sọ wípé ẹ̀wọ̀n ìkírun gbogbo àwọn agbésùnmọ̀mí tẹ́ ẹ bá rí yẹn lérí kan kírun wọn mọ àdúrà àgbà wọn mọ ẹ wo bàbá tá à ń gbé bọ̀ tó sojú wọn tán jí gbé lọ tó lọ ń kó yọ wọn ròyìn bí wọ́n ṣe ń kírun wọn náà kírun ju ìmáàmù míì lọ ó lè dí wọn lọ́wọ́ tán bá ń kírun lọ́wọ́ ó dá o ẹja tẹ̀ iwájú ọwọ́ sàtìtẹ̀ àwọn eléyìí o wọ́n fi ẹ̀sùn 10 count ẹ̀sùn 10 náà fi kàn wọ́n bẹ́ẹ̀ náà nìkan nu wọn ló ti ń jí kùsàwà tipẹ́ wọ́n ti ń wá àná mọ̀ wọ́n dáadáa wọ́n mẹ́bí wọn àwa mọ̀ bóyá àwọn ẹbí wọn tán kó tán fi ṣe pàṣípààrọ̀ fún àwọn tán kólẹ̀ lóríire torí bí pàṣípààrọ̀ ni bàbá yẹn sọ púpọ̀ lọ́rọ̀ ọjọ́ tán fi àwọn lẹ̀ àjọ tu iṣu ni àwa tu àgbà ètù désàlẹ̀ kókó ẹja kò lórí ọ̀rọ̀ tiwọn. ó dá ẹja fọgádà ká kọjá sí Kogi State ẹja fún lọ́pdẹ̀tì lórí àwọn ọmọ tán jí gbé lọ lánàá àyákámọ́ sọ́nbì ó ti kà nínú ìròyìn already ó dá o ṣùgbọ́n wọ́n ti rí tíṣà tó kó wọn lọ sí special center miracle center tó sọ wípé òun kó wọn lọ nú gbórí iṣẹ́ exam neco ibi tán ti jẹ́ àwọn ọmọ ọlọ́mọ lọ wọ́n ti rí èmi àtàyẹ́ wá ń ṣàríyànjiyàn ẹgbẹ́ bá wa dá sí ṣé nígbà tí wọ́n ti wá dóòlà ẹ̀mí principal àtàwọn mẹ́ta nù wọn ṣé kí wọ́n fi principal lẹ́kọ̀ọ́ mọ́ lọlé àbí kán rí arrest ẹ̀ fún tó ṣe yẹn tó mọ̀ káwọn ọmọ ọlọ́mọ wọgbó ẹ̀jẹ̀ aṣọ dínú àkójọpọ̀ ròyìn ìbọn ṣe deliver àwọn mẹ́tẹ̀ẹ̀ta lé gómìnà Kogi lọ́wọ́ àfihàn yìí bàbá dínú àkójọpọ̀ ròyìn. ó dáa láti Kogi ẹ̀jẹ̀ àfọ̀gádà ká bọ́ sí Kwara wọn jìnnà síra wọn níbi tá a ti gbẹ́ wọn ní ọwọ́ àjọ DSS security operatives wọ́n ní wọ́n bá àwọn agbésùnmọ̀mí wọ́n pa méjì nínú wọn o àwọn kidnapper àwọn bandits bẹ́ẹ̀ náà ni wọ́n gba ìbọn àti nǹkan ìjà oríṣiríṣi magazine ni wọ́n ń wò nílẹ̀ wọ́n ròyìn intelligence tán fi ṣiṣẹ́ ibi tán ń sùn lálẹ́ àwọn wèrè mọ̀ ń sun ìgboro wọ́n mọ̀ ń sun gbòòrò kó tó di pé wọ́n padà sóko wọn láàárọ̀ bí ìgbà kan wá ṣe sí alẹ́ náà máa ń fi tìgboro ṣe wọ́n á wá padà lọ sùn ní ìdájí. 50. Now, you be quiet. 50. Look at all what they have to say.
They normally enter Owa at night to pass the night in Owa, and in the morning they go back to the bush. These are the magazines we recover from them. Only this one, all are empty magazines, except for this one that is loaded with 30 rounds. 30 rounds. This is the AK we recovered, and the day gone. ó náà láti rí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo àwọn tí ń pariwo pé Fúlàní ìṣeṣẹ́ ibi Fúlàní ìṣe kìíní kan yóò ti ṣojú wọn àwọn mẹ́ta tí wọ́n kó lọ kóòtù báyìí tá a kọ́kọ́ fi hàn yín tán lọ́wọ́ nínú torí ire tán gbàbọ̀dé wọ́n ti sorí burúkú ti wọn wọn sì nínú tán bá ń polórí ire wọn lè sí ń bẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni àwọn míì tún rèé o gbogbo wọn Fúlàní ni ẹ̀ tán pálẹ̀ mi ò fẹ́ fòkun wọn hàn yín ni o Fúlàní ni ẹ̀ o. ẹjá wá bùsẹ̀ kàdà ẹjá wá yà níbi kan tó ń pè ní Yangari náà wọ́n ní agbègbè Borno ni níbi tí wọ́n ti dáná ya àwọn ISWAP kò sẹ́yìn àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n ṣiṣẹ́ bẹ́bẹ́ wọ́n ní air strike ní o precision ní wọ́n hit wọn lákọ wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ mu ní ẹjá dúró díẹ̀ wọ́n sàkú wọn ní kọ̀ọ̀kan ìjèjì àlẹ́ rí. ẹjọ́ wá sáré yà lọ́dọ̀ bàbá Fẹ́mi Falana wọ́n ganu sí máìkì lórí bí wọ́n ṣe ń kọ́lé bí federal government pàápàá jùlọ Wike bó ṣe ń kọ́lé fún àwọn adájọ́ wọn ní kò bójúmu wọ́n ní bó ṣe ń ṣe àwọn bí ẹni pé kàn gbé federal government lọ ilé ẹjọ́ ẹ mọ̀ wípé Isaac Fayose náà sọ lánàá lẹ́yìn tí bàbá à ń gbé Isaac Fayose ibò ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá náà bóyá àwọn lọ ilé ẹjọ́ bóyá wọn ní lọ wọ́n ní kò dùn máwọn nínú àwọn kan ní bóyá kan fáwọn náà kọ́kọ́rọ́ ilé kan fún wọn kan bẹ́ẹ̀ mu ni àmú bàbá Fẹ́mi Falana ti lómi inú kójò tó rọ̀ bó ti jẹ́ wípé àwọn apá kan lábẹ́ APC náà fẹ̀sùn kàn wọ́n wípé láwọn proposal kan tán fi sọwọ́ sí ìjọba ààrẹ olódòdó ọ̀dán lónìí wọ́n ní ti ń ká wọn lára ni mo ní rárá mo ní bàbá lówó lọ́wọ́ ẹ gbàgbé bí bàbá ti mọ́ múra lọ́ọ̀yà ni bàbá àpẹẹrẹ gidi náà sì ń fi lélẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu bàbá kí nìdí tán fi sọ wípé àwọn gbé wọn lọ ilé ẹjọ́ tẹ́ ẹ bá gbé wọn lọ ilé ẹjọ́ àwọn adájọ́ náà mọ̀ fún lé ṣé ìṣe adájọ́ náà ni ó pàpàdàjọ́ bẹ́ẹ̀ bá lọ ilé ẹjọ́ kò sì sí bí agbẹjọ́rò kan ṣe gbójú tó ọmọ adájọ́ ni ọmọ jẹ́ ṣé mo gbà àbí kò rí bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe judiciary. Handing over the keys of houses to judges. And I ask myself, under what law are we operating from? Because it's discriminatory and illegal. You must treat equals equal in our country. So you can't take out judges. Judges are entitled to accommodation, by the way. They must live comfortably, they must well secure. But other citizens must be equally provided for. If you don't do it, you can be challenged. And that is going to happen very soon. Because what is good for the goose is good for the gander. If you have a professor who also has to render services to the society, and those professors are not paid well, nobody talks of providing houses for them. Now, they were living in rented quarters. These days, there are not enough quarters for them. So we must also look at that. If governors who are in the National Assembly, about 21 of them, are taking salaries from the National Assembly and jumbo allowances, and they are also entitled to a house in the state where they govern for 4 or 8 years, and another house in Abuja, and you have a civil servant who has worked for 35 years. tí o sì nílé lórí ìfáàtì ìwọ̀nba tó kọ́ gan-an wọ́n lè gbé katapila lọ ọbẹ̀ kan wo èmi rò wípé bàbá wọ́n ń gbìyànjú láti jàfẹ́tọ̀ ọmọnìyàn nítorí àwọn kan tó ń fẹ̀sùn kàn wọ́n wípé tí wọ́n ní wọ́n ń jà fún irọ́ o bàbá ń jàfẹ́tọ̀ ọmọnìyàn ni ṣùgbọ́n Wike lóun fẹ́ dán lóhùn aká ọ̀rọ̀ kan mọ́ lẹ́nu ni lẹ́yìn ìgbà tó jó tán lùlù fún wọ́n lùlù símbàdí wípé òun ó resign tí nǹkan kan bá ṣe nǹkan kan kí wá ní nǹkan òun tó ní tó bá ṣe nǹkan kan tí ó mọ òun resign ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu ẹ̀ nígbà òjẹ́pọ̀ náà ló hand over key fún àwọn adájọ́ ìlú Àbújá. If there's anybody, I don't know of any association you may belong to, I don't know of any group you may belong to, but if you know you have a contrary view to what I've said, I challenge you in the next 48 hours, come and say on the national television that since this administration came, we have not awarded roads of 317 kilometers in the satellite town, and we have not completed 221. I will resign as Minister of the Federal Capital Territory. ó lọ níbẹ̀ já sáré padà sọ́dọ̀ Isaac Fayose ọ̀rọ̀ tá a fi ń ṣe bí eré bí àwàdà lánàá tó lóun rè gbàdúrà tá a rí wọn nínú fọ́nrán fídíò kan lánàá tí wọ́n join together tó rẹ́sẹ̀ wọn ní ìsìn tán ní àwọn gbàdúrà lẹ́yìn ìgbà táwọn ṣe fàájì tán ti mu oríṣiríṣi tán ti pa gbogbo nǹkan pọ̀ ní tí ò dáa tán ti jó mọ́ra wọn pé
agbára wa gun àwọn nínú ẹ̀mí wọn bá wọnú ẹ̀mí lọ mo ní sẹ́ mọ̀nà tẹ́ gbàdé nú ẹ̀mí wọ́n sá gbàdúrà ó lóun gbàdúrà fún olódóodẹ ó wá sọ fún àwọn tòbídíẹ̀ǹtì àwọn tiẹ̀ lánàá wípé yín ò sọ wípé òun ti join APC òbídíẹ̀ǹtì sí lòun o òun kàn gbàdúrà ní o ṣùgbọ́n látàná yẹn báyìí ó ní wọn jẹ́ kí òun sinmi wọn jẹ́ kó òun gbádùn èpè lélépè wọ́n ti fẹ́ẹ́ ṣépè pa fóun pé kí lòun jèrè nínú òbídíẹ̀ǹsì gan tóun wá han rí mọ́ òbídíẹ̀ǹsì níye òun bá sọ lòun bá rántí wípé kí sàn náà ń bọ̀ òun ò tọrọ owó oúnjẹ lọ́wọ́ òbí látìgbà tóun ti ń pariwo òbídíẹ̀ǹtì gan òbí ò ṣe ẹ̀lẹ́m̀bẹ́ òun sì ń rí débi pé yóò tiẹ̀ acknowledge òun lórí ẹ̀rọ àgbàgbé débi pé yóò tiẹ̀ wá béèrè àdírẹ́sì ilé òun wípé ẹjọ́ ń bo ń lé Isaac Fayose òun fẹ́rẹ̀ kí sílé wípé ẹ̀rì sọ́ra yín ó mọ̀ sí pé fún ọ ni ó ní bọ́ bá wú òun ó join APC mo ní ẹ ó mọ̀ àwọn òbídíẹ̀ǹtì bíi kó o pa kó o kú ni o gbọ́dọ̀ sí tiwọn ni o ò lọ sàn ìwà burúkú tán gbé wá nìyẹn bí ìwà ológun tán fipá gbàjọba. Ayé yín ò ní dáa, no go better for you now. Last election, you know how much I spent on you now, Obi? Obi one day, now everywhere we dey sing, even my hotel for Ibadan, I dash you now for Obi. I did everything, now you now sell you now vote, now you now even come where we dey. How many times where you dey when I dey protest here? So I come meet Sheyi, now one make you now down. Sheyi na good boy, I met the guy, he removed his cap, he now is Uncle Isaac. He appreciated me as Obi come to greet me since I don dey campaign with all my Obi one day. As Obi come to say thank you. Oh, now you not send me work. You not go complain tire. If I like, say, if I go start to the campaign for Tinubu because you guys are not even worth it. You are there quiet. They wait for my own video to liberate you when you can liberate yourself. Omo Ali Gogo. I be Yoruba man. I love Tinubu with all my heart, and I love Tinubu. He's a good guy. As Obi son come visit me because I say I dey support Obi. I can withdraw my support. Nobody feed me. Everybody, all man for himself. God for us all. I cut you. Wọ́n sinmi agbájá o wọ́n sinmi rascality o wọ́n wà lórí agbábẹ́ látàárọ̀ o wọ́n ṣépè fún wọ́n bú wọ́n sọ̀rọ̀ sí mu ní ìwo ti yín gan nígbà tẹ́yìn bá ní pásàn fún Òbí tẹ́lòmíì ní pásàn fún Olódòdẹ tẹ́lòmíì ní pásàn fàtìkù ẹ foníkálukú lẹ̀ sáà lè sùn ká kọrí síbì kan náà ni ṣé tiẹ̀ kí n ṣe tèmi ojú ọ̀run ó tẹ yẹ fò láì fapá kanra kó sí tó kan anybody. Wọ́n lásàsí Tinubu ló mú wọ́n ní kinní kan àwọn tí mọ̀ pọ́mọ Yorùbá tẹ́lẹ̀ wọ́n máa ń gbàbọ̀dé ní láìmọye ọmọ Yíbò tó ti padà lẹ́yìn Òbí ẹ jẹ́ àtẹ̀wájú jàre á fi wọ́n pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ kan náà àwọn sẹ́nítọ̀ níbi tó ti gáhùn sí máìkì wípé ẹ̀ ṣe dáadáa o bẹ́ẹ̀ bá sọ wípé wọ́n ń pààyàn pàápàá jùlọ ní Benue ẹ wá gbọ́ àṣírí o àwọn tí wọ́n fẹ̀mí ara wọn lélẹ̀ tí wọ́n volunteer gẹ́gẹ́ bí àwọn forest guard wípé àwọn ọmọ wọnú oko wọnú jù tẹ́ ẹ sì ṣèlérí pé ẹ̀mọ̀ fún 15,000 mo lówó kí ni wọ́n ló lọ́wọ́ àwọ̀ àlàwáǹsì ni ṣé lóṣooṣù ni wọ́n ní kí n mọ́ tu wò wọ́n ní wọ́n fún wọn wọ́n tún jẹ wọ́n 15,000 kẹ́ ẹ bá wọn pé gómìnà wọn ní Benue yẹn kò níkan sí. We also have in Benue State the volunteer guards. And from the part of the state that I come from, we have the Homeland Security. I stand to be corrected. But as the last time I checked, the 15,000 naira per personnel of the Operation Vanguard in Benue State have not been paid. Ó rá àwọn ẹni awí fún ọbàjọ́ gbọ́ ẹni a sọ fún ọbàjọ́ gbà lọ́rọ̀ wọn kó mọ̀ pẹ́ jù kó tó yé wọn ẹ já wá tàṣe àgẹ̀rẹ̀kà dé ọ̀dọ̀ arákùnrin kan múrí tó wérí wé gbogbo ọrùn ojú rẹ̀ nìkan láàrin múníta lélẹ̀ wọn nìkan lára àwọn ọmọ ilẹ̀ Haúsá ní Fúlàní gan ni ó jẹ́ wọ́n ní ó fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn olórí wọn bẹ́ẹ̀ pé ìkànnì wọn ń ba ilẹ̀ Haúsá jẹ́. If they divide Nigeria today, the Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer. But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years. At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the north. This 2026/2027, you are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. The creation of poverty, extremely high in number of insecurity, sufferness, and many more. They said they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits,
kidnappers. And you're expecting northern Nigeria to be great in 2 years? No, never. So because President Bola Ahmed Tinubu is not doing with them, now they are coming... òun náà lẹ́gbẹ́ lẹ́nu rẹ̀ yẹn o tó bá lè ń sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn báyìí ìbàdàn ẹjẹ́ wá sáré yà ní ọ̀dọ̀ Ṣèyí Mákindé o fọ́nrán ìgangan tẹ́ ń wò yìí níbi tí àwọn EU àwọn òyìnbó kan ti bá alálejò làwọn èèyàn tó ń pín kiri wípé lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ UN tán pé só ti rè pé wọ́n wá ní pé ta ló pè wọ́n wá fún mi ní irọ́ o fọ́nrán yìí ti jáde láti bí about 4 weeks ago o ká mọ́ da lórúkọ mọ́ sápàtà o ṣùgbọ́n tẹ́mi fẹ́ sọ fún yín náà ni ó lọ́pdẹ̀tì wà lórí ọ̀rọ̀ aircraft tó ń ṣèlérí wípé wọ́n máa rà wọ́n máa fi ṣe patrol káàkiri ojú ọ̀run ní Ọ̀yọ́ méjì ní 7 billion ní méjèèjì. ó ti dájọ́ sí o ó ti fún wa ń déètì babadénú àkójọpọ̀ ròyìn àgbọ̀lẹ́nu commissioner of information wọn. ó dá níbẹ̀ jáde Òṣogbo níbi tí ìkan lára àwọn gbajúmọ̀ olóṣèlú arábìnrin Èrò Àríkẹ́ tó ń fohùn lẹ̀ fún ọba Àtaọ́jà. ṣebí bàbá wa Àtaọ́jà mo fún ọ ní mọ́ká wọ́n fún ọkọ àkọ́bí ọkọ ọmọ wọn àkọ́bí ọmọ wọn ọkọ ọmọ wọn mo fún ọ ní mọ́ká bàbá wa sọ pé kí wọ́n ṣe kéde ṣé ìkọ́lé sí Òṣogbo ni ilé náà ni mo kọ́ sọ̀sọ̀gbọ̀ àjọ sí Òṣogbo ni bàbá wa Àtaọ́jà ẹ̀wọ́n sọ pé kí wọ́n ṣe kéde sí mi ẹ̀ sọ pé kí wọ́n ṣe kéde sí mi ẹ̀ sọ pé kí wọ́n ṣe kéde bàbá wa Àtaọ́jà lẹ́yìn náà bí gbogbo náà lọ́wọ́ fún ẹ bá bẹ bàbá o ẹ bá bẹ bàbá sọ ìgbẹ́ni kí wọ́n tí a bá ti ní mọ́tò tẹ̀mí etí mi ti kú ní bọ̀rọ̀ bàbá etí mi ti kú ní bọ̀rọ̀ bàbá wa Alhaji Ahmed Bola Tinubu ọmọ lọ́dọ̀ rẹ ẹ bá wọ́n lù bàbá o mo sì dáadáa fún bàbá wa Àtaọ́jà o mo sì dáadáa fún wọn sọ pé ibi tí a bá ti ní mọ́tò tẹ̀mí gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo lọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ bá mi wọ́n lù bàbá wa Àtaọ́jà o mo fún ọmọ wọn ní mọ́ká o. ṣé iná ti gbọ́ ẹgbọ́ ṣé ká pe ọba kan náà wá rojọ́ ibi táwọn ọba súnra wọn dénú bọ́ba bá ti ń dá sóṣèlú táwọn náà ti ń ṣe mú wá nítorí àti jẹ ọba tó bá ti dá sóló sí òṣèlú níta gbangba ó lè dá sínú yàrá rẹ̀ ńkọ̀kọ̀ ṣùgbọ́n níta gbangba bí ẹni tí ó gbèsè lẹ́yìn ò bá wọlé tí ẹ bọ̀ ṣẹ́ẹ̀sì wàá rí olóṣèlú wọn lágbára wọn ní ipa nítorí látọ̀dọ̀ wọn lọ́ba ti ń jẹ iṣẹ́ rí nígbà tí mo ti rí bàbá Àtaọ́jà bọ́ síta gbangba ní kíní kan ẹni táwọn ṣe táwọn tẹ̀lé rè ìlú lólóṣèlú wá ṣe kì í sẹ́yìn ló wá sìn ìlú ni ẹ̀ mú lóṣèlú lọ́rẹ̀ ó mọ̀ gẹ́ ò bọ́ sí ń rí yín fín bàbá Àtaọ́jà wọ́n sì ń rí yín fi ń ta gbangba ọmọ ẹ má fojú ọmọ kékeré wo Èrò Àríkẹ́ o ó lè jẹ́ kó ń bẹ́ẹ̀ tán jẹ ló yó wọn o ọ̀pọ̀lọpọ̀ ọba wọ́n máa fadé wọn wọlé báyìí ṣe ju wọn náà àwọn ọmọ ayé òde ìsìn ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ wá sáré yà lọ́dọ̀ ọmọ yìí ọ̀rọ̀ rẹ̀ gbomijé lójú mi àgùnbánirọ̀ lórí èsì tó ní ìjàmbá ọkọ̀ kò lè dìde mọ́ kò lè rìn ẹ wá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. And I only me survive for the accident. Everybody died for the accident. 2021, I go for NYSC camp, orientation camp. So 2 weeks in camp, I got sick and they tell me say make I go. So the accident affected my spinal cord. So I was in the hospital for a few months. So they tell me say I might not even be able to sit down again safe. Well, got so good I started sitting down. Since then, I've been like this. I lost sensation from below my breast starward. I don't feel my body. If you tap me like this, I don't feel. I don't know. If you pinch me, I don't even know where you pinch me too. So I dey use catheter. I dey use diaper. I don't know when I want pee. Now why I dey use this thing? I don't know when I want poo too. I dey wear diaper as well. And I get bed sore for my body. If I don't go for NYSC, nothing will happen to me. I could just stay at home and everything will be fine. And if I don't go far, I was supposed to Akwa Ibom. If I don't go far distance like that, maybe I for be okay and nothing will happen to me. Honestly, if I born picking for Nigeria, I no go gree my daughter, my children go for NYSC. If NYSC contacted me when the accident happened, yes, they contacted me. So they talked to me and they paid my allowance, my allowance that time. They paid my allowance. Last year, NYSC gave me 1 million naira. My only wish is for me to work again. I want to work again. I want to get better. I don't want to continue begging people to feed, to do my basic needs. My mama and family member, they believe say I go still work too. They are believing God with me because this is beyond what my family alone can handle. Ó mà ṣe o, Ọlọ́run ó sì gba èròǹgbà rẹ, yóò sọ di rere fún ọ, ó dìde, ó sì rìn. Ó lè jẹ́ kó mi ẹja wá sáré yà lọ́dọ̀ arábìnrin kan lára àwọn foreigner tí wọ́n lé kúrò ní South Africa ní o wípé kó fi ṣọ́ọ̀bù ẹ̀ lẹ̀. Ọ̀nà lẹ́rí yẹn wọ́n ní kó kú òun ṣọ́ọ̀bù yẹn fáwọn kó sì mọ́ gba orílẹ̀-èdè rẹ̀ lọ lọ́jọ́ náà kílẹ̀ ò tó ṣú wọ́n ní à ń fẹ́ take over ṣọ́ọ̀bù yẹn. lọ́nà bá ní ó dá wọn kó fún yín o kò sígbà tí mọ́lọ̀ ò ní lọ kò sì sígbà tí mọ́kò ò ní kú ṣùgbọ́n
kàkà kéko òun mọ̀ jẹ́ ṣèṣe òun ó fi ṣàwádànù ní gbogbo owó tó ẹ̀wù ṣọ́ọ̀bù bó ṣe gùn ẹ̀wù sàlùm bó ṣe rí rekete ẹ̀wù àdúró owó tí ó nà síbí ó ní kàkà tóun ò ní kó nǹkan kan lọ ń bì wọ́n ní kúrò ní wọ́n pa láṣẹ fún ni o olóhùn ó ba nǹkan jẹ́ òun kú olóòótọ́ o ṣùgbọ́n òun ó ba gbogbo ohun tó wà ń bí jẹ́ kò wà ní wúlò fóun débi pé òun ó wà lọ́ọ̀lú òun ó rè máa sunkún sínú òun ó máa ronú wípé gbogbo nǹkan gbogbo ọlá gbogbo owó gbogbo nǹkan tó ní dúkìá òun ní South Africa yóò wà máa fi fóun nírònú kò mọ́rẹ̀ kúkú gífà òun ó kúkú ba gbogbo ẹ̀jẹ̀ kó n tó kó n bí ó dẹ̀ ẹja kó n bí Ọlọ́run ràn lọ́wọ́ o ẹja kí àwọn ará agbègbè yìí ẹja kí wọn kú sẹ́ o wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà bó ti jẹ́ wípé àwọn náà ní iléeṣẹ́ ológun tí wọ́n rè gbá alẹ́ tán rè ràn lọ́wọ́ ibi tán ti ń lọ tán ti ń wá wọn báńdíìtì kiri náà ni mọ́tò wọn rì sínú ẹrọ̀fọ̀ wọn ní gbogbo wọn pápápá wọn ti ẹ̀ wo pé omi dọ̀tí wọ́n tẹ̀sẹ̀ bẹ́rọ̀fọ̀ àfìgbà tí wọ́n rí wípé mọ́tò iléeṣẹ́ ológun ó kúrò nínú ẹrọ̀fọ̀ yẹn ó ga o ẹ wo gbogbo wọ́n ṣe dá ìbọn jọ Ọlọ́njọ́ kó máa bá wa sọ wọn kó máa bá wa sọ wọn iṣẹ́ kékeré kọ́ ní àwọn ológun ń ṣe ẹ wò bí àwọn ọmọ agbègbè náà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ti mọ́tò yẹn wọ́n bá wọn fọwọ́ kun àyùn lọ àyùn bọ̀ o lọ́wọ́ ń yẹnu Ọlọ́run máa sọ yín lọ yọ́ máa sọ yín bọ̀ o ó máa ṣe o. ìyàtọ̀ wa nílé o Ọgbẹ́ni. Ọgbẹ́ni bẹ́ẹ̀ ti kú bẹ́ẹ̀ yẹn o. ó ti yá gbọ́bẹ̀ yẹn ó ti yá lọ. èmi ò lérò wípé ó yẹ kí àwọn èèyàn wà nínú ilé méjèèjì tí mò ń wo ìṣùgbọ́n mo ṣe ń wo àwọn èèyàn sì wà ń bẹ̀ ẹ sì bẹ̀rù orí ara yín kódà ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá yà lọ́dọ̀ àwọn òbí tí ọmọ wọn kú tí wọ́n fipá bá lòpọ̀ tó para rẹ̀ wọ́n ní 7 million làwọn jẹ ní hospital tọmọ àwọn kú sí wọ́n ní kàn rí ìmọ̀wó wá kàn tó gbókò ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n náà nídìí àwọn owó kan náà wípé àwọn ọlọ́pàá ní kàn gbé mọ́tò lẹ̀ tán bá fẹ́ lọ mú ní kíni gbogbo eléyìí àwọn hospital yẹn sì bàjẹ́ kíní yẹn lóòótọ́ wọ́n gbé èèyàn lọ ọbẹ̀ kẹ́ ẹ dóòlà ẹ̀mí ẹ̀ nílé dóòlà ẹ̀mí ẹ̀ tún máa béèrè owó. The parents are here. They also owing approximately 7 million. That's what the father told me this afternoon. The mother. Yes. They said they are owing approximately 7 million naira for the treatment she required. One hospital and please explain to them. Let them please, Nigeria, please. I need you people help. Please, I need you guys help. Please. The fifth hospital that we carry favor to before she died. We are only almost 7 million now, and everything we are about to do here now. We needed money to go to all the hospital that we rushed her to before she finally died. And you know, police, anything that already involved police in a things like this, you need money. Please, I beg you, with the name of God, I just need you guys help. Please, I don't know how you can be able to help us. I'm his mother. Thank you. If daddy may talk. Hello, I'm the father of the late deceased. Favor Desiria, bro. Please, we need you people help because right now they have taken our statement and they have said that I should provide vehicle that they are going to use to go to Benin, the various hospitals that we went to before she gave up. So I don't have much money again, as I can say. Irú ayé wo rè wọ́n ga o, wọ́n lù sí odidi ọmọ, wọ́n tún rówó, wọ́n tún wówó láti fi gba òkú ọmọ jáde. Lọ́n ṣàánú wa o. Ó rẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn, mo fẹ́ sáré fi nǹkan kan hàn yín ní gbogbo ẹ̀yin àgbààgbà. Nǹkan méjì tó dàbí àràgbá yamuyamu ni mo fẹ́ fi hàn wá, ìkan lórí omi, ìkan lórí ilẹ̀. Ẹjẹ́ bẹ̀rẹ̀ lórí ilẹ̀ ẹ̀ ń gangan lẹ̀ ń wò yìí àwọn kinní funfun tó dàbí ẹ̀gbọ̀n òwú wọ́n ní òwú tí agbọ̀n lọ́mọ òràn òwú tí agbọ̀n lọ́mọ òràn làwọn èèyàn bá ń ṣàríyànjiyàn sówú ní àwọn Haúsá tó ṣẹlẹ̀ lọ́nà Kaduna náà ló ti ṣẹlẹ̀ àwọn náà ní àtọ̀run ló ti jábọ́ wípé kurukuru ojú ọ̀run ló jábọ́ mu ní kò sí pòórá eléyìí tó wà lójú ọ̀run gan-an tá a máa ń rí tá a bá wà ní aeroplane náà máa ń fara gbàǹgbà mi ò ṣùgbọ́n kò sí bó ṣe lè wálẹ̀ tí ò ní pòórá nígbà ò jẹ́ pé nígbà snow gan bá jábọ́ snow bó pẹ́ bóyá yóò ṣe kíni yóò pòórá náà ni èyí tó dàbí òkúta gan tó dàbí blọ́ọ̀kù tó ń pè ní hélì tíyẹn náà bá jábọ́ yóò pòórá náà ni kí ló wá dé tẹ́lẹ̀ yóò ní pòórá ṣùgbọ́n tèmi rí sọ̀rọ̀ yìí o mo fẹ́ kẹ́ bá ń dá sí èmi àtàyà àti conclude mind wa wípé àwọn kan ló wá da nǹkan kan síbi torí ẹnu ojú ibi tán dà sí rè àwọn kankan ló wá da nǹkan kan síbi kó bó bá jójú ọ̀run ló sì jábọ̀ kò kàn lé dédé rọ̀ sápá àbí kan àwọn kan ló wá da nǹkan kan bíi chemicals ibi tó ń react
n tèmi fẹ́ ronú ṣùgbọ́n tẹ́yìn bá lérò ẹ̀ bá ń kọ ẹja wá lọ sórí omi. Oǹdó là ń lọ níbi táwọn èèyàn ti yọ kámẹ́rà jáde wọ́n bẹ̀rẹ̀ sí ṣe fíìmù wípé ẹ mọ̀ wò ó ẹ wo bí igi ṣe tóbi tó láàrin omi ó sì múùfù ó sì ń lọ àwọn kan ní mọlẹ̀ ní lọ àwọn kan ní àwọn onílẹ̀ ló kó ń bẹ́ẹ̀ wọ́n relocate wọn ní sẹ́rẹ̀ àwọn Nàìjíríà ìsá àwàdà wa ti pọ̀ jù ṣùgbọ́n kí lẹ́yìn lérò àwọn kan ní landslide ní wípé ó ṣẹlẹ̀ níbì kan ló sì affect ẹ̀ mú ní sóun nìkan ní igi tó wà ń bẹ̀ ni ó sì wá jẹ́ igi nìkan ni ó affect tó bá jẹ́ landslide ni yóò affect àwọn agbègbè rẹ̀ náà àti pórí omi ni bíi landslide wá ṣẹlẹ̀ níbì kan tó jìnnà àbí lábẹ́ omi ló sì ti ṣẹlẹ̀ náà ń sọ ni wọ́n wá ló wá gbé tòun tómi àti gbogbo rúùtù ẹ̀ àti gbogbo iyẹ̀pẹ̀ tó yí ká tó fìdí múlẹ̀ lé lórí tẹ́lẹ̀ ó sì ń gbé lọ kò sì gbé yí ṣubú ó sì gbé nàró náà bẹ́ẹ̀. Ẹ wò iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yé iṣẹ́ Ọlọ́run ju tààfà lọ. A sì wà over religious ní Nàìjíríà tẹ́ ẹ bá rí ní táwọn oní religious náà ń sọ àwọn oní sáyẹ́ǹsì náà ń sọ tiẹ́ ẹ̀yin àgbààgbà ẹ̀yin lèmi fẹ́ bi léèrè ọ̀rọ̀ yìí nítorí Yorùbá ló lọ tó bọ̀ àwa Yorùbá náà ni wọ́n ní bọ́mọdé bá gégi nígbò wọ́n lágbà ló mọ ibi tí ó wò sí. Ẹ̀yin àgbà ọ̀rọ̀ ìkànnì ó yá ẹ bá ń dá sínú comment section kí ló ṣẹlẹ̀ gangan bí kí lẹ lérò kó ṣẹlẹ̀ ẹ ń bá fẹ́ fi ti religious ti spirit dá sí spiritual ẹ dá sí ẹ ń bá fẹ́ fi ti science dá sí ẹ dá sí ẹ ń bá fẹ́ fi ti natural lásán physical dá sí ẹ dá sí ẹ ń bá fẹ́ fi tàgbẹ̀ lásán dá sí ẹ dá sí o kò sáríyànjiyàn gbogbo ohun tí oníkálukú bá rí ni mo fẹ́ ká kọ sínú fọ́nrán yìí nítorí kí ni à ń pé gbọ́n ni àìpé gọ̀. ọ̀pọ̀ máa ó sì dín lọ láúláú ni títóbi kí ni ìkàdí lè mọ́ sáà. yéè nílẹ̀ mọ́ wo ọ̀hún ẹ̀ tẹ̀ wá free yéè lè lẹ̀ mọ́ lè ọ̀hún ẹ̀ free. ó dà kó fẹ́ lè mọ́ bó ti máa pè yín. máa dúró ibẹ̀ sọ̀rọ̀. Ó dá o àmọ́ ibi tó gúnlẹ̀ sí ẹjẹ́ wá sáré dé ojú irin ní reluwé níbi tá a ti ń gbọ́ wọn ní ọwọ́ ba àwọn báńdíìtì tàn jírin èèyàn kan láwọn eléyìí jí gbé irin ni wọ́n mọ̀ ní irin tán jí gbé ìwọ́n ló wọ̀ tí 200 million naira jù bẹ́ẹ̀ ló gan àyà ni ọ̀gá mi ṣe irin mẹ́ta tán kó wájú mo lóòwẹ̀ yìí ni àyà náà ló ń tiri o abẹ́rẹ́ adúrú irin tó wà lẹ́yìn yẹn mo ṣe mọ́ tu rèé o a kàn fẹ́ fi hàn yín ni kì í ṣe ọjọ́ tó ṣẹlẹ̀ gangan rèé o àwọn ọmọ iléeṣẹ́ ológun ló mú wọn ẹ̀jẹ̀ àwò mo sì rọra máa ń ṣiṣẹ́ yìí wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n náà máa ń lọ ọbẹ̀ wọ́n á tú gbogbo náà tìlẹ̀ wọ́n ní í fọ àwọn èèyàn lára tí tírèènì bá wá gbàbí tó dànù nǹkan bandit lèmi káwọn sí o torí kà ni wọn. All these are stolen on the other side too. We have just two here, just two, and all the others stolen. Look at, and the train still ply this rail line. Tẹ́ ẹ bá ń gbọ́ ewu ń bẹ lóko ló ń gẹ́ gan fúnra rẹ̀ ewu níṣẹ́ wá rí ibi tí wàhálà yìí tó pọ̀ tí ó wà gangan ni pé ṣé ẹ ráwọn nọ́ọ̀tì tàn tú yẹn àwọn kinní bíi kọ́ńkírìtì tó wà lábẹ́lábẹ́ yẹn kò yẹ kó fọ́ ṣùgbọ́n pẹ̀lú nọ́ọ̀tì tàn rọra tú yẹn kódà kan mọ́ tu tán tí kinní yẹn bá ṣèkì díẹ̀ báyìí ó máa fọ́ ni ó dẹ̀ lè da train nù ó máa ṣe jákò ń bẹ ẹja wá sáré yà lọ́dọ̀ bọ̀dá mi dáadáa Kúnlé Àfọláyàn níbi tí wọ́n ti ga ohùn sókè ìròyìn kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta èmi náà mọ̀ gbé ni láti jẹta mò ń wòran ni mo ní mo fẹ́ kí Kúnlé Àfọláyàn dáhùn kó fèsì wọ́n ló jẹ́wọ́ ó jẹ báǹkì kan lówó kó wá sanwó Kúnlé ti wá sọ̀rọ̀ báyìí o pé ẹni tí òun bá jẹ bàbá ńlá bàbá rẹ̀ lówó kó jáde. This nonsense they are spreading around saying we're owing 5 billion. I really wish. Please, if I see a bank that will give me 5 million, I definitely will take it because I will use it for the betterment of the country. But the honest truth is there's nothing of such. One, Anikulapo, even from the film, was a co-production between Golden Effect and Netflix. And it was a clear, straightforward deal. And no money is owed to anyone. I don't know, there's so much, I don't know, maybe it's because we're going through so much in Nigeria. So they're always looking for so without prolonging the matter, there's no litigation. First Bank. We are good friends of the bank. We've done collaborations in the past and we're still doing stuff, but we don't have any issue of any sort. And the people behind this Magburo. So yeah, that's all I'll say. Bẹ́ẹ̀ ni mo fa wá sí kan gbúrò kíní kan tí wọ́n fẹ́ bà Nàìjíríà jẹ́ tẹ́ ẹ bá ti jọ níjà báyìí wọ́n wá lọ mọ́ wá tàmọ́ kẹ́ ẹ mọ́jọ níjà gan kankan èyí tiẹ̀ wọ́n á lọ mọ́ wá irú abẹ́rẹ́ woman kan tó sọ wípé Sunday Igboho apààyàn kíní kan òun gan yóò jẹyàn rẹ̀ ṣù. Ìwáṣọ nìkan àtàwọn tó ń ràn torí wọ́n ràn ni àkó ti tó báyà ní wò wọ́n ràn mọ́. láì wá kó dìdìbò ọkùnrin yóò lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ bóde pẹ̀lú rọrùn àwọn sọ́jà ń bẹ lódò
abẹ́rí òkè tálájàpá ò léegun mo ti gòkè mo ti sọ níbi tágbá alágbára gbé ń ṣiṣẹ́ tí ń ṣe wàhálà abẹ́rí irú ẹkùn ló ń lọ yẹn wọ́n tòrò ẹkùn ló ń lọ yẹn o ó wá pàdé tó fi sì lọ́nà. fìgbà yẹmí ọlọ́run fìgbà yẹmí mo fi gbogbo ọkàn mi sún mọ́ fìgbà yẹmí olúwa fìgbà yẹ wá a fi gbogbo ọkàn wa sún mọ́ òwúrọ̀ wa ọ̀sán wa alẹ́ wa tìrẹ ni olúwa òwúrọ̀ wa ọ̀sán wa alẹ́ wa o tìrẹ ni olúwa bíbélì ìwé ayérayé bíbélì ìwé ayérayé èdìdì ọ̀rọ̀ mímọ́ ọlọ́run níwé bíbélì o bíbélì ìwé ayérayé ó yá sọ pípé ọ̀nà àrà níṣẹ́ rẹ̀ ò bàbá o ọ̀nà àrà níṣẹ́ rẹ̀ ò bàbá tèmi kò bá tètè lówó káyé má bú mi tèmi kò bá tètè lọ́lá káyé má bú mi onílé kóró ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀ bó pẹ́ ò bóyá mo sì máa ṣoríire ó yá sọ pé mo ti gbójú mi sókè ayọ̀ ń bọ̀ lọ́la mo sì máa ṣoríire ẹ̀ràn tí orin yẹn ẹ̀ràn tí mò ń rẹ́rìn ni gbogbo neighborhood láti mọ́ ń gbọ́rọ̀ àwọn orin mo ti gbójú mi sókè ayọ̀ ń bọ̀ lọ́la mo sì máa ṣoríire àwọn orin yẹn àwọn orin tó ní táìmù nígbà yẹn ni orin níyà Adédòkun tó sọ wípé ọlọ́run ṣẹ́ mi o mo sì fẹ́ gba ẹ̀san àwọn orin tó ní táìmù nìyẹn orin bàbá wa Adégbóyèga Adébáyọ̀ ẹ̀tọ́ ní àtayérọ bí agogo àmì retí rẹ àwọn orin tó lò gbà pọ̀ nígbà náà ara àwọn lélẹ́yìn náà morúkọ wọn ṣé káfíńsì assignment bàbá wa Akin Adébáyọ̀ ìmọ̀lẹ̀ ayọ̀ tèmi kò bá tètè lówó káyé má bú mi tèmi kò bá tètè lọ́lá káyé má bú mi onílé kóró ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀ bó pẹ́ ò bóyá mo sì máa ṣoríire mo ti gbójú mi sókè ayọ̀ ń bọ̀ lọ́la mo sì máa mo mọ̀ pé iná rántí àájọ soríire ní bá soríire náà rí o a sì dúpẹ́ àwọn ọmọ oríire tán kó lọ wọ́n sẹ̀ kó wọn padà náà ni a ní rí bànújẹ́ ẹja kọ́kọ́ kí ọlọ́run náà ọlọ́run láfi bẹ̀rẹ̀ ètò olúwa ẹ ṣé o atayérọ bí agogo atẹ́rẹrẹ kárí ayé ọba mi àgbàlagbà oyè kábíyèsí o ẹ̀yin gangan lẹ dá wa ẹ̀yin gangan lẹ mọ̀ wa ẹ̀yin lẹ ń tọ́ wa ẹ̀yin lẹ ń kọ́ wa ẹ̀yin lẹ ń fi wá mọ̀nà ẹ ṣé ọlọ́run ẹ jẹ́ kí ọpọlọ wa dọ́bà gbogbo àwọn orin tá à ń rántí àwọn orin táwa débá tá a gbọ́ tá a fi grow àwọn orin tí ẹ̀wọ̀n tó bá gbin àgbàdo wọ́n mọ̀ bomi wọn èèyàn tẹ́ ẹ bá gbìn sílé ni tẹ́ ẹ bá gbìn sílé òjò ó mọ̀ rọ̀ lé lórí òòrùn ó rọ̀ lé lórí àwọn nǹkan tó jẹ́ kágbàdo dàgbà nìyẹn àwọn orin làwa ń gbọ́ tó ṣàpùn wa tó tún wa ṣe ẹ lè gbọ́rọ̀ àwọn orin yẹn kọ́ mọ́ sóríire kó mọ́ lálùyọ kó mọ́ mọ bí ilé ayé ṣe jẹ́ ṣùgbọ́n ṣe rí àwọn orin gbìgbìgbì tí ò ní ìtumọ̀ tàn gbọ́ ní ìsìn Ọlọ́run ni ó ṣàánú wa ó dá o ìbá orin oríire náà rí o ìbá tayérọ bí agogo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ìbá rìn gírìngìrì tí kúmi àti kúyò rìn gírìngìrì bọ̀ pàpà parada àyà parado dọ́gàrẹ́ ọgàrẹ́ parado dá àyà ní Abala comment section lẹ́yìn olólùfẹ́ wa mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa mo rí wípé a tún ti ní àwọn àlejò tó pọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tí ò kí kọ kọ́mẹ́ǹtì tẹ́lẹ̀ náà ti ń kọ kọ́mẹ́ǹtì o àbẹ́ ẹ̀rọ lọ́hùn adúpẹ́ pẹ́ òkun o èmi náà ń pè ní ìbá ọ̀pàpà parada in case tẹ́ bá ń wojú mi tẹ́ bá ti mọ̀ mí tẹ́lẹ̀ níbi tí àyà ti ń parada ti ń dọ́gà rẹ̀ parada òdá ìyanu Abala comment section abẹ́ ẹ̀yin olólùfẹ́ wa mẹ́ta lọ́kan ni ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mọ̀sùmọ̀ lórí ìkànnì yìí méjì lọ́kan ni àyà ni ọ̀gá rẹ̀ làyà ọmọ mi kan wà àyà lọ́kọ wọn ọmọ mi tó pọ̀ rẹpẹtẹ Bobby lọ́kọ tiwọn ṣùgbọ́n àtìyàwó Bobby àtìyàwó àyà èèyàn kan ṣoṣo náà nà fẹ́ mọ́ dọ́là ní báyìí ìyàwó àyà lè mi o kì í ṣe Bobby o àtàyà àti Bobby méjì lọ́kan
Ọlọ́run nìkan ni mẹ́ta lọ́kan lọ́dọ̀ wa méjì lọ́kan ni ó rẹ̀ mí náà ni mò ń jẹ́ ibà fẹnukú géètì fẹnukú tí ò dá ńlẹ̀ Yorùbá àwọn ò fẹ́ sáré ńlẹ̀ Yorùbá o àti ráàrí tán yín àti rí gbogbo tẹ́ ẹ fẹ́ fi ṣe àti rí gbogbo tẹ́ ẹ fẹ́ fi dá lára à ń gbọ́ lẹ́nu àwọn àáfàá onímọ̀nà fìkì yín à ń gbọ́ gbogbo tẹ́ ẹ fẹ́ fi ṣe láàrin wa no space for blaspheming law no space for Sharia law in Yorùbá land àwa ò fẹ́ o kò sì já ń bẹ́ o àlàáfíà tó ti wà nílẹ̀ Yorùbá tá a dé bá ìrọ̀rùn la bá nígbà tá a dá ẹ o ìrọ̀rùn la bá nígbà tá a dáyé ẹ mọ̀ mú jàgídíjàgan wá fún wa ẹ mọ̀ mú ọmọ ò lè kí bàbá rẹ̀ káwọn ọmọ kán mọ̀ fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fún bàbá rẹ̀ mọ́ ẹ mọ̀ sọ wípé àáfàá kan ò lè dọ̀bálẹ̀ fọba nílẹ̀ Yorùbá kò jọ́ ìrọ̀rùn la bá nígbà tá a dá ẹ o ìrọ̀rùn la bá nígbà tá a dá ẹ. ó dáa ibo mo kíra mi dé èmi náà ni mò ń jẹ́ ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ bọ́ bá ti kóbìrì pé èèyàn kan ò rìn sàn pẹ̀lú rẹ̀ bọ́ bá wá ń torí owó torí ọlá torí wọ́n ní owó ní bojú ọ̀rẹ́ jẹ́ in fact ọmọ ìyá méjì gan wọ́n máa ń bojú ara wọn jẹ́ nítorí owó tó bá wá nítorí owó tó ń rìn kúlẹ́kúlẹ́ tí ò rìn straight pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ̀ ṣe mistake o pàápàá jùlọ àwa Christian mọ̀ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ gbalé sí mọ́nà tán fún kọ́ ọmọ bá gbalé sí mọ́ níyà àbí kọ́ kúkú gbalé ṣàgbójú èmi náà ń pè ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀bẹ́nu wá ṣe wá dùn tòótọ́ lọ́n bá wá ṣe lórí ìkànnì ẹjọ́ ẹ mọ́ fi kún ẹ mọ́ yọ kó ń bẹ́ o ẹ mọ́ confam gbogbo ròyìn tàbá sẹ́ndì dọ́dọ̀ yín o kẹ́ ẹ tó kọ́nu comment section torí èmi tí mò ń sọ yìí náà tọ́lọ́hún gba ẹnu mi sọ̀rọ̀ mọ̀ mọ́ confam ẹ̀ kí n tó gbé wá bá yín o tọ́ bá péròyìn kíròyìn dọ́dọ̀ yín gbogbo ọ̀nà ní kẹ́ ẹ wá kẹ́ fi confam ẹ̀ mọ́ bá péròyìn fógànà o kódà kó ṣe ìròyìn ọ̀tá rẹ̀ náà ti ṣe àyídáyídá rẹ̀ tàbí tán ti gbé sínú engine room Olúwọlé tán ti fi kún tán ti parọ́jọ síbẹ̀ tán wá gbé lọ́dọ̀ rẹ̀ tán ni yóò láìkì ẹ̀ tó rọ́ta rẹ̀ ni mọ́ láìkì ẹ̀ ti padà sí wọn tí ọ̀tá rẹ̀ bá ṣe gangan ni kò sọ mọ́ fi kún mọ́ yọ kó ń bẹ́ o wo bá lọ àbọ̀ mọ́ bọ̀ ni o bọ́ bá wá ṣe mistake mọ́ ló ti lọ mọ́ wo ràn o nítorí kì í lọ o ìmọ̀ padà bọ̀ o wo kò sí àṣegbé mọ́ àṣepamọ́ ló wà kámà ni bó bá ṣe mistake tó wá ń wòran pé wọ́n notice jàre àyà ò kì í tiẹ̀ gbà fún mi ọ̀gá mi ẹ mọ̀ ní wọ́n notice o ẹ tètè padà sórí àgbà bíbí tẹ́ ti ṣe mistake náà ní kẹ́tì rè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín mo sáwọn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi ń bi báwa bá ṣe mistake á sọ pé ahọ́n gbé a ni o a ṣe mistake ni o ó dáa ibà kéde fún Yorùbá nation fóòdúrà nation káfàtà náà ní bẹ́ẹ̀ bá wá rí tá à ń pọnnu mọ́ òótọ́ tá a gbé dání ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ nítorí tó mú àwọn onírọ́mọ́ pọnnu mọ́ irọ́ wọn àwa náà pọnnu mọ́ òótọ́ wa alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní ẹjá bẹ̀rẹ̀ irọ́ inú Abala Sanawole láti lòsù mẹ́jẹ̀ ń fi tó yín létí wípé adúpẹ́ wù wọ́n ti rí méjì nínú àwọn ọmọ tó ń jí gbé lọ ní Kogi lánàá tán rè ṣe nẹ́kò àti principal wọn ǹjẹ́ méjì pẹ̀lú kù báwọn ọmọ mẹ́rin principal náà kó lọ márùn-ún wọ́n ti wá rí mẹ́ta nù wọn principal àti ìlànà èèyàn bá ń deliberate pé ṣé kán fìyà jẹ ṣé kán sẹ́ǹdì ẹ̀ lọ sẹ́wọ̀n straight àwọn èèyàn ní kí ló dé ẹni tó ṣẹ̀ dóòlà mo ní ẹ sẹ́ǹdì ẹ̀ lọ ẹ̀wọ̀n straight àjọsọ bàbá dínú Abala Sanawole ni nílò náà àkójọpọ̀ ròyìn torí ròyìn kékeré ni alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole àyà ní ilé asòfin Amẹ́ríkà níbi tá a ti gbọ́ lẹ́yìn ìgbà tí rí ilé mọ́rẹ̀ sọ̀rọ̀ lánàá wọ́n ti wá vote báyìí wípé kí Amẹ́ríkà mọ́ ṣe ìrànwọ́ kankan mọ́ fún Nàìjíríà ní ṣe ìrànwọ́ lórí ọ̀rọ̀ Christian genocide àbí gbogbo ìrànwọ́ pátápátá wọn ni bàbá dénú àkójọpọ̀ ròyìn àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bàbá ti wá pò ń bẹ̀ tán jẹ́ rántí arábìnrin Aisha Atimugun ẹ wò bó ṣe ń wò mí tí mi náà ń wò bó ṣe ń wò mí lèmi náà ń wò ó ń wò mí ń dojú kúrò lára rẹ̀ ó dáa o lọ́rọ̀ kan àjọ EFCC ti fi tó wa létí wípé wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo àwọn dúkìá rẹ̀ kan o wọ́n ní ẹjọ́ sì ń lọ lọ́wọ́ wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ní táwọn ṣe fún Malami náà ṣe fóònù náà kí wọ́n á náà gbẹ́sẹ̀ lè ṣé tiẹ̀ náà pọ̀ sóò náà kọ́lé tó 40 something ibo ló ní àwọn lé sí kí náà gbà lọ́wọ́ rẹ̀ wọ́n ní jewelries náà gbà lọ́wọ́ rẹ̀ o àti àwọn mọ́tò wọ́n ní gbogbo ẹ̀ náà wọ bílíọ̀nù ní mọ́tò wọ bílíọ̀nù kò sí lé ń bẹ̀ ni mi ò rí lé ń bí yìí o à ń bọ̀ ń bẹ̀ àwọn èèyàn náà ganu sí bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ fún àwọn ní Malami náà lẹ́tọ̀ọ́ láti lọ rí ṣe appeal pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó lè gbé dìde ó ní ẹ kọ́kọ́ bá wa pín àwọn ilé yẹn fún àwọn tán ṣe dóòlà lóríire àbọ̀ ń bẹ́ẹ̀ lónìí ni kò ní dọ̀la bóyá ó lè appeal bóyá kò lè appeal àgbọ̀ ní tààràtàrà ó dára bá kún bẹ́ẹ̀ àyà lè gbìmọ̀ asòfin níbi tí rògbòdìyàn rowdy session ti bẹ́yọ mo ní kí ló tún ṣẹlẹ̀ o mo rí o sí ọmọlẹ̀ mẹ́mọ́ ráwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní arákùnrin kan ni o
tí orúkọ rẹ̀ ń jẹ́ Fáṣínà. Mo ní Fáṣínà kí ló wá ṣe? Ó kọ gidi ni, at least ó kọ ìbílẹ̀ ní jẹ́. Wọ́n ní kì í sọ̀rọ̀ orúkọ làwọn ń bọ́ sọ bọ́bí. Wọ́n ní ààrẹ olódòdẹ ló appoint ẹ̀ fún position kan náà bá taari ẹ̀ sílé ìgbìmọ̀ asòfin. Làwọn asòfin náà bá jókòó tì wípé àwọn ó ṣe iṣẹ́ ilé ìdéédé o, káwọn èèyàn kọ́ mọ̀ tí wọ́n bó àwọn bọ́rọ̀ bá bẹ́yìn yọ wípé ṣé bí ẹ̀yin lẹ scrutinize ẹ̀ lọ́jọ́ sí kí ló wá ṣẹlẹ̀. Wọ́n ní ó ń jẹ́jọ́ kan lọ́wọ́ wípé wọ́n fẹ̀sùn kàn án gẹ́gẹ́ bí lecturer ńgbà kan wípé ó ń ṣe sáwọn ọmọ. Mo ní ìwárò ẹ̀ tí wọ́n àwọn lecturer yẹn wọ́n máa ń gbàgbé ara wọn ni wọ́n máa ń rò pé ojú líle ó ran sìgá torí ipá àwọn ọmọ ti pọ̀ lábẹ́ yín. Bọ́ọ̀ bá máa tóòsì ọmọ mọ́ fi nítorí pé ó jẹ́ lecturer mọ́ fi pa ọmọ ọlọ́mọ lára. Wọ́n ló ti wá dàsà fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìkan náà ni mo rí tán lé jáde nínú staff room. Wọn ò lè lò ní nítorí ó tàbùkù ọmọ ni, nítorí ó tàbùkù ọmọnìyàn. Àwọn student wọ́n wá dé staff room báyìí wọ́n lé ó gbójú window bọ́ọ̀lẹ̀ ni tó ti kó aṣọ ẹ̀ bọ́ọ̀lẹ̀. Mo ní bóò ló ṣe wá rìn òwò jáde àti pé ó ń ṣe ó fẹ́ bọ́mọ kan sùn nínú rúùmù ẹ̀ ni. Gbogbo àwọn ọ̀rọ̀ mọ̀nàmọ́ná yẹn ti pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta. I don't know why ibo láyé ń lọ ná. Lọ́rọ̀ kan wọ́n bá ń ṣàríyànjiyàn pé àwọn ò ní confirm àwọn ò ní confirm at the end of the day. Akpabio sàdá sí, Akpabio ló ṣàgbàálẹ̀ lọ́wọ́ wọn wípé ẹ jẹ́ káwọn confirm ẹ̀ wípé àwọn ti pe ọlọ́pàá, àwọn ti pe eléyìí, àwọn ti pe tọ̀hún wípé wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìbátan ṣe investigation kò rí bẹ́ẹ̀. Ṣé bí kan náà àwọn aṣòfin ló ní sì gbọ́ wípé ẹjọ́ yìí ń lọ lọ́wọ́ wà nílé ẹjọ́ pé ẹ má jẹ́ kàn confirm ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n sá confirm ẹ̀ ṣùgbọ́n nígbà tí a fi kúrò lọ́dọ̀ wọn ọwọ́ lọ́ya tiẹ̀ la bọ́ sí ìlú náà bá ganu sí máìkì pé àṣìṣe ńlá gbáà ni wọ́n ṣe o tí wọ́n fi confirm Ọ̀gbẹ́ni yìí o kéèsì bá ẹ̀sìn mọ̀ pé lọ́ọ̀yà ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ wọ́n gbé wa débẹ̀ o torí ọ̀rọ̀ confirm o náà ló dé orí ti Adéníyì Adéyẹmí àmọ́ bọ́ ṣe confirm agency ẹ̀ tán sẹ̀ wá ń padà sọ fún wa ní ìsìn wípé fake agency ni bó wà lẹ ṣe bu owó fún nínú bọ́jẹ́ẹ̀tì ẹ sì kọ́ ní ìsìn ẹ̀yin tẹ́ confirm ẹ̀ náà ẹ kọ́ ní ìsìn ẹlẹ́rìí probe ẹ̀ nítorí pé ẹjọ́ wà ní ẹjọ́ ẹ̀ ń wá tàmọ́ à ń bọ̀ lórí eléyìí o bóyá ariwo àwọn èèyàn tó bá paléyàn lórí bóyá wọ́n máa rescind wọ́n máa reverse decision wọn àjọ fojú sunùkùn wò bàbá dínú àkójọpọ̀ rẹ̀. Bàbá tí wàá kó bẹ́tàn á yà lọ́dọ̀ Trump níbi tá a ti ń gbé wọn sọ wípé ó tún ti gbé ìṣe rẹ̀ dé o ó ti gbé òfin tuntun míì kalẹ̀ o pé Trump ti wá límìtì foreign students to 4 years pé Trump ti dín iye ọdún tí ẹni tó bá lọ kàwé ní US tó lè lò ó ti dínkù. Mo ní ọdún mélòó náà ń lò tẹ́lẹ̀ ọdún mélòó ló wá dínkù sí nísìn ọdún 4 náà ló dínkù sí. Ṣé yóò ti parí prógráàmù ẹ̀ Trump kí ló ń ṣe yìí sí tó lè extend àmọ́ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là torí kì í ṣowó kékeré láti lọ school ní US. Bára tí wá kó ń bẹ́ẹ̀ á padà sílé ìgbìmọ̀ asòfin níbi tá a ti gbọ́ pé wọ́n ní wọ́n ń ṣe àpérò lórí òfin kan tí wọ́n fẹ́ gbé kalẹ̀ o wípé kí wọ́n máa fi òfin mú gbogbo ẹni tó bá ń ṣe wàásù nínú móòlù ẹ̀ nínú bọ́ọ̀sì tàbí tó ń tajà lójú títì tàbí tó ń tajà nínú bọ́ọ̀sì. Mo ní ayé ìgbà táwa ń dàgbà bọ́ nínú móòlù ẹ̀ àmọ́ preach o wọ́n ní kò sáàyè rẹ̀ mọ́ náà Kristẹni bá fi gbé ta wípé ẹ fẹ́ dá wọn lọ́wọ́ kọ́ adébá preaching nínú bọ́ọ̀sì ni bẹ́ẹ̀ náà ni lójú títì táwọn ṣe tankraya láàárọ̀. Mo ti ròyìn tán fẹ́ fojú mi rí ní Kẹjà lọ́jọ́ kan rí à ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n ní kán máa san 50,000 àwọn wo ni wọ́n máa gbà àjọ road safety. Mo ní ó tún bówó dé ó dá àwọn àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là o ẹni tí ń preach nínú bọ́ọ̀sì ẹni tí ń tajà àwọn tó sì ń tajà nínú bọ́ọ̀sì yẹn náà nínú móòlù ẹ̀ ọmọ kò sí oògùn tí wọ́n ìta gbogbo ní ṣe ní o ọmọ gbọ́ oògùn ojú mọ́rẹ̀ kan sójú o ojú mọ́rẹ̀ ìfọ́ o ẹ̀yà ara wa ò ní relédè á o àbí mo ti rà ni oògùn eyín ó kankan ọmọ bóyá sì dìnnà bú bẹ́ẹ̀ kò sí oògùn tí wọ́n ìta ó tiẹ̀ ní bàbá kan tí n bá ń lọ sí Sànyà báyìí lọ́jọ́ Sunday kò ní jẹ́ ìráyè preach èmi sì fẹ́ preach yóò ti máa wò mí èmi gbà ó yára dára wa mọ̀ ẹni yára lògùn ń gbè la máa fi ṣe tàbí tí n bá ti rí tó ti wà nù móòlù ẹ̀ kan báyìí tí n bá ti léètì jù tí mo sì rò pé mo lè mú móòlù ẹ̀ míì màá yá ta mọ́ móòlù ẹ̀ míì n ò ní preach kẹ̀ máa preach the church máa preach padà ni ṣùgbọ́n èmi ẹ pariwo mo máa ṣe é lónìí bọ́ ń bẹ́ẹ̀ lónìí ni kò ní dọ́là sóbófinmu ó dáa àwọn kìrìsìtẹ́nì ń pariwo báyìí ó dá àwọn kìrìsìtẹ́nì ń pariwo báyìí ó wípé àwọn náà fẹ́ fi target. Bàbá wa kó mẹ́tàn áyà lọ́dọ̀ Ṣèyí Mákindé ó ti gbọ́ ariwo àwọn èèyàn ó sì ti sáré
fèsì padà lórí ọ̀rọ̀ aircraft tẹ́ ń béèrè lọ́wọ́ àwọn ó ti dájọ́ sí ó ní Ọ̀yọ́ surveillance aircraft to arrive month end ó ní parí oṣù ní bí ò bá wá arrive kẹ́ ẹ wá tẹ̀sí òun lójúmọ́ ní ó dáa o kí ló dé tẹ́ ẹ ṣe dìlé rẹ̀ àbọ̀n bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì bẹ́ẹ̀ náà lárí àwọn èèbó kan lára ń di ẹ̀ tó gbà lálejò òun ni sáwọn ti UN ṣé wọ́n ti dé nìyẹn bóyá UN náà ti wá bóyá kìí ṣe UN àdìlégbọ́ lónìí náà ni kò ní dọ́là àwa ayé àlọ́dọ̀ Sowore níbi tí Sowore ti ń pa láriwo wípé ṣẹ́ òun mọ Gbajabiamila ẹ̀mọ́jì ó lọ òun ló ṣiṣẹ́ yìí iṣẹ́ ọwọ́ rẹ̀ ní ti mọ́ ṣe tẹ́lẹ̀ mo ní wò ó tí ì ṣe kéésì ṣé bí ọ̀gá Gbajabiamila ni ó bà ló kọjá tó sọ̀rọ̀ àlùsìsì tó ń sì ń bọ́ fa kéèsì bóyá lọ́tẹ̀ yìí bóyá padà gbàgbé ó mọ̀ọ́mọ́ resign torí ti ẹni tán wà bọ́ fa kéèsì àyà ni wọ́n lè resign àyà ní àbọ̀ ti resign ni a jẹ́ pé ọwọ́ ọ̀tá ti ká wọn nù ogun ìdílé mú wọn mọ́lẹ̀ torí Sowore náà ṣe wá resign àmọ́ bẹ́ẹ̀ gbogbo ohun tí Sowore fẹ́ sọ bóyá ó fẹ́ ba Gbajabiamila lórúkọ jẹ́ ni bóyá ẹ̀sùn tán fi kan àwọn opposition wípé àwọn náà wà ń díẹ̀ tán fẹ́ ba Gbajabiamila lórúkọ jẹ́ wọ́n sì ti mọ̀ pé backbone olódò dẹ̀ ni tó bá kan Gbajà ní ìsìn yóò kan olódò dẹ̀. bàbá kò ń bẹ̀ tán àyà lọ́dọ̀ pòfẹ́sọ̀ ọmọ Ìgbò ni ṣùgbọ́n ìmọ̀ sọ ọ̀rọ̀ gan-an tó make sense ibà mọ́ mi ẹ̀ ti rántí ẹ̀ pòfẹ́sọ̀ Ogbeni ó ní Tinubu is a master strategist kì í ṣe kó gbà fún Tinubu o ṣùgbọ́n òun máa ń wo nǹkan pragmatically ó tíìtì díẹ̀ tó wà partisan ṣá ń jọ bẹ́ẹ̀ torí jọmọ Ìgbò ẹjẹ́ àwòpó tíìtì díẹ̀ sọ́dọ̀ Òbí àbí ó ní memorandum láti tíìtì memorandum ní kí n lò ìwé náà mọ́ gbélugi gbé lọ́pẹ́ ni mọ́ gbélugi gbé lọ́pẹ́ ni ó yẹ jẹ́ lo propensity ó ní propensity láti jẹ́ Tóbi mo ti ń jẹ́ propensity o ó ní Tinubu is a master strategist ó ní gbogbo àwọn opposition tẹ́ rí òun kó ogun wọn pọ̀ àtòbí o àti Kwakwanso àtàtìkú o ó ní they don't know what they are facing ó ní tó ṣẹlẹ̀ 2023 tán fi lùsì sọ́wọ́ Tinubu ó ní òun tí ń róye rẹ̀ ní ó ní bẹ́ẹ̀ ni bàbá dénú àkójọpọ̀ ròyìn á fún láàyè á wò bóyá òótọ́ ni bóyá rọ́ ni o bẹ́ẹ̀ náà ni a wà àfihàn yà á tún padà sọ́dọ̀ Dave Umahi níbi tó ti wá ṣe press brief gangan lórí ọ̀rọ̀ ọmọ tó kú wọ́n mọ̀ ń bá fa wàhálà ni bó lọ́mọ ṣe kú sákàtà àti ẹ̀ náà ọ̀tọ̀ làwọn ẹnjìníà tán fẹ̀sùn wọn kàn lọ́jọ́ sí àwọn ẹnjìníà tán gbéṣẹ́ fún torí owó kan òwò kan tán rìlíìsì bóyá fẹ́ pọ́n lẹ́nu mọ́ ni àmọ́ wọ́n wá òkú wọn tì ẹnu dé Ọláfáyẹ̀hùn mo ti ń gbọ́ wípé wọ́n ń gbà kan pa wọ́n tán wọ́n dáná sun wọ́n kán mọ́ bá rí ẹ̀rí kankan mo ní ẹ̀sùn burúkú lọ́mọ fi ń kan David Umahi ó ní bẹ́ẹ̀ ni ó dáa à ń bọ̀ ń bẹ́ o gbogbo atótónu tó fẹ́ sọ àwọn èèyàn ní kò náà set aside kó resign wọ́n fẹ̀sùn kàn wípé ìwọ lọ pààyàn sílé rẹ wọ́n rókú rẹ̀ ìwọ náà ló tún wá ń sọ pé o fẹ́ ṣe kíní fún o fẹ́ ṣe autopsy fún wọ́n láwọn òbí rẹ̀ ti yarí o àwọn òbí olóògbé wípé kò lè ṣe autopsy fún ọ àwọn làwọn ó ṣe autopsy fúnra wọn àwọn ò ránṣẹ́ wọ́n lájọ wípé ejò rẹ̀ lọ́wọ́ nú àní rí ìjọba ìlọ́nà àwọn àkòrí ìròyìn wa bá bá dé lọ́nà àkójọpọ̀ ròyìn kí láṣẹ àfẹ́ lójú oyẹ̀wẹ̀yẹ̀ o ẹ̀sìn cheese no space for sharia in Yoruba land no space for blasphemy law in Yoruba land no space for jàgídíjàgan in Yoruba land nínú àṣà Yorùbá ọmọ máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ ní ìgbàlódé ti gbà máa lọ́wọ́ ó yẹ ká máa kúnlẹ̀ ká máa dọ̀bálẹ̀ flat ní fáwọn òbí wa ṣe là ń tẹ́ ní ìsìn ẹ tún wá fẹ́ gba títẹ̀ yẹn tún fẹ́ fẹ̀sìn gbà lọ́wọ́ wa ọmọ kò gbọ́dọ̀ tẹríba fún òbí rẹ̀ nítorí pé ẹ̀sìn yín ò fààyè gbà ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kò gbọ́dọ̀ kúnlẹ̀ fóbi rẹ̀ ìkà ní ìkà kì í ṣe tradition Yorùbá lẹ́ ń target gbogbo ṣé ẹ rí gbogbo ọba tí ó bá ti ṣe tradition Yorùbá ẹ lé ẹ kó lórí àpèrè ẹmẹ tí mo bá wí ṣáà ti ya bí tó wà jàre mọ́ mi Grace olùsòtọ́ mọ́ mi tó yiná rí bóyá ẹ̀yìn méjèèjì lẹ́ lìdí wa ẹjọ́ sí àfipàpà sójú kan ẹjẹ́ àtúnṣe ẹjẹ́ kóró sí ẹ̀ àfi pàkà yọ́ọ̀yà kò ní yẹ́ ẹ lẹ̀ mọ́ mi tó yiná rí yọ́ọ̀ dá fún yín o ohun yín gòkè gan o tẹ́ ẹ mọ́ kọrin kwaya rí alákọ̀ọ́kọ́ nù ròyìn Sanawole gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí ẹjẹ́ àyà ní Kogi níbi tá a ti gbọ́ wípé Ọlọ́run ṣeun o wọ́n ti rescue àwọn victims tí wọ́n jí kó lọ ní Dẹ̀kínà o ṣùgbọ́n wọ́n ní okò àwọn méjì 2 students àbí gbogbo wọn náà nù ní àyà òde arákùnrin kan ó gbé wa débẹ̀
ká tó wá sọ̀rọ̀ lé lórí tó ráwọn èèyàn ń béèrè wípé ṣé kí wọ́n fi wọ́n lẹ̀kan padà sílé àbí kán mú wọn kán kó wọn lọ sí kíní mo níṣẹ́ rí tàwọn student yẹn èmi ò mọ̀ ń pa tán lè ṣe fún wọn bóyá kán fáwọn èèyàn lẹ̀ ṣùgbọ́n principal tó rè dá miracle center lẹ̀ gbogbo alamọ̀túnmọ̀ tó tún wá kó wọn kúrò ní kíní special center kán lè páàsì tó kó wọn lọ nú gbó yóò ṣe àlàyé ìka adúrú ariwo tá à ń pa ẹ̀ sí orí ẹ̀ kú ni orí ẹ̀ kọ́kọ́ bá ń tẹ̀ sí iná ká gbọ́ lẹ́nu arákùnrin. We're live here at the government secondary school in Olowa, a community in Dekina local government, and we're just taking a walk with the security operatives to actually get to the scene of where the abduction took place. You can see the terrain of the place where the school is. There's a lot of bushes. It's more of a very remote area. So we're working to get to the particular place where the school is located. All right, so this is where the kidnap took place, according to security officials. You can see that the building is dilapidated. So yesterday, the Commissioner of Police in Kogi State seemed to have spoken vehemently about how combined security operatives are putting their efforts together to see to the rescue of these abducted victims. And then you may want to agree with me that words have been put into action. Comparing this incident to what happened in Ilukebunu just few weeks ago, where security operatives repelled a suspected bandit attack, where these bandits attempted to kidnap students in Ilukebunu in Kamabunu local government area. Now switching gears to Kogi East and then succeeding in kidnapping students. But then you will see that within a few hours after that incident, security operatives had responded quite interestingly to rescue these victims. And then from what we have gathered is that the victims are in good shape. They are going through debriefing, and then they are also undergoing medical checkups. But an important factor I would also want to speak about was what the Commissioner of Police said yesterday. I particularly asked him what efforts the command will be putting in punitive measures will be putting in place to ensure that these kind of incidents don't happen. They don't happen again, because he said, according to the Commissioner of Police, is that the principal gathered about 10 students and then put them inside a classroom, that particular facility where they were kidnapped, and then in what the Kogi State government described as a miracle center. So I asked him what measures the command will put in place to ensure that it doesn't happen again. And then he said what we should be expecting first off is the rescue of the victims. So the punishment will come later. So we are expecting that with that rescue now in place, punitive measures will be put in place to forestall future occurrences. Because if the government puts out a statement and says something is illegal or wrong, it is only ideal that the stakeholders abide by these instructions. Thank you. Let's welcome His Excellency Alhaji Ahmed Osman Ododo, the Chief Servant of Kogi State. Your Excellency, you're welcome, sir. Thank you. Kúrò káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o, à ń yọ̀ àdúpẹ́, ṣùgbọ́n nínú ẹ̀ náà èmi fọwọ́ sí mo fẹsẹ̀ sí kán fìyà tó tọ́ jẹ, kán mọ̀jẹ̀ òdélé, kán mú lọ sí police station láti ibi tán ti gbà láyé náà ni wọ́n gbà lẹ́nu kú, ṣùgbọ́n kórè fojú winá òfin. Bẹ́ẹ̀ ni yóò ṣẹ̀wọ̀n rẹ̀ torí wípé kí ni òun organize special kìíní fún, yóò ṣẹ̀wọ̀n rẹ̀ ní ti NECO, ó jẹ̀bi pé ó ń cheat, yóò tún wá sí ẹ̀ àfi tó bá jẹ́ wípé ó lẹ́ excuse tó fi kó wọn lọ ní tó mú kó àwọn 10 sọ́tọ̀ tó yà wọ́n sọ́tọ̀, yóò tún wá ṣẹ̀wọ̀n wípé ó fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ séwu, ó wá kó wọn wọnú igbó tó má bàa rí ọ ní town, ó wá rè kó wọn sẹ́nu kìíní. Wọ́n sì láwọn wèrè yìí wọ́n ti kọ́kọ́ fẹ́ lọ kó àwọn ọmọ kan NECO nínú Kogi yẹn náà ni wọ́n wá kó ń bẹ̀, wọ́n wá lọ sí Kogi East ní bàbá rí wọn kó ń bẹ̀ yẹn á rí wọn kó ń bì
wọ́n sì pààyàn bẹ́ẹ̀ lọ́jọ́ sí ìjẹ́ wọn tí ẹ̀ pa principal bẹ̀ àgbéwá àwọn ọmọ nepo náà àwọn ọmọ tí ń ṣe exam náà fẹ́ lọ jí kó wọ́n ti kó onú do èmi náà wá ń fi àsìkò irú àwọn ọlọ́pàá kan jọ ò kán lọ kọ́ látara torí mo jọ pé wọ́n náà ń ṣe joint operation Kogi àti Niger State ó dà bẹ́ẹ̀ ó dùn mọ́ wa ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ ṣe bíi tàwọn Àbújá ẹ pè CP Àbújá CP ẹ má dúró ní town bí CP Àbújá ṣe ń wọnú mo ń wò bí àpé mò ń rí picture CP yẹn lójú mi tó ń wò mí pé ṣé nǹkan ọmọ sí ọ ẹ má dúró ní town ẹ wọ gbó tí wọn ẹ má wulẹ̀ wò mí àyà ní ṣe mo rí wọn mo rí ojú wọn o ojú wọn le mo rójú wọn nú ẹ̀mí ojú wọn le ẹwọnú ìjù wọn ní igbó Niger àti Kogi ó mọ̀ lè fi wé igbó Àbújá orí òkè ló pọ̀ l'Àbújá ẹ sàpè CP Àbújá ẹ pera yín àyà ọ̀gá rẹ̀ ìnílọ́wọ́ díẹ̀ ru ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí ń ranjú yìí mo ní ó yẹ kán fi orí rẹ̀ la ògiri látẹ̀yìn ni wọ́n ní ọwọ́ àwọn troop ló bá àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà 149 battalion motorized wọ́n ní ISWAP terrorist informant ni wọ́n ní June attack tí wọ́n attack àwọn ọmọ iléeṣẹ́ ológun ní Gubio àti àwọn èèyàn agbègbè yẹn wọ́n ní ẹni tó fún wọn ní information rèé ẹ wojú ẹ̀ bó sì abẹ́ẹ̀rí orí ránun òbú ṣe ń wò ẹ ti rí pé gbogbo ìwo rẹ̀ gan-an eléyìí ẹ mọ́ múdé lé ẹjọ́ ẹjẹ́ àgbọ́ ìsọkúsọ tí ń sọ lẹ́nu peter ti ń bí lẹ́jọ́. Baka bono. Ina ya garin ku? Gubiyo. Okay. Me na hadin ki da Adam Boko Haram? Adam a matsayin abokin aiki akan hanya yana aiki na. Adam Boko Haram da? A matsayin abokin ka yake? Yana aikin ka? Me za ka siyo mishi? Tramol. Kun taba kwana waje da ne? Mun taba kwana waje da. Kun taba kwana? Kun taba wuni? A ba mun taba wuni ba. Me ya fuskan ka ne akawunta? Wannan fada ne muka yi. Fada kai? A ina? A hanya ne ina zuwa mota wasu yara suka tare ni. Kun yi fada? Okay. Kwanakin baya wannan kafin su zaton mu kai wannan ba kuna mu'amala da shi ba? Shakara na kuna mu'amala? A bai kai shakara ba. Okay, bai kai shakara ba? Ba zai kai wata biyu. Okay, to kwanakin bayan nan an tare ka bin yana kan dama suka ce ma ka kai su wajen tango na ba? Mashin nawa ne sun tare ka? Mashin uku ne suka dauke ni. Mashin uku ne? Amma ka kai ne din ya kai mashin 30 haka. Okay. Sun dauke ka kuka zo tango namu. Suka ce ma ka je wajen idan aka fara harbi sai ka zauna. Haka suka ce ma? Haka suka ce ma. Ba da bakin ka ne? Haka suka ce ma. Sun ce me? Sun ce na je wajen an fara harbi. Na kuma zauna. Ka zauna? Sai ka je wajen ka nuna wajen sai suka fara harbi. Sai ka zauna. Sai aka gama abin da suke bukata. Kuma kun koma tare ba? Sun zo sun kama ni muka koma tare. Kun koma tare. Òun náà nìyẹn ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ rẹ̀ o ó dá ẹja wá sáré dé Ègbè ó dá ẹja wá sáré dé Kwara níbi tí wọ́n ti ń hàn láti àwọn aráàlú wípé ẹ mọ́ wòra yín ràn ó nínú igbó Kwara wọn kò jẹ́ kí ìwé ẹkùn wá bẹ̀ àmọ́ tí ń bà wọ́n lẹ́rù o àmọ́ n ti ń kọ wọ́n lóminú kí ní bà yín lẹ́rù kí ló ń bà yín lẹ́rù àti ẹ níbẹ̀rù Sunday Igboho bẹ́ẹ̀ mi ṣe rí inú o wọ́n ń ṣe sánà ní lójú tí ẹni ṣùgbọ́n the fear of ìwé ẹkùn the fear of Sunday Igboho ní bà lẹ́rù wọ́n bẹ̀rù ti pé wọ́n ti pè wọ́n láti ilẹ̀ Haúsá pé sẹ́yìn wọ̀n pé torí ẹ̀ láti gbé àjẹ́ndà kínní wọ́n fojú OPC náà hàn ìmọ̀ nígbà náà Gani wọ́n fojú òun náà sì máa ń lò ìmọ̀ sọ ara tí bàrà Gani máa ń lò tán máa fi rán wa létí nìyẹn wípé ṣé bí ẹ̀yin ò rí pé torí ìta wọn ní Galadima tán ṣe gbé propaganda tẹ́ ń pè ní Buhari kalẹ̀ pé OPC ò gbọ́dọ̀ gba Ìlọrin ò gbọ́dọ̀ gba Kwara ìró ẹkùn wá fẹ́ lọ́bẹ̀ wọ́n ní gbà wọ́n á ti pè látọ̀hún irú àwọn Galadima yẹn á ti máa gbọ́ wọ́n á ti máa gbọ́ wípé irọ́ o ń tá àdìdì ìgbé Buhari dìde lòdì sí ní kí Buhari wá ṣèjọba ibà gbọ́ lẹ́nu ẹ̀ ojú àgbàgbé ló ti sọ irú nǹkan bẹ́ẹ̀ gan ó yẹ kán ti gbé so òun tún wá lè mọ tẹ̀lé Òbí àti Kwakwanso kiri kó rò pa ti gbàgbé ọ̀rọ̀ àná aláwọn alálẹ̀ ló ti ọ̀pá pọ̀ ọ̀lọ̀pọ̀ ọlọ́bọ̀ lọ́fun
gbogbo ohun tó bá lọ́wọ́ sí ìyẹn Galadima àjẹ́ndà Fúlàní ni. ẹ mọ̀ jẹ́ àsùn o, wọ́n lè mọ̀ fẹ́ gbà kí Ìlọrin Kwara kó padà sílẹ̀ Yorùbá o, wọ́n lè mọ̀ fẹ́ gbà gbogbo ọ̀nà silently ó ní bọ́ sí mọ́ penetrate ilé ìgbìmọ̀ asòfin o, àkànní gbọ́n kankan mọ́ ni o. wọ́n ní helicopter kan ń fò káàkiri, wọ́n láwọn aráàlú ló náà rí o. Helicopter wo wá ni wọ́n ní dúdú báyìí ni, àwọn ò mọ̀ bóyá àwọn ọmọléeṣẹ́ ológun ni, bóyá àwọn àtìláwí ni. wọ́n ní káwọn ọmọléeṣẹ́ ológun wá kọ̀ǹfàmù ẹ̀ fáwọn ò tí ì bá sàwọn kán tètè wà wọ́n sì máa já helicopter ìbọ́lẹ̀. wọ́n náà ti kófìrí ẹ̀ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. àwọn ò tí ì fẹ́ sọ, àwọn ò tí ì fẹ́ conclude wípé àwọn bandit ló ń kó nǹkan wá fún. ẹ mọ́ sì tí ì fi gbólẹ̀ gbogbo ń tẹ́ bá ṣe, torí eléyìí tí ọ̀gá ológun Ọ̀yọ́ tó wà ní Ìkẹ́ Àtọ̀yọ́ tó ń sọ wípé drone àwọn ò rílẹ̀. òótọ́ ni inú forest yẹn ó tíì, ṣùgbọ́n èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe o. bóyá èrè bá Amẹ́ríkà tó sọ̀rọ̀, Amẹ́ríkà sì ti ní àwọn ò ní ran Nàìjíríà lọ́wọ́ mọ́ lórí gbogbo kìíní, wọ́n láwọn ò rí improvement. ó dáa, wọ́n ní a fi ṣèkìlọ̀ fún yín ni, kọ́lọ́run jẹ́ kí gómìnà yín gbọ́, kọ́lọ́run jẹ́ kó rojú ráàyè. ṣùgbọ́n bí tá a ti ń sọ ni bàbá kan ti ní ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ kò lè rojú ráàyè, ó ń politicize gbogbo ẹ̀ ní ẹ̀ bá ń tẹ̀sí ká gbọ́ lẹ́nu bàbá bá a bá dé ká tẹ̀ wájú. Why the government is busy politicking? Àwọn èèyàn bẹ nínú igbó for months, and you are keeping quiet. Wọ́n á ní kò sí mọ̀nàfíkì. Why talking if your people or your state people could take his governor, put the governor on his toes? Why did Kwara put the governor Kwara on his toes? Àwọn olóyè kan put the governor on his toes. Generality ni now. Ṣé gbogbo wa nípìnlẹ̀ Kwara? What do you mean? Àwọn tí wọ́n ti gbé yẹn wọn gangan, are they bothered? Wọ́n wọlé ọba tí wọ́n gbé ìyàwó rẹ̀ lọ, are they bothered? Ìdí táwọn ń ro yàtọ̀, àwọn tí wọ́n pa ọmọ ọba Lọ́láyínká ní Kwara South, are the obas bothered about that? They misplace priority. Let us tell ourselves because this truth. Because gbogbo tí kálukú bá ṣe ọ̀rọ̀ tani lọ́la. Gómìnà yìí náà ìwọ náà ń gbé takalẹ̀ tá a máa sọ lọ́la people are alive. I'm telling you, ẹ má tan ara yín mọ́, Ọlọ́run ní máa fún yàn ní nǹkan bí gómìnà ọba ṣe ẹ sọ pé nǹkan báyìí kò ṣe. ó rẹ káàbọ̀ padà náà lẹ́tí gbọ́ lẹ́nu bàbá yìí, ẹjá wáyà lọ́dọ̀ bàbá mi náà níbi tí wọ́n ti ń tàbùkù bàbá yìí. mo kọ́kọ́ fẹ́ ṣe introduction bàbá yìí, mo ti ń retí ọjọ́ àbùkù wọn, inú mi dùn. ṣé ẹ rí àwọn ará Ṣakí Òkè Ògùn wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu Yorùbá dùn Ọlọ́run. wọ́n sọ ìyálà yọ̀rọ̀ pé bàbá àní bú yín o, ẹni bàbá wo kí n ṣe introduction rẹ̀ náà. bàbá tí ọba Gandhi yọ lóyè lọ́jọ́ sí tó ń gbèsè àyàtọ̀lá àwọn lẹ́yìn ń bẹ̀rùn, ẹ ti rántí bàbá tí ń sọ̀rọ̀ tí ń ọba Gandhi orin ọba fi wọ́n yọkú wọ́n joyè wọ́n dálẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. bàbá yẹn ni wọ́n ló ń da omi àlàáfíà politics ó ń dà láàmú bẹ́ẹ̀ yẹn. ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ á wo ọ̀rọ̀ kò bá kúngbè àpòrò ẹ̀pá àjẹ̀bù tó wọ́n fi ránṣẹ́ sí. ohun tí èmi rí sí ọ̀rọ̀ tí bàbá Ayọ̀ Adéṣeun sọ ọ̀tẹ̀ yẹ ká pè wọ́n bàbá ni wọ́n, torí pé ẹni tó bá jẹ́ bàbá tó ní wọ́n bá ń pè ní bàbá ìmọ̀ ohun tó lé ni kì í túlé. ọkùnrin Ọ̀gbẹ́ni Ayọ̀ Adéṣeun yìí túlétúlé ni. ohun tí èmi tó wá rí ni pé wọ́n ní àgbàlagbà yìí parọ́, irú rẹ̀ wo ni wọ́n wá ń pa yẹn. ṣé àwọn Ayọ̀ Adéṣeun tí wọ́n fa ẹgbẹ́ lé lọ́wọ́ wọn ò dé Ṣakí wọn ò ní dọ́dọ̀ bàbá wa Ajíbádé? bàbá ò sì sọ fún àwa pé àwọn rí oníṣẹ́kì láti Ìbàdàn, àwọn òwò àmọ́jọ́ tí wọ́n wá dé tí wọ́n wá ń gbé tí wọ́n kó yẹn jọ. àwa làwa sọ gbogbo ẹ̀sẹ̀ ń ṣe ẹ̀yìn ọmọ wa, ìyàwó wa ni, àwa sì kọ́ntínú lórí àti dúró síbẹ̀, ìyàwó wa ni ọ̀tẹ́ sọ yẹn ò lè sọ di pé ọmọ wa. so àlè bú yín púpọ̀ torí pé àwọn ìwà burúkú atrocity tẹ́ ẹ ṣe tí wọ́n fi yọ yín ní oyè máyégún náà nìyí. báwo lẹ́yìn ó mọ sọ̀rọ̀ báyìí nínú ìlú tí wọ́n fẹ́ kó tò tí wọ́n fi lẹ̀ nínú oyè. èmi ń fi àsìkò yí gba ẹgbẹ́ APC nímọ̀ràn ni ìmọ̀ràn lèmi ń gbẹgbẹ́ APC. gómìnà wa tí à ń gbèrò ẹ tètè nínú bàbá Ayọ̀ Adéṣeun yóò lè lead campaign kọ abẹ́ ṣé ó lè gbé yín ọ̀nà olófẹ́ gbé yín wọ Ògbómọ̀ṣọ́ ẹni tí wọ́n yọ tí wọ́n dìdún lórí oyè rẹ̀ bóò lọ sí níbo ṣé yóò pe ọba sọ pé àwọn fẹ́ wá sí campaign àti lọ́fẹ́ gbé ẹni tí wọ́n ti yọ. so our president àwa ń gbà yín nímọ̀ràn àwọn Ayọ̀ Adéṣeun yéé sàgbà tí tó lé o àgbà tí wọ́n dà nkẹ́rú ni wọ́n tó a sì lè bú wọn dọ́là tí wọ́n gbà òní dà wọ́n láàmú. nígbà tí ẹ múra gbogbo nísìnyí ṣé progressive ní yín ni conservative láti bẹ̀rẹ̀ náà bẹ̀gbẹ́ ẹgbẹ́ yín ṣe rí tẹ̀mọ́ dà nkẹ́rú náà nìyẹn ṣé gbogbo kò tí wọ́n ń dùn yóò wù yín ni ebó wù ẹ̀yin náà ṣé bí ẹ̀rù bẹ̀ lè wọlé nígbà yín ẹ lè wọlé ní náà ẹ̀yin tẹ́ wá láti Ọ̀yọ́ center tẹ́ ń dá sọ̀rọ̀ Ọ̀yọ́ north kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ north tó ń bá bí yín gẹ́gbẹ́ ní láti lẹ́sẹ̀ kí ni tó dáfò Ọ̀yọ́ north can you say it ṣé ẹ mọ fígọ̀ yẹn lórí ẹ wá dé sáré dé kìíní ẹ wá bọ́ sí orí kìíní bẹ̀yẹn gbà tẹ jẹun tẹ́tẹ́ nu yín dú tí wọ́n ti kó dọ́là sí ńlá gbọ́ ẹ̀kẹ́ ìṣòdò sọ àwa ò ní sògùn ẹ̀sẹ̀ o gbogbo ẹnu láfi sọ à ní sògùn ẹ̀sẹ̀ tó dá pé nǹkan tí ẹ padà conclude ẹ dúró lórí náà nìyẹn ẹ dẹ́ wò ẹ rí ẹ̀sìn yín ẹ rẹ̀ sìn yín náà ẹbí gbà tí rìsọ́ọ̀tì bó bá dé ẹbí gbogbo yóò rí ẹnu yín tí ń yọ̀ pẹ̀lú ládẹ́gbẹ̀ yẹn àgbà tí ò tó lé sẹ́ẹ̀rí bàbá Ayọ̀ Adéṣeun àlè bú wọn pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti yóò gbẹ́ níbo pé àwọn náà
ẹgbẹ́ bíi mẹ́rin mẹ́ta làwọn náà ti ṣe rí àwọn ní òdo sẹ́gbẹ́ kan tẹ́lẹ̀ wọ́n ṣe PDP rí wọ́n ṣàkọlù rí wọ́n ṣe Labour rí wọ́n ṣe SDP rí kó tó di pé wọ́n tó wá padà bọ́ sínú APC yìí tí wọ́n wá ń da APC rú ẹ sì rí pé candidate tí wọ́n gbé kiri yìí náà tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yìí náà bákan náà ni wọ́n jọ rí ẹ rí pé àwọn ni wọ́n mọ̀ nǹkan tí ń bẹ láàrin ara wọn bóyá bí wọ́n gbé káàkiri inú ẹgbẹ́ ni wọ́n ti sọ̀rọ̀ àwọn mọ́ra wọn lọ́rùn tó fi di pé Ayọ̀ Adéṣeun bọ́ síta tí ń sọ̀tọ̀kúsọ bẹ́ẹ̀ ni ní Ọ̀yọ́ ní Ṣakí tí wọ́n sọ pé àgọ́ yìí nígbà tá a ṣe ìforúkọsílẹ̀ ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ progressive Ṣakí ló ń lídìí tí wọ́n bá sì fẹ́ já kí bàbá Ayọ̀ Adéṣeun ó sọ kí ni ìlú wọn gẹ́gẹ́ títọ́ ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n ṣe nílùú wọn tí wọ́n sọ pé ìlú kẹgbọ́ olóòtú so ọ̀rọ̀ ta ní láti sọ ti ní. olóòtú èmi ní àfikún ráńpẹ́ níbo ní Ọ̀yọ́ state generally ìgbà tí àdìbò tó lọ Òkè Ògùn ní progressive ti fìdí múlẹ̀ honorable mẹ́rẹ̀ẹ̀rin ta ní House of Assembly mẹ́rẹ̀ẹ̀rin ta ní Òkè Ògùn ló ti wà bí Mákindé ti lóhun lágbá tó káàdì bá election rí yìí unit méjì ó fẹ́ẹ̀lì lọ́nìí tí wọ́n lè ṣerú ẹ̀ ní local government Adéṣeun sílùú gba aláyè sílùú nífẹ̀ẹ́ rẹ̀ èmi wọn pé bọ̀dá ayẹyẹ ni o bọ̀dá ayẹyẹ pátápátá ni gbogbo dọ́là tó gbà pẹ̀lú ògo Ọlọ́run àìsàn ní èsì. ó náà rẹ ti rí o bá lọ wá lọ àbàbọ̀ kò mọ̀ wípé àwọn ń padà bọ̀ wá play political games ó nìyẹn wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wọ́n láwọn ò ní gbà àtẹni tó fà lẹ̀ gẹ́gẹ́ bí senatorial kínní wọ́n láwọn work against ẹ̀ mú ní kó mọ̀ jẹ́ pé Ọ̀yọ́ ni ẹgbẹ́ APC ti máa implode wa ká mọ̀ wò bí ọ̀rọ̀ ti Ọ̀yọ́ ò sì rí torí tí mò ń wò lọ́yọ̀ yìí lórí ọ̀rọ̀ Tolúwo ó sì ń jẹ gbàgbòs rẹ̀ lọ́wọ́ wọ́n ń fún gbàgbòs lọ́wọ́ òun ni ẹ mọ̀ fún jẹ lọ ó dẹ̀ já wáyà lọ́dọ̀ Ààrẹ Olódòdó níbi tá a ti gbọ́ tán sọ pé President Bola Tinubu has approved the reconstruction of the Lagos-Ibadan expressway with durable concrete pavement mo ní ládùúró owó tán ná sí ṣé ìṣe Buhari ló ṣe é níwọ̀nba díẹ̀ sán ti parí ẹ̀ gan látọdún yìí wọ́n ní Ààrẹ Olódòdó ní àwọn fẹ́ ṣe bẹ̀bẹ̀ àwọn ò fẹ́ mọ́ túnṣe kọ́ mọ́ bàjẹ́ kọ́ túnṣe mọ́ wípé róye kan lo concrete sí mu ni concrete lẹ́sàbẹ̀ fi ṣe gbogbo títì Nàìjíríà wọ́n ní ṣe kò dáa ni tó bá jẹ́ ibi tán náwó sí náà nù ló dá ń gbà náà o. President Bola Tinubu has approved the reconstruction of the Lagos-Ibadan expressway with durable concrete pavement pé tí ó last náà fẹ́ máa lò báyìí o. Aya ni mi ò sọ location ibi tán ti rí helicopter yẹn ṣé kí n tún padà sórí ìròyìn. Wọ́n ní local sources report a black helicopter flying over Egbe in Yagba West àbí Ogbeni in Yagba West, Kogi State today, heading into the dense forest between Yagba West and Danikun Patigi local government Kwara. A jẹ́ wípé Kwara àti Kogi wọ́n lẹ̀pọ̀ àwọn méjèèjì nìkan yà fi ṣe ojúlala kan fi sọrí ṣùgbọ́n kí ló dé tí Kogi ń bá Niger ṣe joint security force tí ò bá Kwara ṣe kankan ṣẹlẹ̀ ń Kwara yẹn kankan ṣẹlẹ̀ ń Kwara yẹn kankan ṣẹlẹ̀ ń Kwara. The aircraft is allegedly supplying armed bandits operating across Kogi. Àwọn aráàlú ni wọ́n ti allege o Kwara, Ekiti State. The same group linked to Edauniyo worshippers attack sighting occur 2 to 3 times weekly. Pé every week na mọ́ rí wọn bí ẹ̀mejì sẹ́mẹ́ta mo ní mi ò tí ì gbà wẹ́ jẹ́ kí iléeṣẹ́ ológun sọ̀rọ̀ náà. Tí wọ́n wà rí wọn ni wọ́n mọ̀ pé helicopter ń fò iléeṣẹ́ ológun àìrọ̀ ẹ̀jẹ̀ kan sọ̀rọ̀ kò gbọ́dọ̀ jáwọn wọ́n sì àlẹ́ ẹ̀díẹ̀ ni wọ́n ní the forest corridor 80 to 95 kilometer remains a major security concern wọ́n ní ojúlàlá kan fi sọrí ẹ bá àwọn mójútó o kẹ́ẹ̀sì gun àwọn gbọ́ wípé àwọn òwò náà ń fò lórí ibẹ̀ yẹn ní táìmù tí ń security gbalẹ̀ tó gboko yìí ó dẹ̀ jẹ́ àwọn afẹ́lẹ́ ìkáde Abala Sanawole ńlẹ̀ ẹ jẹ́ àwa yà lẹ́kọ̀ọ́ níbi tá a ti gbọ́ tán ní Èkó sí bẹ́ẹ̀ o mo ní bó ń bẹ̀ wọ́n ní kò sí ní o wọ́n ní gbogbo ọgbọ́n tá a mọ́ tá a sí nílùú Èbó tá a fi máa ń rí náà lò 24/7 wọ́n náà ti bẹ̀rẹ̀ rẹ̀ o wọ́n ní ìdọ̀tí pàápàá jùlọ ó ní nǹkan kan tá a máa ń pè ní umido ní bíbá ìdọ̀tí tá a máa ń dà síta tá a máa ń gbé síta àwọn gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ pọ̀ ọ̀tọ̀ ní pépà ọ̀tọ̀ ní oríṣiríṣi ìdọ̀tí tó jẹ́ pé ẹ lè separate nylon kéékèèké àwọn oúnjẹ kéékèèké ṣùgbọ́n ọ̀tọ̀ ní ìdọ̀tí oúnjẹ àjẹkù oúnjẹ máa tètè ṣèdí ń tiẹ̀ àjẹ organic a máa ń pè ní organic náà organic jẹ́ ń lo English organic kẹ́ ẹ jẹ̀bà kẹ́ mọ́ jẹ tán kẹ́ ẹ waste ẹ̀bà ọbẹ̀ eegun ẹran pineapple àwọn nǹkan èso gbogbo ẹ̀ la máa ń kó sójú kan ìmọ̀ ń somi
ń sì máa tètè tàdínyọ̀ dín rùn ó máa tètè rùn tẹ́ ẹ̀ bá tètè gbé so òun náà máa fi jẹnẹrétì iná wọn náà ti bẹ̀rẹ̀ ní kòsì ní Èkó mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni bio plant náà máa pè wọ́n ń lò ń bí náà dáadáa ẹ bá ń tẹ̀sí. Presently, we make use of the pineapple and the watermelon. The first thing we do is that we wash it. The reason why we normally wash it is that if there's any particles that is we don't really need unwanted particles, so we need to wash them off. After then, we need to cut them into pieces so that it will be easier for us to shred it. So after the shredding, we weigh it. After weighing it, we put it into the holding tank. After the holding tank, we need to mix it. The reason why we normally mix it is that we always have an old one we've done, so that the new one, once it goes in, we need to stir it together so that it will be easier for us. After mixing it, we need to pour it into the digesters. So once we pour it into the digester, we make use, there is a process we call anaerobic digestion, which we use it. So once it goes through that process, that is when it's going to come out in a methane form. The biogas we make use of is the pure methane, because it has some process it needs to go through some scrubberous channels so that we can, any other unwanted this we need to bring it out so that we can have a full methane. So with the help of that, we have a storage bag for it. Each storage bag is 10 cubic meter, and we're having 2, which is 20 cubic meter that we're having. So that from through the bag, we have a hose that we use to connect it, where we supply the food vendors, and we use the other one. We have the charging people, and the third one we lightening the market. The plan is we are looking forward to have other places. You understand? I think we've tried to propose abattoir, so that we can get one. I think there's another one at Epe that is still under process. With that, it will reduce the waste consumption that we are having. It's a multifaceted program. It tackles the effect of climate change, where before now, you have all the fruits being generated, the waste being generated, being dumped at the dump site. Now, with this program, the waste is being turned into something beneficial to the market people here. It's more of what you call a circular economy. And the plant itself is run by a 9.45 solar panel, no electricity, basically clean energy that runs it. And after the whole process is being done, where the waste is brought in, generated, the waste is brought in and the gas is generated, I think we generate about 24 to 28 kilowatt per hour electricity daily, depending on the level of sunshine, the sun. You can see all these foods, before now, they should be going to the dump site. But here, see what we're doing to it. This waste that is being generated, the waste that's been generated, they pay for it to be disposed of. But now they don't need to pay. We just collect it for free. They pay for it to be disposed of. But now you can see we collect it from them. So it's basically what you call a circular economy. Nothing is being wasted. Next is the digester chamber, where the breakdown of the organic waste produces biogas and biofertilizer. The substrate comes into the digester and immediately it enters the digester. Anaerobic digestion starts. Is that once the foods are brought in the night, the place is always dark, and it's difficult for them, since there's no light, there's no electricity, it's difficult for them to separate their fruits. But with the coming of the biogas plant, which helps them to light up the market in the night, and it helps them to separate their fruits. Lẹ́yìn náà ti rí ní tàn sọ rèé o, gbogbo tó yẹ káwọn gómìnà, àwọn chairmen of local government kọ́ mọ̀ ṣe rèé o, wọ́n ní station láàrin ọjà níbi tó ti ń ta èso. Kò ní ìdí kásẹ̀ tó máa sanwó àti da èso nù. Àìmọye èso tó ti bàjẹ́ tán máa rí ń bẹ̀. Kì í ṣe pineapple nìkan náà ń lò. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ tó ní àwọn fẹ́ tún wábì kan àyè sí abattoir. Wọ́n ń lò ìgbẹ́ àwọn ẹran. Wọ́n ń lò àwọn eegun wọn nǹkan. Kò sí ń táyé ń dànù mọ́ nísìn. Nàìjíríà ni mo ti rí tán ti níṣẹ́ ṣe ìyẹn àwọn olórí yín. Tán bá níṣẹ́ ṣe ọ̀pọ̀ ẹ̀wò. Wọ́n supply wọn gáàsì ńbẹ̀, wọ́n supply wọn níná nínú ọjà yẹn, wọ́n take care ná ọjà. Tí gbogbo ọjà bá wà nírú eléyìí, ṣé ẹ rò pé ọjà gan ò ní di commercial hub gidi? Tí ò ní sí generator, tí ò ní sí kinní mọ́. Wọ́n rí gáàsì ńbẹ̀ o methane. Òun náà lẹ ti rí yẹn o, wọ́n náà tiẹ̀ tún fi ń generate gáàsì bí. Wọ́n pè nǹkan kan ní methane bí báyìí, wọ́n fi ń generate gas. So gbogbo ọ̀nà téèyàn lè fi soríire ló yẹ kí ìjọba máa wá. A dúpẹ́ o pé Èkó ló bẹ̀rẹ̀ rẹ̀ o. Ẹjá wá tẹ̀ wájú nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Àyà ni ó gbé wa débẹ̀ o. Àròjọ mùsùlùkùn àyà pápápá ni ó ṣe o. Ó yá mùsùlùmílẹ̀. Mo máa tún kí wa káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section. Mọ́mí Grace olùṣòótọ́ àwọn náà bá wa síde ètò. Wọ́n ní mú kí àyà àti gbogbo àwa ìdílé aláyọ̀ yìí pé a kó ọjọ́ ìbùkún òní o. A ó sì ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé àṣẹ wà. Láàárín
náà ni mọ́ mi fún mi lọ́lá bíi wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa mò ń jẹ́ o bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ alálùbáríkà nǹkan ò ní sẹ́mi yàn mí àtẹ̀yìn náà o CSI iṣẹ́ yín tẹ́ wa lọ́rùn o love you Saileya welcome back happy birthday to mama wa àṣẹ ìsàmọ̀dún o Obi love you I love you too ó yà yá wàá pọ́ gẹ̀dẹ̀ àti gbogbo àgbàdo inú yàrá mi ni o kò sí ẹ yá bá mi sì mọ̀ ṣe nu ó lè jáyà lọ́dọ̀ ọmọ mi Florence Tosh wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò tòní ọkọ̀ gbogbo ẹ̀mí lọ́kọ̀ gbogbo yín ṣùgbọ́n ọkọ̀ yín kọ́ ní tó ọlọ́run ní o. bẹ́ẹ̀ náà ni at Falake with Heart Angels màmí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú àlejò atáyísí ọ̀fìwò. ẹ̀mí Rasidi tó fi ọmọ dẹ́ta jẹ́ atáyísí Rasidi ó ti wá ya wèé. bẹ́ẹ̀ náà ni bá mi òkè láàdé dọ̀tún wọn ní olùkù mi ṣé dáadáa lẹ́wà dáadáa ni bá mi o mo fẹ́ béèrè ìyàtọ̀ tó wà láàrin Portable àti Emir ìwò bí kò bá ṣe pé nǹkan dé adé ọ̀sìnwín ìgboro ìlú ṣe mistake ṣe adédé fún ẹnì kejì àbẹ́ẹ̀rí o nítorí náà ṣáàgó Portable tó ń búgò rẹ̀ kò lẹ́tọ̀ọ́ kò lẹ́nu láti sọ̀rọ̀ sí ìgò Emir ìwò ẹ̀sùn kùnú bá mi Olúwa Adésínà wọ́n tẹ lọ́ọ̀síà o mo rí fáyà kan lé torí wọ́n ń gbàdúrà fún wa lórí pẹpẹ ni. At Live Amde wọ́n ní ẹ kú ètò Ọlọ́run ní tó o. At Juliet Olóníṣadé wọ́n ní didn't you have CCTV in your house to cover up your environment? bẹ́ẹ̀ náà ni mọ̀mí Lújẹ̀ṣà Elizabeth oyini àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbáka síwájú ìmọ̀ káàlẹ́ wọkọ̀ rí a nǹkaàlẹ́ o ń ra sí ọ àti gbogbo rí alúlé o àmì àdáhùn ọ̀yà mi wọ́n tẹ lọ́ọ̀bù sí a from Texas oní bẹ̀tàní. bẹ́ẹ̀ ni at Juliet Olóníṣadé wọ́n ní same as old Ọ̀yọ́ forest he has sold it also ẹ̀yin náà second motion bó ti talẹ̀ ó ti talẹ̀ òṣà. At Abdidaman Karfi wọ́n ní àyà tí professional body bá wá fún àwọn bloggers tí wọ́n interview ọmọ ilé ìwé yẹn ńṣe ló yẹ kí wọ́n bá wọn wí fún professional conduct níbí wọ́n lè ṣe interview pẹ̀lú minor with such traumatic experience àwọn lawyers gan ò jẹ́ ṣe bẹ́ẹ̀ àbá Nàìjíríà mà ní. bẹ́ẹ̀ náà ni mọ̀mí Yẹmíngè wọ́n ní ìwàkúwà ní gbogbo èyí o àbí ìwàkúwà ṣé gbogbo nǹkan tí wọ́n gbọ́ lẹ́nu principal kò tí ì tó ni. mọ̀mí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní Obi and my lover yeah you're welcome mọ̀mí I welcome you too. ohun tó ju àwọn ọmọ yẹn rí ni wọ́n máa sọ wọn kò sì lè gbàgbé láíláí ó yẹ kí wọ́n jẹ́ kógun àwọn ọmọ yẹn omi ni o jẹ́ kógun omi love from Mama Dollar we love you too but I love you more. Àtìmọ́mí Yétúndé Òtínwà wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwọn màmá orí ètò wa for Texas from Texas ẹ ṣeun Ọlọ́run ní tò. At Adunni Ayọ̀ọ́lá wọ́n ní Yorùbá nation no going back rárá o. Mami Martins Adébọ̀wálé wọ́n ní ibo lẹ ti rí àwọn arìndìn wọ̀nyí nílẹ̀ Yorùbá. Mami Oyèmí Sàlámù wọ́n ní mo kí yín o Ọ̀gbẹ́ni Bobby tí gbogbo wa lórí ètò yìí gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní Kwara Ọlọ́run máa yọ wọ́n sọnù àmín. nítorí náà Yorùbá nation ní ọ̀nà àbáyọ no sharia in Yorùbá land wọ́n tẹ̀ lọ́ọ̀sì wa. Àtàdépọ̀jù Adémọ́lá bàbá mi aláyọ̀ wa wọ́n ní aláyọ̀ wa wọ́n mọ̀ pé ẹnu ọmọdé ni àwọn ti lè rí òótọ́ wọ́n ní àwọn aláìgbàgbọ́. Àtìmọ́lẹ̀ àdínní ogun díẹ̀ sùmọ́ díẹ̀ ni ń kà ń bẹ́ẹ̀ wọ́n ní kò ní í dáa fún olófò mufti ìwo eléré ibú wọ́n ní torí ó rìlíṣe bí wọ́n gan-an ni àwọn ọmọ tó kó lọ tó fi ṣe security ní ìwọ ẹni àánú ẹlẹ́nu wóróworó bá mi mo ti bá yín dá lóhùn ọ̀rọ̀ ńlá lẹ sọ sí orí rẹ̀ ò pé ní ọ̀rọ̀ ìdùn. At Abdidaman Karfi wọ́n ní Obi ibi ayédoríkọ kò yé mi tó àfi ká sì jẹ́jẹ́ bí ní sàbẹ̀ ló kọ́ o. At Michael Junior wọ́n ní ìmì tó yìnyín Michael also known as hallelujah láti sùúrù lérè ibà gbọ́mọ̀ bí wọ́n mú un jẹ́ yìnyín Malami ṣé ó gbọ́ ohùn mi Bíbélì ní aṣiwèrè kó ọ̀rọ̀ jọ láìmọ̀ ẹni tí ó máa jẹ́ nǹkan tó mú adájọ́ lánú tí kò lè pàdé orí Sunday Igboho ń jà wá owó yìí pọ̀ o bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ mami announce mo rí pọ̀ yín o wọ́n fi jíṣẹ́ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù no space for blasphemy law in Yorùbá land àtọ́làtọ̀ a ò fẹ́ o Oòduà nation no going back. bẹ́ẹ̀ náà ni mo tún yà lọ́dọ̀ at Olú ẹlẹ́yàmí ọ̀hún nù o ẹlẹ́yàtẹ́mù wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyà àtọ̀gbẹ́ni Bobby lọ́bì tí a ò ṣáì àánú àdìdé fún woman yìí o. ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún Olúwo pé èmi náà fẹ́ oyè o máànù ajá Olúwo yìí ti ní fra kí ló ń jẹ́ fra lẹ́yàṣá. mọ́mí Grace olùsọ tọ́mú padà sọ́dọ̀ yín wọ́n ní alábàjọ tí wọ́n takú tí wọn ò fẹ́ kí wọ́n pín ìlú Nàìjíríà kàùdájú ní gbogbo àwọn ìran Fúlàní wọ̀nyí wọn kì í ṣe ìran tó dára tàbí tí ènìyàn máa ń bá gbé rárá kí wọ́n pín ìlú Nàìjíríà kí kálukú máa lọ mú ohun ìlú rẹ̀ mú ṣe ọrọ̀ ajé ìlú wọn kálẹ̀ mọ́ bí táwọn lọ àti ibi tí a wà wọ́n tẹ lọ́ọ̀sì Yorùbá nation. bẹ́ẹ̀ náà ni at Abíọ́lá Oyèbádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby onípẹ̀ẹ́ lẹ́nu ní dìdìrín yẹn jàre wọ́n ní amọ̀wọ̀dọ̀ ẹ̀ mọ́.
At travel captain wọ́n ní ẹ wò bí mufti wò ó tí ń wò bí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ mú igbó tán ó máa ṣe ẹ̀rí tí ń ranjú tẹ̀. Bẹ́ẹ̀ ni at White Timmy Baba Amini, we all thank God for the release of the abducted folks and condolence to the families of those who lost their loved ones. Those emotionally traumatized kids should be allowed to heal instead of Jawidura interviews. Some Gen Z journalists wọ̀nyí are ill-equipped for good interview. Bẹ́ẹ̀ ni o. Mọ́mí Elizabeth Oyèní àmọ́mí Lùjẹ̀sà àwọn Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ Akíní Mákindé ń ṣe gbogbo eléyìí fún inú fún oúnjẹ fún inú òpin máa dé bá ní ọjọ́ kan àlùmọ́jèrì state wọn ò ní bọ́ níbẹ̀ o Sowore ńlá àlá láti jẹ́ president Nàìjíríà kò sáàyè fún sàríà nílẹ̀ Yorùbá 100. At Andy play Roblox Whitey wọ́n ní love you so much man good work I love you too thank you. At Alhaja Fatima Abubakar lecturer mi ni wọ́n ní ẹ̀ka alẹ́ sàbọ́bì ìbà ilé aláyọ̀ ìbà yànnàná ìbà bọ̀. Ọlọ́run wọ́n ní ẹ kú ètò bẹ́ẹ̀ ṣe ń bá wa tó Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a. At Timmy Titus olórí ọ̀dọ́ wọn ní ọmọ Yorùbá ẹ jẹ́ kí agbára wa o. Màámi Olúfúnkẹ́ Fájúmọ́lú news wọ́n ní Bobby àdúrà mi ni pé kí pbat bá wa ṣe regional ní kíákíá kò sí state ní north tí kò ní nǹkan àlùmọ́ ní oríṣiríṣi 10 ní state kọ̀ọ̀kan. Gbogbo àwọn gómìnà ni wọ́n mọ ohun tí ó wà lórí ilẹ̀ wọn o bàbá Kéwúgbàgòdù sọ ohun tó wà ní national park ilẹ̀ Yorùbá. Náà ni Mọ́mí Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ ẹmọ́ Olúwo àti ajá rẹ̀ kò ní ìtumọ̀ rárá o ẹmọ́ tún ni wọ́n kàn máa ń sọ̀rọ̀ bí ẹni tí kì í jẹ iyọ̀ gómìnà Kwara kì í ṣe Yorùbá ní kò ṣe gba ìró ẹkùn láàyè o Oòduà nation going back where Sharia is forbidden ẹ kí àyà fún wa o wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan ìpanu àyà wọ́n ní kí ọ wọ́n ní fún ọlọ́ọ̀fẹ́ ẹ̀yọ kan. Bẹ́ẹ̀ náà ni mo tẹ̀síwájú mo dọ́dọ̀ Akóredé Ìyábọ̀ mọ́ mi ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby ìbá fẹnuwú géètì mi lẹ̀ ń kí o wọ́n ní ìgbẹ́lẹ́nu ọ̀dàlẹ̀ PPL Congress ẹ jẹ́ kí wọ́n máa ké lọ wọ́n ní ìṣọ́ àti ààbò Ọlọ́run á túbọ̀ máa wà lórí ọmọ Aládìkún àti àwọn ọmọ ẹ̀ irú ẹ̀kún wọ́n tẹ love sí wa o wọ́n ní ká fún wọn lọ́gẹ̀dẹ̀ àti pineapple láti Nàìjíríà bẹ́ẹ̀ náà ni mọ́mí mòró ń mú bọ̀ ẹja ọ̀sán àti mòró wọn adébọ̀ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ ẹ̀wọ̀n bínú my darlington àfi kí a gbàdúrà fún àwọn ọmọ oríire yìí wípé kí Ọlọ́run bá wa ṣẹ́gun PTSD fún wọn o post traumatic nínú o. Ọ̀nà psychology ni mọ́ mi gbà wo wọ́n ní wọ́n nílò láti máa sọ nǹkan tí wọ́n rí kí ó lè kúrò lára wọn. My thoughts no space for blasphemy and Sharia laws in Oòduà land gbọ̀nsán wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ìbá Fẹ́mi Bọ́sẹ̀dé bá mi dáadáa wọ́n ní ìbá fẹnu já Sharia àyà mi ò lè jìnnà sí ìwọ àti ọ̀gá rẹ̀ ṣé wa mi. Ó máa ń pẹ́ díẹ̀ kí n tó ráàyè ní tí kọ́mẹ̀ntì bá ti pọ̀ màá wá save tèmi wow God bless you bami. Wọ́n ní ta ló lè wà tired of Bobby bẹ́ẹ̀ rọ lọ́hùn wákàtí 2 ààbọ̀ lójoojúmọ́ tí ó sì sú èèyàn wò Bobby ọ̀gá ní láàrin àwọn asọ̀ròyìn Ọlọ́run ẹ ṣé ọ̀gá lọ́lọ́run wa Oòduà nation no going back Ìbà Fẹ́mi lóye MD USA bá mi yọ yẹ yín kò ní yẹ lẹ Ọlọ́run ni o kì í ṣe èèyàn o at comfort Adémokùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ fún very dark man kó lọ gbàdúrà sí oyè tí wọ́n fi jẹ Olúwo ọ̀rẹ́ àwọn aráabí ní Ọlọ́run kò ní jẹ́ kán rán ní ọ̀run àrèmabọ̀ níbi tó bá wù wọ́n kẹjọ ránra wọn. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájúmọ́lú news wọ́n ní US fi òpin sí gbogbo ìrànwọ́ tí Amẹ́ríkà ń fún Nàìjíríà nítorí àwọn kò lè máa waste American taxpayers money fún ìlú tí terrorist ti ń pa Kristẹni 100% tó bá yá Tinubu yóò gba gbogbo owó tí past and present politicians ti kó pamọ́ orí yín máa pé wá ní ìlú yẹn bẹ́ẹ̀ ni orí wọn pé bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ màmí Mosúnmọ́lá Olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ bá wa bẹ àwọn ọba Olúwa àti mufti àbúrò ẹ̀ kí wọ́n filẹ̀ Yorùbá wá sílẹ̀ fún wa kí wọ́n gba Saudi lọ nítorí wọ́n láìláì rí nǹkan tó dára ńlẹ̀ Yorùbá rí o Sowore wọ́n lóò tilẹ̀ ṣàánú ìyá rẹ̀ lọ sí mẹ́dọ̀ ẹ bá ń kó kíwé àti ọ̀pọ̀ òyìnbó ìwọlé mọ́mí ẹ ṣeun o. Màámi Yemige wọ́n ní it is too hot o kí Ọlọ́run ṣàánú wa kí Yorùbá nation tètè dé kíákíá o kí Ọlọ́run fi àánú gbà fún wa o wọ́n tẹ lọ́ọ̀sì à. Báàmí More Adéyẹmọ wọ́n ní ó bí alábòsí pọ̀ nínú àwọn oníròyìn ìsọnù yìí pẹ̀lú ìbéèrè burúkú tí wọ́n ń bi ọmọdé yìí ó mà ṣe fún yín o. Àti Fúnbọ̀ Kúnáwọ̀ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby thank you so much for giving us good evening news. Àìdúpẹ́ ara ẹni Ọlọ́run ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ God bless you amen Yorùbá nation going back God bless Yorùbá nation and you too. Mọ́ mi tí oyin náà rí wọn kọ lẹ́tà sí ẹni tó ná ìyàwó ẹ̀ tó ní ẹ̀sìn ń fààyè gbà wọ́n ní irú ẹ̀sìn òfowó ló fààyè gbà kó na èèyàn pa pípa iná ni a ti mú ní Sọlá Lawal I love ìran mi nù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun gbogbo ẹbí aláyọ̀ ẹ kú àtàárọ̀ o Ọlọ́run ayọ̀ wọ́n ní Ọlọ́run ayọ̀ wa o wà láìta aláìponú ní mufti gbó yìí
Allah wàláì ẹ̀wọ̀n mi fi wà láìtàláì sí súnmọ́ bíi láìlá sí ìlà wà. Bẹ́ẹ̀ náà ni mo yà lọ́dọ̀ máa mi Stella Ogunbájú mo rí pọ̀ yín Oòduà Nation going back. God bless Oòduà Nation. Àṣẹ wà wọ́n tẹ love sí Oòduà Nation. Bá mi rábí ọlọ́pàdé wọn ní oníṣẹ̀ṣe kankan kò tilẹ̀ lè dá sí òṣèlú nítorí tí wọ́n bá fẹ́ búra fún àwọn èṣù Ṣàngó Ògún àti Ọya ni ó fi búra fáwọn kò kì í ṣe ìwé lásán ni wọ́n ò fi búra fáwọn o ojú ẹsẹ̀ ni àwọn irúnmọlẹ̀ yóò bẹ̀rẹ̀ ìbínú. Bẹ́ẹ̀ náà ni àtìmẹ́rìà Cipriano mi wọ́n ní Bobby sugar ẹ̀ka lẹ́sà ṣẹ̀wà pa mo wà pé ẹ̀yìn kọ́ ẹ̀kọ́ àmójúbà ìyáálé mi ẹlẹ́à òṣèlú yín dùn sí. Mọ́mí Stella Ogunbájú wọ́n ní no space for Sharia law in Yorùbá land olúwa ẹ ṣeun nítorí pé àánú yín dúró títí láéláé. Bẹ́ẹ̀ náà ni àtìgbẹ́ngọ́lá ìyá Mariam Cipriano mi nù wọ́n ní Bobby love wọ́n ní Japlon ló wà ní Fàdéyí apá Gbóbì hospital èmi rò pé òun ló di gbogbo bẹ̀ mú ni Tọ́ba ló wà ní Fàdéyí apá Mushin ní ìsọdá kejì ọ̀rọ̀ ṣẹ́ yé mi ní gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lórí comment section òkè apá àti Mushin lẹ́yìn gbé ìbẹ̀lẹ̀ gbọ́dọ̀ mọ̀ gbé bẹ́yàn gbé lápá àti Gbóbì náà ṣe rí àwọn méjèèjì yẹn ó máa ṣe o. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ yà lọ́dọ̀ mọ́mí Florence Alade wọ́n ní owó tí àwọn Haúsá fi ṣe ìgbéyàwó wọ̀nyí wọ́n ní kò ṣe rán àwọn àlùmọ́jèrè nílé ìwé àwọn Haúsá ò mọ priority wọn wá bájọ tí wọn kò fi lè ní ìlọsíwájú wọn kàn bímọ fún Boko Haram àti Lakurawa Oòduà Nation àrètí rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àti Olúkáyọ̀dé goodness bá mi ni nobody is going to praise any ìjọba they brought bandits politicians brought bandits they are just politicizing our lives. àwọn tó fipá báyàn sùn mọ́ mi mo ní sálálà wá wọn ní àwọn ilé ìburú ju bandits lọ abẹ́rẹ́ fine girl yìí pé wọ́n wíkẹ́ẹ̀dì lady ni. At Dami ad infinitum wọ́n ní they are not just professional. Báwo ni mo padà sọ́dọ̀ ẹlẹ́yà mi ọ̀nà ń jẹ́ olú wọn ní ọkàn mi yọ̀ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Ọkọ ẹlẹ́yà ẹ ṣeun tẹ́ gbé mi wọnú ẹ̀mí pẹ̀lú orin yìí ohun it is well with you sir kẹ́ ẹ̀ enjoy ara yín o. Ẹlẹ́yà ń lo sà fún mi. Kò yé mi mọ́ ẹ gbà mí o. At Okunlọlá Lam wọ́n ní obì àwọn oníranù tí wọ́n ń pe ara wọn ní oníròyìn yẹn kò ní ọpọlọ pípé rárá láti máa béèrè irọ́ àwọn ìbéèrè burúkú yẹn lọ́wọ́ rẹ̀ tí wọn kò bá ní ìgbàgbọ́ wípé ìjínigbé ṣẹlẹ̀ ní oríire mo gbà á ní àdúrà kí irú rẹ̀ kí ó ṣẹlẹ̀ sí ìdílé gbogbo àwọn aláìnígbàgbọ́. Láti Ọlọ́ládé Adéyẹmọ wọ́n ní kí ni Ṣègúnmi Ìwò tó ń ranjú hàn ìlara pa gbogbo wọn ó pa wọn kù nítorí wípé òun náà kò torí Ọlọ́run dá security sílẹ̀ move tí ó níbẹ̀ lẹ́nu ń wá kí federal government fún òun ní contract nítorí ẹ̀ ló ṣe ń kígbe tó ń fẹ́ fún lójoojúmọ́. Àtowólabí Fẹ́mi wọ́n ní no vote for Fulani related person in Kwara State in the next election. Àtàdétọ́lá Ìnà wọ́n ní a kó ètò ẹbí aláyọ̀ tó ní ìbá sanjó abẹ́ ń kó Ọlọ́run àánú àfi àánú wá rí àmì lórí ọ̀rọ̀ mufti àwọn ìjọba ló ń fún àwọn oníjàgíjàgan láàyè ó yẹ kí wọ́n fi ẹnìkan nínú wọn jófin wọ́n á dákẹ́ ìsọkúsọ ẹ kí àyà Oòduà Nation tètè dé àyà wọn ní kí ọ bẹ́ẹ̀ ni ẹjẹ́ wáyé àlọ́dọ̀ mọ́mí Jẹ̀míìgì wọ́n ní mo ti rẹ́rìn tọ̀ bara mọ́mí kílẹ̀ rí ta ni yóò gun orí òkè Olúwa lọ bẹ́ẹ̀ ni wọ́n bú sẹ́ni Pastor Ọ̀gbẹ́ni Bob all rounder God bless you nílé aláyọ̀ me and all of us. Bẹ́ẹ̀ ni àti Nurudeen Murtala bá mi ní àmì inshallah yóò rí bẹ́ẹ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Mọ́mí Stella Ogunbájú wọ́n ní ọkọ wa ikú iṣẹ́ olúwa yóò máa bá yín ṣe àmì ẹjọ́ mo gbọ́ lánàá tí ìkan nínú àwọn màámi sọ wípé kí a ṣe ìrànlọ́wọ́ fún bàbá wa. ó ṣá èmi náà tún rán yín létí o wọ́n ní fún bàbá wa fún ìró ẹkùn ni fún ìró ẹkùn ni ó dà ẹ jẹ́ àwò bí ó ṣe lọ ẹ jẹ́ àyà lọ́dọ̀ bá mi rábẹ̀ lọ́pàdé wọ́n ní really more God bless America God bless Oòduà Nation. Àtolúyọ̀mí Olúwọlé wọ́n ní DRS Bobby ṣàlàáfíà ní ọba mi àlàáfíà làwà thank you for these inspirational hymns that you sang very lovely Yorùbá Nation ogun bá Rotarian Olúwọlé yọ̀mí bá mi ẹ ṣeun ẹ sáwọn greece ẹ bò mí Eastern Texas náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa pẹ̀lú love náà fi sí ohun tẹ́rẹ̀ o wọ́n fi nǹkan panu lé bẹ́ẹ̀ náà ni mo jà lọ́dọ̀ bá mi Bọ́lájí Bẹ́ntáì wọ́n ní àdúrà mi ni pé kí Tinubu wọlé second term Ìlọrin ò ní pẹ́ padà sílẹ̀ Yorùbá the 7th zone already zoned them to Southwest and already renamed them as Odò-Ọya kí wọ́n má worry is a matter of time bẹ́ẹ̀ kó sàmọ́ pẹ́ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ bá mi Lámìdí wọ́n ní alálẹ̀ Oòduà Yorùbá ẹ dìde ẹ má sùn ìbá wa pàṣẹ ìparun àṣìṣe fún Ṣèyí Mákindé kíákíá àṣẹ Ìdùmarè ọ̀tá ọmọ Yorùbá ní Mákindé. Máàmí Victoria Bádéjọ wáìnì tí ń wọlé wọn ní ẹkú
déédéé wo yìí gbogbo ẹbí aláyọ̀ ilé àti ọ̀nà wa yóò rojú àmì o bandit àti terrorist ò ní jí wa gbé aṣẹ́ o òbí àti ọkọ wa àyá ojú yín kò ní ríbi láṣẹ Èdùmàrè àmì àtẹ̀yìn náà o gbogbo ẹ̀yin ìyàwó mi àtẹ̀yìn bàbá mi tí ń jowú mi. ẹ̀mí wa ò ní bá òpin ọ̀sẹ̀ lọ CSI Ride On gbogbo ayé ló wà lẹ́yìn yín Oòduà Nation no going back wọ́n tẹ wáìnì rẹpẹtẹ sí amújẹ́rìí wọn. Máàmí Mary Odùnú yìí mo ti dẹ́rọ̀ ìwọ́n ní òbí tèmi nìkan àtàyà mi ọ̀wọ́n ibà ọba ìròyìn Yorùbá ní sàkáfàtà Ọlọ́run ló síbẹ̀ o mo rọ ìjọba láti ṣe ìrànwọ́ tí wọ́n fẹ́ ṣe fún àwọn tí wọ́n dóòlà ẹ̀mí wọn ní oríire ní àsìkò gẹ́gẹ́ bí wọ́n ṣe là á lẹ́sẹẹsẹ lásìkò kí ọkàn wọn kó papọ̀ sí ọ̀nà kan. ibi ò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan wá àmì Oòduà Nation no going back. Màámi mẹ́bẹ̀ Akínbàbá láwọn ni ó máa ṣe o ṣiṣẹ́ ló bá alágídí agodi tó fi ọwọ́ ara rẹ̀ sí ara rẹ̀ orí àwọn ọmọ wẹ́wẹ́ yẹn àti orí Sunday Ìgbòho ló mú Olúwa kò ní jẹ́ kí ẹnì kankan wá nílé aláyọ̀ ìbọ́ sí ọwọ́ àwọn ẹni ibi ayé àmì o ẹ kú iṣẹ́ wọ̀ Ọ̀gbẹ́ni Bobby Àtàyà Olúwa máa fi ọgbọ́n fún yín from USA àmì. Màámi Mary Odùnú ilé ẹ̀kan tí wọ́n ní Bobby mi tó tọ́ wọ́n ní kò sí òtítọ́ kan lára àwọn ará òkè ọ̀yà aláìníkan àdánìkan jẹ́ ọ̀gára ọlọ́ṣà olè alọ́kólóhùn kígbe ni wọ́n lórí ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì tí wọ́n ní ní ilẹ̀ wọn àdájẹ ló máa ń pààyàn o bàbá Tinubu dúpẹ́ fún akitiyan yín o àmọ́ lóore ṣùgbọ́n ẹ̀pín ìlú yìí ní kíákíá báyìí ilé ti ya Oòduà Nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àkójú wa náà lọ. Báàmí Kẹ́hìndé Òsè ní Sàlímọ̀ ọmọ wo lódò ọba àṣẹ́yìn náà rèé joyè níwò ó ní ẹ̀ka àrọ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣe o ẹ̀mí gbogbo wa yóò gùn lágbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá àti ẹbí tara wa o Yorùbá Nation no going back. wọ́n tẹ̀síwájú wọn ní kí state police tètè bẹ̀rẹ̀ ní kíákíá ni o. Mọ́ mi mo dúpẹ́ Táíwò àwa ráàyè àmì lórúkọ Jésù Bobby mi ọ̀wọ́n àwa tún ráàyè o ayọ̀ wa ò ní dínkù láṣẹ Èdùmàrè ẹ bá mi káàyà o Portable kò lè rí kó má sọ. Àfọlákẹ́ without angels wọ́n ní nípa ọ̀rọ̀ oríire school a mọ̀ pé ẹlòmíràn ọkàn rẹ̀ kò ní padà síbẹ̀ mọ́ ìmọ̀ràn tèmi ni pé kí school pọ̀ níbẹ̀ yàtọ̀ sí school ẹnu géètì pẹ̀lú policeman ṣọ́ọ̀tì pọ̀ níbẹ̀ security àbí security náà fẹ́ kọ́. kì í ṣe oríire school nìkan fún gbogbo village school tàbí kí wọ́n gbé school kúrò níbẹ̀ kí wọ́n gbé sí gbàgbà kí wọ́n gbé sí gbangba a ní gbogbo wa la ní láti improve lórí Yorùbá kíkọ wa o gbogbo wa pátápátá mọ́ mi àárín adé ẹ wà á mọ̀ kọ́ wa o bẹ́ẹ̀ náà ni Àtàdénìkẹ́ Adéwálé wọn ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby well done kò sí làákàyè fún wọn fún àwọn oníròyìn yìí ìbéèrè tí wọ́n béèrè náà fẹ́ a nídìí láti improve lórí Yorùbá wa Ọlọ́run a nídìí ẹ̀ gan-an táyọ̀ mọ̀ kọ́ àwọn Yorùbá lórí ìkànnì àtẹ̀mí náà ni o bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní ibà màámi Ọmọwùmí wọ́n ní ibà fairy app àti reintegration of terrorists àyà sí ogbó ọ̀rọ̀ àpọ̀dà lẹ́nu Galadima their usual use and dumb tactics abẹ́ẹ̀rì when election draws nearer then they realize millions are not in school because they need their vote after election they are forgotten until another 4 years àyà is that not madness bẹ́ẹ̀ ni wèrè gidi ni ẹ́. ó yà lọ́dọ̀ bá mi sọ ti wá Emmanuel bá mi ní bread wọ́n ní Mariam máa bá iṣẹ́ rẹ lọ lábẹ́ Bobby ẹ̀yin lẹ̀ ń ba Mariam jẹ́ títí Oyinkanṣọ́lá máa fi dé ẹlẹ́yà fún mi ṣètò ọmọ tuntun lábẹ́ bàbá oníbúrẹ́dì ọ̀rọ̀ ìṣẹ̀ yé mi ni abalájọ ìbẹ̀lẹ̀ lẹ́yà kó lọ táàkàn ní jàfẹ́ rẹ fẹ́ táàkàn ní kùn sínú díẹ̀ òdà táàkàn sí aṣọ díẹ̀ lábáyún dínú ilé o ó yọ̀ǹda Bobby fún Mariam kárígò òdà ẹ sáàmù jẹ búrẹ́dì yín kẹ́ mọ́ fún mi kàn. Ibà màmí lẹ́ẹ̀kan sí wọ́n ní ibà làájá mi Àdìgún Rísíkàtì Àdìgún ibà my darling team bẹ́ẹ̀ ni mo róhùn mú bọ̀ ẹja ọ̀sán ibà táwà kálítì mo fọ́ mọ́ mi ẹ̀wọ̀n tí ń gùn mí. Àyà Adéyẹmí ní lọ́wọ́ ó dìṣẹ́rú his only receipt is the man tó ti bá ọjọ́ ọlọ́jọ́ lọ abẹ́ẹ̀ rí. Àyà any roped official will give same excuse the deputy speaker gave and exonerate themselves but Adéyẹmí ti rógò láì dìṣẹ́lẹ̀ ṣùgbọ́n mọ̀ rẹ́rìn lánàá nígbà tó ń mú lọ tá a rí inú fídíò àwa náà ń fi pa á. Bẹ́ẹ̀ náà ni Àtàbáyọ̀mí Òrùfà wọn ní òbí àkú iṣẹ́ òní ọba mi ọ̀yẹ̀yìn abọ́lọ́run tó dájú àwà lórí gbogbo àwọ̀ ẹbí aláyọ̀yà mi o pẹ̀lú àṣẹ Ìdùmàrè òbí mo fẹ́ believe ọ̀rọ̀ pásítọ̀ yìí o àbí mi ò fẹ́ believe ni mo fẹ́ believe ni tí àwọn kìrìsìtẹ́nì náà bá wà ní house wọn á jọ máa fi wèrè wo wèrè wọ́n náà believe nínú ọ̀rọ̀ rẹ̀.
80% 90% ti kìrìsìtẹ́nì ò wá bílí pé àwọn lè ṣe politics. Bẹ́ẹ̀ ni at Ìyábọ̀dé kéèké wọ́n ní olóyìnbó information òfò mufti ìwọ olóṣì oníbẹ̀lẹ́nu. At Christiana Sheba kún ìní wọn lọ́dọ̀ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ òní o ibà ganu sí ibà oníròyìn ojoojúmọ́ àánú olúwa yóò máa wà pẹ̀lú ẹ àti ìdílé yín àmì ò àtẹ̀yìn náà mú kí gbogbo ìdílé aláyọ̀ odò nation going back Mama Sheba from Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mami Dorcas dúró olúwa túnmí ṣe wọ́n níta ni Ọlọ́run fi ẹlẹ́dẹ̀ bọ ifá lọ́jọ́ ìtúnú àwẹ̀ ìfawakúbárù ìfawakúbárù náà pé ló fi pèrún àdúrà mass wedding kí àlùmọ́njìrì yìí lè pọ̀ sí Oòduà nation going back from Providence Rhode Island so n tó ń bí wọn nú nílọrin nìyẹn ó dáa wọn á bínú pẹ́ Mami Stella Òdìlé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kalẹ̀ Mami mo kí yẹn jọ níbo ni ìṣòro Nàìjíríà ti báyìí ìṣòro Nàìjíríà ti báyìí nǹkan ṣe POS nǹkan bá ìmọ̀ ẹ̀ ok nǹkan bá ọmọ ẹ̀ sùn náà fẹ́ kọ́ Nàìjíríà doríkodò kí la ṣe máa bọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí ohun wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby 2,700 ènìyàn ló ti kú ní June July yìí o ó gbóná kọjá àbíkẹ́ àfù wow all fan install finish air condition finish time tó máa ń wọ́n rè ó terrible last week by 1 p.m. àwọn school ti lé àwọn ọmọ lọlé even working places close early wọ́n ní close early kẹ̀ àníta gan sìn AC inú ilé AC mọ́tò gbígbóná rẹ̀ tó ń fẹ́ síta kò jẹ́ kíta gan tutù bẹ́ẹ̀ náà ni wọ́n ní torí pé kàtà ò gba àwọn gay láàyè ní ìlú wọn nígbà tán host òkè wọ́n lé wọn kúrò nílùú àṣáájú láwọn ò ní lé wọn láàyè wà fún wọn láti tọ́ wọn lọ́wọ́ àbí wọn ṣe. Mami Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní this enemy want to break the backbone of Tinubu who is gbajabiamila from USA kí backbone Tinubu náà ṣe jẹ́jẹ́. At Akintola Janet wọ́n ní please send me your phone number for a video I want to send to you. Ẹ ṣeun fóònù náà lè ń wò ń sálẹ̀. Mami Tayo Ajayi wọ́n ní you can't understand the hatred the Igbos ask for Yoruba even in diaspora they will still hate we the Yoruba and we are not in Nigeria. I don't know what history they have heard about us. The hatred is not for Tinubu but for his race. Ire o. Wọ́n bínú kú ni. At Yemi Ganiyu Badmus wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Adeyemi is playing game that if he mentioned Gbajabiamila the government will not be able to prosecute him and it will be embarrassment for the government. He is a professional criminal and con man. At Unique baby girl wọ́n tẹ love sí àwọn mo rọwọ́ yín o. At Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí ẹ sọ fún Pápánṣó kó lọ jókòó jẹ́ ní Pápánṣó. Tinubu máa ṣe ọdún mẹ́jọ ẹ̀ pé kó lọ sinmi ẹjọ́ wẹ́wẹ́. Àti ní baby girl wọ́n ní tí mufti rádaràdà ò bá wà láàrin bandits yìí báwo ló ṣe mọ bí wọ́n ṣe operate partner in crime olúwo ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ ìgbìrà. Mami Tóyìn Adéoyè wọ́n ní ọba tọ́ọ̀gì ní olúwo yín yẹn Obi is a drama emir rádaràdà erékeré master in ní generalissimo of Iwo land abẹ́ẹ̀rí ń bojú ara rẹ̀ jẹ́. Tìgbàlà lójú ayé lè sọ ohun tó wọ́n èmi mọ̀ pé ti gbàlà lójú ra orin mo fi kí n káàbọ̀ padà sínú àgọ́dọ̀ òròyìn ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan panu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bọ́ bá dilẹ̀ bó bá dénú yín báyìí ẹ bá pín kó délé kó dóko ẹ bá fẹ́ lójú ní jẹ́bẹ̀ be generous with sharing the news ẹ bá share fáwọn olólùfẹ́ yín kémi náà wá mẹ́nu lé torí gbogbo ibi tí a ti mẹ́nu bà ní àkórí ìròyìn a ti dá tútù wájú a wà tẹ̀lẹ̀ tútù báyìí a ní tẹ̀lẹ̀ gbóná láṣẹ Ọlọ́run Èdùmàrè alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní àárín àwọn aṣòfin yín níbi tí wọ́n ti ń deliberate tó ń ṣe àpérò tí àríyànjiyàn sì jẹyọ wọn nara wọn ṣùgbọ́n wọ́n pariwo díẹ̀ lera wọn lórí bẹ́ẹ̀ náà ni wọ́n disagree díẹ̀ to agree torí wọ́n pàpà agree arákùnrin kan tí àrí olódòdó fọwọ́dù ọkọ rẹ̀ wípé àwọn fẹ́ẹ́ fi joyè kó mòye yìí jẹ ìwò nà ìwò ń pápá náà bá yarí wípé bí táwọn ti ń ṣiṣẹ́ ìwádìí investigation lọ lọ́wọ́ wípé ó lẹ́jọ́ ó lẹ́bọ lẹ́rù wọ́n fẹ̀sùn kàn án nígbà tó jẹ́ lecturer àbí nígbà tó ṣe díìnì ní o pé wọ́n máa ta sáwọn ọmọléèwé ní máa fẹ́ fi ìbálòpọ̀ ní máa fẹ́ fi exchange mark ní máa fi dẹ́rù bà wọ́n ní ẹ̀ tán bá kó ọ̀pọ̀lọpọ̀ lecturer jọ náà ọkùnrin ni o ẹ fi rí 40% tó kó gòjá tàn sírú ẹ̀rí ẹ làágùn kó pọ̀ lọ́wọ́ wọn ṣùgbọ́n àwọn lecturer gidi wà o àwọn lecturer tó strict ó ti ẹ̀ nìkan school wa ń gbà náà wọ́n mọ̀ strict bí kíní o ṣùgbọ́n àṣé bójúbójú olóró ń bọ̀ ló fi strictness rẹ̀ ṣe ó bá ọmọ sùn kọjá yàmàyàmà yàlàyàlà ó kàn there was a time tó kàn fèlè àwọn ọkùnrin lọ kí ló dé àwa tá a brain tá a mọ̀wé wọn mọ nǹkan kan o kí ló dé
àṣì anybody tó bá ti rí lágbègbè gẹ́ẹ̀ kan tó ń fẹ́ everybody bá ń sá fún gẹ́ẹ̀ ló tú àṣírí at the end of the day torí gẹ́ẹ̀ yẹn san lórí àtọ̀rẹ́ tí ìṣẹ́ ti ń fẹ́ gẹ́ẹ̀ ó treat fọ́pọ̀ ó dẹ̀ yá gbọ́ lẹ́nu wọn ẹjá wò bó ṣe lọ káwá gbọ́n tí lọ́ọ̀yà tí ẹ fẹ́ sọ lé lórí pápápá láṣẹ torí fọ́nrán pọ̀ tá a fẹ́ lò. Sir, I am aware and it's of public knowledge that this gentleman, Nigerian women, have brought the attention of this Senate that the professor in question has been accused by 2 women, not just orally, and these issues are pending before different courts. And I think the general view is that nobody is saying he's guilty, he's presumed to be innocent until proven guilty. But as a matter of sensitivity, a man who faces cases like that, for the Senate to endorse him, we amount to being insensitive to the feelings of women. Because not just one woman, there are 2 women on different allegations. So I thought that in matters like this, it will be more prudent that we wait and ask the guy to clear himself before the courts. Thank you, Mr. President. With a committee system, when this matter was brought before the Senate, it was referred to a committee. And here we are. The committee has submitted its report. The person who seems to be uncomfortable with the report is Cyril, who had signed, he is number 12, he had signed the report. He had signed the report. He is number 12. Secondly, Mr. President, please, my colleagues, this is the highest law-making chamber. We should not take undue advantage of our position as senators. This is a very sensitive matter that touches not only on the person, but his loved ones, members of the family, members of the Nigerian community. This is somebody that we're sending to somewhere to represent the country. When a person comes before a committee, the committee doesn't go out of its constitutional jurisdiction or the Senate rules. The Senate rules and the Constitution permit the committee to evaluate your mental ability, your educational qualification, whether or not you've been convicted. These are the Mr. President, these reports as presented by the committee we should go ahead and just adopt it. Any other person who has any other thing can go to court. It's not very important. Let me tell you why. Thank you, Mr. President. Let me. Sorry, Senator. Wait. Yes, sir. Let me tell you why. The DSP not descending into the arena, and we must be very careful. Listen to what Senator Ningi said. Even the Constitution of Nigeria, as stated by Senator Mongunu, shows that allegations are mere allegations until proven otherwise. So if you cannot destroy somebody's career, a professor of note, because there was an allegation that had not been proven up till now. lórí àwọn mi ò fẹ́ ká pẹ́ lórí ẹ̀ náà lẹ ti gbọ́ yẹn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n pàpà approve ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn tẹnu àbùkù lu ọ̀pá bí wọ́n ní ẹ̀ kò tán bí ó tẹ̀yìn ta ní gbèsè tẹ́lẹ̀ nígbà ò jẹ́ pé rúwẹ̀sì tó fi ń kàn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn mu ni ẹ̀ tún rántí ẹ̀sùn tiẹ̀ náà ṣùgbọ́n tó fi Nàìjíríà náà sọ nìyẹn pé tí ilé ẹjọ́ kankan ò bá ti dá ọ ní kinní ṣe kí wọ́n lè lòdì sí ọ ṣùgbọ́n bó bá jẹ́ pé ó lọ ṣe lóòótọ́ ńkọ́ tẹ̀yìn sì ti wá approve ẹ̀ kí ni ó ṣẹlẹ̀ ẹ̀yin bá ní sùúrù kí ló dé tààrí olódòdó náà lọ yẹn tó ní ẹjọ́ tán fẹ̀sùn kàn. òun náà lẹ ti rí yan o lọ́ọ̀yà tiẹ̀ ló wá ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà sì ń sọ wípé ń tẹ́ ẹ bá ti rí pó lábàwọ̀n kí lẹ̀ ń approve ẹ̀ fún ẹni tí ò lábàwọ̀n ọmọ Nàìjíríà pọ̀ ńlẹ̀ tán lè fi sípò yìí ẹni tó bá ti lábàwọ̀n tó ti ní out of every rumour there is an atom of truth ẹni tó bá ti lábàwọ̀n tó ti ní àwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan àyà ni tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ ń kọ́ parọ́ mọ́ kì í mọ̀ sí kéèsì kan kì í ṣe kéèsì méjì lọ́wọ́ ẹlòmíì pọ̀ bí àlàsì mọ́ sọ fún wọn kán mọ́ báyé jẹ́ ẹ wo ìgbà tó ti máa lecturer náà ẹ wá wo ìgbà tí ó wá fẹ́ jẹ kinní nìsín ẹ wá wo tó bá sì jẹ bẹ́ẹ̀ ni tí irú ẹ̀ bá dé ipò tán fẹ́ fi sí àwọn ọmọ iléèwé skul yẹn dáràn
wọn ò ní délé sọ. ẹ jẹ́ agbọ́lẹ́nu lọ́ọ̀yà tí ẹ ti ìdí tó sì sọ wípé kò yẹ kán approve ẹ̀. Oh, for many reasons. For the sake of, first, there was a mistake to have nominated such a personality that has that kind of baggage. Because we're talking about, in diplomatic terms, the plenipotentiary, that is the president himself in another country. You know, and we see we've had enough scandals associated with with governance and, you know, and so many things going on. And this is the time to send the right signals. And it doesn't matter whether you say that, if the report says that he has been cleared because there is no court decision yet. The very fact that he is tainted to the extent that there are pending issues in the National Industrial Court that are yet to determine the veracity of those claims, I think it ought not to really be considered. The Senate ought to have waited. And we know that we're in a male-dominated National Assembly. We also know that, to a large extent, what they forget is that society, there's a huge social change. The measure of sexual permissiveness in society is no longer as it used to be. Some things that you could overlook can no longer be overlooked. And this is a country that is a signatory to the Convention against, Convention on Elimination of Discrimination against Women. And that's a major international piece of instrument, and that's what this country promotes it. Now, you can't have an ambassador who is alleged to have violated the principles of the CEDAW or other international instruments that promote women's rights. So I think it's a very bad signal. So you agree with the Shomole, Senator Shomole on the floor there, when he says, look, this smacks of insensitivity to the plight of women. It doesn't send the right, it does. But again, I see it from a larger Nigerian interest. We can't always be presenting the worst of our guys out there as our representatives. Yes, because we've seen it's very embarrassing for a country when an ambassador is sent to a country and the receiving country refuses to issue letters of acceptance, which are referred to in diplomatic terms as agreement. We've seen it happen. So what those protesters did may not necessarily be in vain, and it's kind of a bit an indictment on the Senate if civil society steps up its protest to the extent that if the man is posted to any particular country, they will also make that representation. And we're talking about the protection of women's rights generally. It's an international movement. And náà lẹ ti jọ yẹn ṣùgbọ́n wọ́n ní àwọn tó fẹ̀sùn kàn wọ́n ní wọ́n sì ní opportunity, wọ́n sì ní chance láti lọ dúró dè pé n tán ṣe fún bọ̀dà FFK pé ó ṣeé ṣe kó jẹ́ kó náà máa ṣe fún Ọ̀gbẹ́ni ṣe bí àwọn Senate ti ṣe tiwọn àwọn sì lọ dúró wọn lọ campaign ní UN headquarters tàbí kan lọ dúró dè lọ́jọ́ tí Ààrẹ Olódò bá lọ ní USA wípé wọ́n ní gbà kí wọ́n gbà wọlé ní country tí wọ́n bá ń gbé lọ gẹ́gẹ́ bí ambassador. Ó sì ṣe wọ́n ní kì í ṣe kárí ambassador. Ó dẹ̀ káàbọ̀ padà o, controversy lọ́tún lọ́sì ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tán fẹ̀sùn kàn wọ́n ní propaganda ni o. Ẹ jẹ́ wá padà yà sọ́dọ̀ Dave Umahi, Minister for Works, níbi tó ti ń sọ wípé lóòótọ́ lọmọ kú sí inú ilé òun ṣùgbọ́n òun kọ́ lòun pa o, sọmọ tó wá fóun lábẹ́rẹ́ sóun kó wà mọ̀ mú kóńdó àti kùmọ̀ òun ó sì lù mọ́ lórí ni òun ló ń ṣe ní kàn ṣe àyẹ̀wò kàn ṣe autopsy fún ṣùgbọ́n àwọn parent ẹ̀ yarí o pé láíláí báwọn ó bá ṣe àkàtà àwọn náà ti ṣe àwọn òràn yín ṣẹ́ ẹ mọ́ ṣàyídáyídá ilé àṣàdùpẹ́ wọ́n rókò ọmọ kì í ṣe kí bóyá wọ́n sun ọmọ nǹkan wá fi pa tó ṣẹlẹ̀ afẹ́ mọ̀ ṣùgbọ́n ó mọ̀ wá ṣe press brief ni ọmọ Nàìjíríà ní kò náà set aside kórè ìjókòó síbì kan ṣùgbọ́n náà wá ń dá padà owó bàbá Ìjẹ̀bú wípé opposition ló wá ń díẹ̀ opposition bí opposition lọ́hùn wọ́n ní opposition ló wà ní ẹsẹ̀ wọn náà opposition tá a sì ń wó iná lóòótọ́ ẹ̀rí wọn ò ṣe é gbàjẹ́ ẹ jẹ́ àgbọ̀n tó sọ àní pẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀. The lady in question was like a daughter to me. She had stayed with me for 3 years. She was a staff of the Federal Medical University. She was a nurse and not a physiotherapist. And the family and my family are like one family. And she has her medical records in Turkish hospital, being paid by us. She spoke to her boyfriend at the hour of her death and complaining that she was bleeding from the nose. And the boyfriend said, no, you have to report. You see, it has stopped. So the boyfriend said, listen, I will not continue this conversation since you are bleeding. It will increase the bleeding. And she told the boyfriend, don't cut the call. The boyfriend cut the call. And 3 minutes later, the boyfriend called again. She was not responding. And even in the morning, she told the boyfriend she was going to bath because she locked her door, you know. So even in the morning, when they broke the door and discovered her dead, the tap was still running, you know. So, but what baffles me, you know, in this country is that everything becomes an opportunity. Now, there is a guest house where her and the second medical person stay. And that is very far from where I stay. And so it means that, God forbid, somebody dies in Ministry of Works, the minister must be accountable to that. Is that what they're saying? Is that they're saying that somebody cannot die? Is that, have they checked the medical records of the lady? Do they know, you know,
that this lady was like a daughter to me, and but everything goes into politics. But what I say to people, be careful. Life is spiritual. When you want to use the unfortunate death of a young girl to play politics, if we have hands in the killings, it will follow us in our family. But if we don't have hands and you are jumping into it, behold, this is David. I'm a man of full grace. You don't, tackle me anyhow and you go out of it. So be careful when you want to use the death of that young lady. One of my best workers, a nurse, a staff of the federal. Somebody said, oh, they were transported. The second girl is from Benue State, and that girl has worked with me as a governor before she was employed. And so when people darken this, so why I'm not talking to the president means nothing, but very painful to me that girl passed on. It's very difficult to replace her, and the parents will be begging them, allow for autopsy to happen. They say it's against their culture. But the question is that if she were a Muslim, will you be insisting that autopsy will happen? But we insisted to our lawyer that autopsy should happen. And we are begging the parents to allow autopsy to happen. And I say, no, it's against their culture. And so we have a statement, and only God will resolve it, because I have directed that the corpse cannot be removed until they have done autopsy. But it's very strange why an unfortunate thing that happened, is being made this. Is it that we killed a woman that was giving me injection, that, was administering drug to us, that live in our guest house, even in my residence in Asokoro. So what sort of that, So, but people should be careful, because when I kneel down to pray, I say, when you push yourself into this, I say, God, may the death of the girl be better than their own death. That's my prayer for everybody that is using it to play politics. But if we have hands, let it also follow us, because it can be very annoying when people use, people's, unfortunate incidents and are playing politics. Some people are calling me, we are this organization, we want to do protest, we want you to see us. What is it? Oh no, let it go. So convince yín àbò confuse yín mọ́. Ṣùgbọ́n ká mọ̀ wò, bóyá orí jàjò ogun, bóyá ọmọ yìí, bóyá orí rẹ̀ ó jà fitafita bíi ti Mohbad. Ẹ jẹ́ á mọ̀ wò. Ẹ jẹ́ á tẹ̀wájú àròjọ Mùsùlùkùn o. Ẹ jẹ́ á wá yà ní ọ̀dọ̀ Amẹ́ríkà níbi tán ti ganu sí Mike wípé sẹ́ àwọn ò ní ràn yín lọ́wọ́ mọ́ nítorí wípé àwọn ti fún yín time, àwọn fàgùn báyìí ni wípé ẹ ṣe àmúyẹ tẹ́ ẹ bá lè ṣe wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì ti pọ̀ jù. Ẹ wo bọ́n ṣe ń pa àwọn èèyàn bẹ́nu ẹjọ́ lẹ́ ń rò kiri, ẹjọ́ lẹ́ ń rò, ẹ gbé ìgbésẹ̀. Mo ní kán tiẹ̀ kọ́kọ́ bá wa fòfin di àlìyá tó jẹ́ gọ́ọ̀nà wọn yẹn náà, kán kọ́ bá wa fòfin dè bó ní físà lọ́wọ́ wọn kán revoke ẹ̀, bọ̀bọ́ yẹn ò ṣe anything lọ́dọ̀ tèmi. Wọ́n ní ilé asòfin Amẹ́ríkà wọ́n buwọ́ lu àbá láti dá ìrànwọ́ Amẹ́ríkà fún Nàìjíríà dúró títí tí ìjọba yóò fi wá ojútùú sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì bí láti wá mọ̀ bóyá ìrànwọ́ tó ń ṣe fún àwọn Kìrìsìtẹ́nì tí ẹ mọ̀ pé wọ́n yẹ máàkì special aid fún Christian pé fáwọn Kìrìsìtẹ́nì pàápàá jùlọ during genocide, bóyá ìrànwọ́ yẹn ni, bóyá ti wọlé tí Amẹ́ríkà ń ṣe fún Nàìjíríà ni, bóyá wọ́n kó àwọn ọmọ ogun wọn tó kù, bóyá wọ́n kó wọn pátápátá. Àmọ́ wò ilé ìgbìmọ̀ asòfin aṣojúṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà ti buwọ́ lu àbá láti dáwọ́ gbogbo ìrànwọ́ tí Amẹ́ríkà ń ṣe fún Nàìjíríà dúró títí tí ìjọba yóò fi wá ojútùú sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà. Báwọn ò fi ṣeré, àwọn wà lẹ́yìn wọn báyìí. Ṣáájú ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti kọ́kọ́ dín ìrànwọ́ tó ń ṣe fún Nàìjíríà kù sí ìdajì 50%, àádọ́ta. Wọ́n ní àmọ́ wọ́n ti wá dínkù pátápátá báyìí 100%. Asòfin Gregory Stube tó ń sojú ẹkùn Florida ló dá àbá náà lọ́jọ́rùú kí gbogbo ilé tó gbà wọlé o. Asòfin tó fi fídíò náà léde lójú òpó ayélujára rẹ̀ sọ pé àbá àtúnṣe òfin tí mo dá láti dáwọ́ gbogbo ìrànwọ́ tí Amẹ́ríkà ń ṣe fún Nàìjíríà dúró títí tí ìjọba yóò wá ojútùú sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì wọn ló ti wọlé báyìí o. Ọlọ́run ẹ ṣé o, wọ́n ń gbèjà wa. Àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà kò lè máa fún ìjọba tó kọ etí ikún sí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé ní owó hard-earned money wọn, owó táàsì àwọn ọmọ Amẹ́ríkà ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Amẹ́ríkà o, a mọ̀ lóore o. A ò lè máa fi ìrànwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà sílẹ̀ òkèèrè ṣòfò mọ́. Wọ́n lá ò lè máa fi owó ìṣòfò mọ́. Gregory Stube ló sọ bẹ́ẹ̀ o. Tí ẹ ò bá gbàgbé, ilé aṣojúṣòfin yìí náà ló dábàá wípé kí ìjọba Amẹ́ríkà ṣe àdínkù ìrànwọ́ tó ń ṣe fún Nàìjíríà sí ìdá 50. Wọ́n ní àmọ́ akọ̀wé ìjọba Amẹ́ríkà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè sọ pé Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ láti wá ojútùú sí ètò ààbò tó mẹ́ẹ̀ nígbà náà, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ wọn àti gbogbo time tán fún wọn báyìí wọ́n láwọn ò rí improvement.
ọ̀pọ̀ àwọn obìnrin kìrìsìtẹ́nì làwọn jàǹdùkú agbébọn tí wọ́n ti jí gbé tí wọ́n sì ṣekú pa ní gbogbo Benue mọ́ Plateau, Taraba mọ́ nǹkan. Aṣòfin Strube sọ pé fífún ìjọba Nàìjíríà ní ìdá 50 ìyẹn ìdá 50 owó ìrànwọ́ tí Amẹ́ríkà ń fún orílẹ̀-èdè náà túmọ̀ sí pé Amẹ́ríkà ń bùn ìjọba lówó nígbà tí ìjọba àpapọ̀ sì ti kùnà láti ṣe ojúṣe rẹ̀ fún aráàlú pé bí ìgbà tán gba owó ọ̀fẹ́ ni. Èyí ló jẹ́ kí n dábàá wípé kí Amẹ́ríkà dá gbogbo ìrànwọ́ tán ṣe fún Nàìjíríà dúró ná. Wọ́n ní ní báyìí a máa wo nǹkan tí ìjọba àpapọ̀ Nàìjíríà yóò ṣe láti fòpin sí ìṣẹ̀lẹ̀ agbésùnmọ̀mí. Wọ́n ní tán bá wojúlẹ̀ tán wẹnu ọkọ́ tán bá rí wípé ó sì ń persist pé wọ́n tún lè gbé ìgbésẹ̀ míì. Mo ní òfin tán náà fẹ́ gbé ìgbésẹ̀ rẹ̀ lọ́jọ́ sí ń kọ́ lòdì sí gbogbo àwọn tó bá ń dá ẹ̀mí kìrìsìtẹ́nì légbodò. Òǹkọ́ ẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ náà la tún ti wá ń bẹ jáfihàn yà lọ́dọ̀ Trump tó sọ wípé iye ọdún tí àwọn tó bá wá kàwé l'Amẹ́ríkà lè lò ti dínkù sí ọdún 4 báyìí o. Ṣé lè yóò ní àfẹ́tì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ẹjá gbọ́ bó ṣe lọ. Wọ́n ní Trump limit foreign students to 4-year US stay. Kì í ṣe Nàìjíríà nìkan ló bá wí. Wọ́n ní ìjọba Amẹ́ríkà lábẹ́ ìṣèjọba Trump wọ́n ní wọ́n ti wá ṣe tán báyìí o fún òfin tuntun tí wọ́n gbé kalẹ̀ wípé gbogbo àwọn tó bá jẹ́ àjèjì àtọ̀húnrìnwá tán wá kàwé l'Amẹ́ríkà pé wọ́n ní orí ọ̀fẹ́ láti dúró l'Amẹ́ríkà kọjá ọdún 4. Wọ́n ní the administration of United States President Trump has finalized a new rule limiting most foreigner students and exchange visitors to a maximum stay of 4 years in the country, unless they obtain an extension from the federal government, the Washington Post reported on Thursday. The new rule announced by the Department of Homeland Security ends the long-standing duration of status policy under which international students were generally allowed to remain in the US for the length of their academic program, provided they complied with visa requirements. Wọ́n ní kò sí yẹn mọ́ wípé ẹ ń bá wá ṣe kọ́ọ̀sì ọdún 3 ó lè dúró ọdún 3. Wọ́n ní tẹ́lẹ̀ iye ọdún tó bá fẹ́ fi ṣe course ó lè jẹ́ ọdún 5 ó lè jẹ́ ọdún 6 ó lè mọ́ tún tinú course kan bọ́ sínú course kan owó ní ná ni owó ni ó jẹ kì í ṣègbàdo. Wọ́n ní ṣùgbọ́n báyìí kódà kì í course rẹ̀ jẹ́ 10 years wọ́n ní ọdún 4 ló ní láti dúró nílò àwọn àbí kò rí extend mo ní táyì extension bá ti wà ó dáa bẹ́ẹ̀ àbí ó dáa bẹ́ẹ̀ ni ó dẹ̀ já tẹ̀wájú àròjọ́ musolókun ẹjẹ́ wáyà lórí ọ̀rọ̀ ti Aisha Achimugun tí wọ́n sọ wípé ilé ẹjọ́ ti dájọ́ kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn nǹkan ní rẹ̀ àwọn dúkìá rẹ̀ bí wọ́n ṣe ṣe fún Malami. Lára àwọn nǹkan tí wọ́n ní wọ́n gbẹ́sẹ̀ lé òun náà ni àwọn nǹkan àmúṣe oge àwọn jewelries wọ́n ló tó 4.6 billion. Mo ní jewelries 4.6 billion. Mo ní sẹ́mọ̀ káwọn kan máa ń ra góòlù wọ́n máa ń ra pamọ́ láti fi save owó ni kò fẹ́ ní káàsì kò sì fẹ́ kó rẹ̀ sínú kinní ni àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lò láti fi mọ́ jẹ́ kí wọ́n ranjú mọ́ àwọn pé owó táwọn ní ó pọ̀ tó yìí nínú àkáǹtì wọn á yà fi ra góòlù ọ̀pọ̀lọpọ̀ tó fowó rà rí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní another 4.3 billion exotic cars nígbà tán value gbogbo mọ́tò rẹ̀ 4.3 ẹ bá rò pọ̀ mọ́ gbogbo góòlù rẹ̀ ó jẹ́ 8.9 billion gbogbo tó rí ìkówó sínú. Wọ́n ní wọ́n bá 50,000 cash tó jẹ́ dọ́là yún kéré ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n fi káàṣì sọwọ́ púpọ̀ wọ́n bá nú àkáǹtì rẹ̀ ní náírà wọ́n bá 30 million míì nínú àkáǹtì rẹ̀. Wọ́n ní wọ́n ti transfer gbogbo ẹ̀ síjọba bóyá náà wá lórí ọ̀fẹ́ àti ṣẹjọ́ kò tẹ́mi lọ́rùn bóyá kò lórí ọ̀fẹ́ níwọ̀n ìgbà tí ẹjọ́ rẹ̀ sì ń lọ nílé ẹjọ́ náà. Wọ́n ní final forfeiture ní o kì í ṣe premature o kì í ṣe temporary o final forfeiture ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbẹ́lẹ́nu àwọn tó yẹ yíjọ àlọ́. So what happens is if a law enforcement suspects any property to be the proceeds of crime, it goes to a court and gets what we call an ex parte order forfeiting that property in the interim. Now, if the court grants that order at an ex parte hearing, the order will be served on the person alleged to be the person who has ownership or who claims to be owner of the property. The person has a period of 14 days to approach that court to show reason why the property should not be forfeited, to the state. So this is the law trying to balance the right of ownership and also the larger objective of the state to rid the society of crime. All right. Now, at that hearing, the person who is alleged to be, the suspect is supposed to file a process showing why the property should not be forfeited to the state. Now, it is on the strength of what you demonstrate in your process
that the court will now decide whether to forfeit the properties effectively or otherwise. In the instant case, and as we have seen in other cases involving Desani, Alice Madueke in the past, Patience, Goodluck Jonathan, and other cases, the court have always held that these proceedings is not, it does not seek to strip citizens of their rights to own property. It only goes to, it's a device to rid society of corruption. So now that that point is established, at the heart of this case is a final forfeiture. What does this mean for Aisha's legal rights and presumption of innocence? Yeah, so her presumption of innocence still exists because she has an opportunity to appeal the decision to the Court of Appeal, and when she goes to the Court of Appeal, I guess she will be making further claims or further asserting her case as to how these properties are not actually proceeds of crime. Now, but the danger here is this: when it gets to the appellate stage, the margin for her to succeed gets narrower because the trial court, who has the benefit of looking at all the documents before making the decision, would have taken a view. So the appellate courts will have a limited role to play in turning around the decision. From what we've seen in the past, cases of this kind that went to the Court of Appeal always, they did not succeed because they are largely document-based proceedings. So if the court is convinced, the trial court was convinced about the fact that Mr. Aisha did not prove, how she legitimately acquired these properties, it's very, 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 very narrow for her to, succeed on appeal. Ó dá o ẹ̀ka àbọ̀padà náà lẹ́ti gbọ́yàn ìròyìn eléyà àfikún nínú àkórí ìròyìn àkànyàn létí yín ni níbi tá a ti gbọ́ wọ́n ní iléeṣẹ́ ológun wọ́n gbìyànjú gan wọ́n ní lẹ́kọ̀ọ́lélé ti ṣẹlẹ̀ wọ́n ní àwọn àtọ̀rìn àwọn àjèjì tán níwèé wọ́n ní 24 of them mẹ́rìnlélógún wọ́n lò ní ọwọ́ bá o. Troops of the 65 Battalion Nigeria Army arrested 24 foreigner nationals in a raid on suspected hideout in Lagos State. The suspect, identified as nations of 6 West and Central African countries, were handed over to the Nigeria Immigration Service for further investigation. Sanniwe sí àwọn tó lórí ọ̀fẹ́ passport tán ní lọ́wọ́ láti dúró nù Nàìjíríà ní how many months náà lè dúró nù Nàìjíríà wọ́n ní bá ti parí ìwádìí àwọn ò jẹ́ ká mọ̀ mọ́lẹ̀ ṣeun bá sì fẹ́ mọ́ rí nù nítorí àwọ̀ ò ní wàhálà xenophobia ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ mójútó immigration wa òdùbà náà lọ. Ní báyìí ẹjá wá yà tààràtààrà ìròyìn kan náà wà tá a miss à ń lọ ó sì ṣe kókó ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá là ń lọ IGP níbi tá a ti gbọ́ tán ní wọ́n ti ń ṣe láròyé wọ́n sì ń kìlọ̀ wípé ẹgbọ́ o wọ́n ń kó àwọn nǹkan ìjà olóró àwọn ìbọn wọ́n ń kó wọlé Yorùbá àwọn sì wo sàkún ibi tán ti ń kó bọ̀ àwọn lo telescope àwọn àti microscope àwọn wọ́n náà rí wípé ilẹ̀ Haúsá náà ti ń kó bọ̀ illicit arms moving from north to southwest. Hey! Ẹ jẹ́ a ṣe kánmọ́ pápá inú igbó yẹn helicopter tán ló merry-go-round yẹn tó ń parambulate kí ìjọba dáhùn kan rí sí ó sì ṣe adúpẹ́ kì í ṣe ìjọba Kwara nìkan ẹ jẹ́ kí ìjọba Kogi tẹ ojú bọ̀ a sì believe nínú ìjọba Kogi ju àwọn eléyìí lọ kí ìjọba Kogi bá wa tójú bọ̀ léèbẹ̀ kan jẹ́ àmọ́ wọ́n torí eléyìí tí IGP tún sọ pé wọ́n ń kó nǹkan ológun láti ilẹ̀ Haúsá torí ìròyìn yìí fọ́nrán rẹ̀ wà yá ó sì gbọ́nú fọ́nrán rẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ jẹ́ ń sáré ka díẹ̀ nù eléyìí náà. The Inspector General of Police Tunji Disu has raised the alarm over the movement of illicit arms from conflict-ridden parts of northern Nigeria to the southwest, warning that the trend poses a growing security threat tí ó mú ní sóti ẹ̀yẹ kánṣẹ́ ìmọ̀ sọ fún aká tó mọ̀ gbogbo àwọn tó ń jiyàn gbé ńlẹ̀ ẹ̀yẹ Yorùbá ẹ̀ kì í ṣe ibi kan ni wọ́n ti ń ríbọn kì í ṣe ilẹ̀ Haúsá náà ti kó wa. Arms are moving everywhere in the country using the roads, the waters and even other routes. Arms are moving from battle areas, Maiduguri, Zamfara down to the west. Most of the time, they come by road and by water as well. So timely intelligence will help us to solve this. Disu said. Arms are moving everywhere in the country, using the roads, the waters, and even here to move arms everywhere. And then we need to collaborate, we need to share intelligence. I repeat, real lifetime intelligence sharing, so that we can pick them, we can nip it in the bud. Arms are moving from the battle areas, Maiduguri, Zamfara, down to the west. And most of the time they come by road and by waters as well. So timely intelligence will help us to solve this. Inflow of arms into the country. Yes, you are very correct. You mentioned it. Borders, we operate this kind of border system that most part of our borders are not manned.
ilẹ̀ Haúsá náà ti ń kó wá sílẹ̀ Yorùbá ṣe ẹ mọ tí mò ń rò kí lẹ́yìn náà ń rò Ọlọ́run ló mèrò ọkàn gbogbo ẹ jẹ́ wá yà lọ́dọ̀ alágídí Agodi níbi tí ìkànnà àwọn kọmíṣánná rẹ̀ ti ń dá wa lóhùn wípé ọ̀gá àwọn bízí o ṣùgbọ́n ó dá wa lóhùn o pé gbogbo question táwọn ọmọ Nàìjíríà ń béèrè pé aircraft tí alágídí Agodi ṣèlérí kò tí ìdè náà ni wọ́n ló ti wà lẹ́kọ̀ọ́ wọn tó gbédé tán fi gbà wọn mọ́ ńlẹ̀ báyìí ààrí aircraft kankan ìṣẹ́jú wa náà lọ́gá ológun ṣe ń sọ wípé àní drone táwọn lò kò rojú ráàyè dé sàlẹ̀ kò rọ̀fin tó sàlẹ̀ kò wálẹ̀ dé kò rí fífi ìdínkòkò ewé bù lójú so ní bó ṣe kàn ṣe mọ́ fly drone nínú àwọn igbó tó di ní igbó kìjìkìjì kò sì tún bó tiẹ̀ wá ṣe náà só ní iná tó lè tàn sí wọn torí lábẹ́ igbó kìjìkìjì yẹn ibẹ̀ mọ́ dark ó yẹ kó ní bọ́n ṣe ń fly drone tí ò ní sí lórí ewé tí ó mọ̀ gba àárín tí ó mọ̀ swift tí ó mọ̀ ẹwọ́gbọ́n ta sí aircraft sì máa ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ torí mo rò pé àwọn máa ń ní kíní telescope tán máa fi wò láti inú kíní so kán dìde kán gbìyànjú aircraft ni o èmi ò mọ̀ bóyá helicopter ni àbí plane ni o helicopter ni ó jẹ́ èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀ kán sáà tètè gbédé yóò ṣe iṣẹ́ yìí kí wá ní commissioner àwọn sọ wọ́n ní the Ọ̀yọ́ state government has said the 2 surveillance aircraft procured to strengthen méjì ní security operations across the state will arrive before the end of July after delays caused by the manufacturing and assembly process in China. China náà wọ́n assembly ẹ̀ lọ́wọ́ ni ó dáa yóò dé ṣùgbọ́n kì í ṣe sàn kan tó bá dé náà sáré mọ́ ogun o bóyá àwọn ṣe training ẹni tí ó mọ ogun ni o bóyá èèyàn náà sì ti ń gba training lọ́wọ́ àti ìmọ̀. The Commissioner for Information, Prince Dotun Ilade, disclosed this in a statement issued on Thursday following the State Executive Council meeting held on Wednesday. Oyelade said the state had hoped to take delivery of the aircraft earlier, but explained that the assembly of their components by the Chinese manufacturers took longer than anticipated. He recalled that the government had earlier announced the arrival of the aircraft at the Nigerian Air Force hangar in Ikeja. Wípé ǹjẹ́ wọ́n sọ pé ó ti wà ní hangar gan àbí wọ́n ní ó ṣe máa dé Ikeja ni? Ṣé wọ́n sọ pé ó ti dé Ikeja? Lagos State, where they undergoing assembly before becoming operational. According to him, Governor Makinde told the council that he had wished the aircraft were operational during the rescue operation following the recent ìwọ́tò pé UN náà. Ẹlúùlù ni ọ́ tó ń pòjù lórí ara rẹ̀ ẹwà àlàyé tí wọ́n ń ṣe ní ìsìn ṣé wà lè wọ́n ṣàlàyé eléyìí náà fún UN pé UN ni ó ìwọ náà ọ̀dà fún helicopter àbí aircraft tí ó kò tí ì dé ni wọ́n bí ọ́ léèrè pé kí ni ìgbésẹ̀ tí wọ́n náà gbé àwọn tó wá gbọmọlà àwọn agbọmọlà kí ló dé tó tún wá ń pe àwọn. èmi ti mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀ torí ọ̀rọ̀ rẹ̀ ò yé mi ó dáwọn ẹjá tẹ̀wájú àròjọ́ mùsùlùkùn lára ìròyìn tí àkàmọ́ nínú àkórí ìròyìn ẹjá sáré yà lọ́dọ̀ kan lára àwọn tíṣà tí Ọlọ́run kóyọ torí kóyọ wọ́n ní ó wá sọ ìdí tí wọ́n ṣe pa Mr. Michael Oyedokun wọ́n nígbà tán jí gbogbo àwọn gbé tán Mr. Zaccheaus Ọlátúndé ló sọ ilé ìbáyìí o wọ́n náà ni wọ́n sọ ìdí tán ṣe pa àwọn méjì tán pa ẹ̀. lóòótọ́ wọ́n sọ pé àwọn ọmọ wọ aṣọ àǹkárá pé wọ́n dáṣọ fún wọn ṣé wọn sí lọ́yọ̀ state ni àbí wọ́n gbogbo tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti ní ká mọ̀ wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday aṣọ ìbílẹ̀ ní gbogbo primary school àwọn private school wọ́n wọ̀ ní Friday àwa tíṣà náà aṣọ ìbílẹ̀ láwọ̀ àwọn ọmọ secondary school wa aṣọ school ni wọ́n wọ̀ ní ọjọ́ Friday náà sì wọ́n sọ pé aṣọ wọn nìtì àwọn tó wà níbẹ̀ àwọn tó wà dọ̀tí wa àwọn náà wọ́n bá wọn fọ aṣọ wọn lẹ́kọ̀ọ́ kan táwọn náà bá rí pàtí rùn ṣùgbọ́n àwa táwa jẹ́ tíṣà wọn rí bá ṣe dọ̀tí ni wọ́n rìn bọ̀ ló ṣe rí lẹ́nu wa bí òkété tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu sà so gbogbo àwọn tó sọ báyìí one stage ẹni o they are all telling lies it was not staged it was real so please stop saying all those kind of news. God bless you sir. wípé ńgbà tí wọ́n kọ́ àwọn sórí ọ̀kadà táwọn ń lọ wọ́n ti sọ fáwọn pé kàn kó gbogbo fóònù àwọn lẹ̀ ẹ sì mọ̀ pé fóònù ni àwọn agbófinró máa ń lò tán máa fi tíráàkì wọn àṣé àwọn wèrè yìí náà wọ́n ti mọ̀ fóònù náà kọ́kọ́ máa gbà lọ́wọ́ wọn wọ́n ní ṣùgbọ́n bàbá ò fi fóònù kan lẹ̀ lọ́wọ́ wọn bá a ṣe gbọ́ wọ́n ní ẹni tó wá jókòó tí wọ́n lórí ọ̀kadà ló wá ṣàkíyèsí pé fóònù wà lára ẹ̀ ló wá dọ́kadà dúró pé wọ́n bá fóònù lára wọn wọ́n níbẹ̀ nínú ti bí ọ̀gá wọn nígbà tó gbọ́ wípé òun bá tiẹ̀ wá pààyàn kankan òun ò lẹ́mìí àwọn ò ní lọ́kàn láti pààyàn kankan tẹ́lẹ̀ òun ó pa arákùnrin wọn nígbà yẹn ló ti sọ tẹ́rù ti ń bà wọn kó tó wá di pé nígbà táwọn débẹ̀ wọ́n wá mú sẹ́gbẹ̀ kan
Only they have two commanders, a general commander and a camp commander. The general commander said, tí mi ò bá pa ẹnìkankan ṣe, màá pa Oyedokun for disobeying me. The following day, Mr. Michael Oyedokun was wọ́n pa. He was shouting as they were dragging him away. He was begging and his noise was so loud. But later, no more noise. Ẹ̀gbọ́n tọmọ yẹn náà sọ lánàá. Only one terrorist in his age of 17 or 18 came later. Hey, almost 17 years, not one terrorist. He was dancing and singing to celebrate the death of the teacher. Mr. John Olaleye was on pa June 7 and pa wọ́n ní ìdí tán ṣe pa wọ́n ní wípé wọ́n ti warn ẹ̀ wípé military men should not move closer. Wọ́n ní ìdí tán ṣe pa Dikin ẹlẹ́ẹ̀kejì tán pa nìyẹn. Pé nítorí wípé wọ́n ní àwọn military ti ń close on. Ṣé mọ̀ wípé ṣé mọ̀ pé Minister of Defence sọ náà wèrè kan wá jókòó sí kọ́nà lé wọn. Bóyá ní èsì ńlé bóyá ní àmọ́. Bóyá fáànù ní bóyá sí window látẹ́gùn fẹ́ sí wọn lọ́pọlọ. Bóyá ooru ló sì mú wọn ní medulla oblongata àwọn tán fi ń kọ̀kọ̀ kúkọ tán láwọn ò gbàgbọ́. Àwọn wádà ní ìsìn. Àníkà ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn gan mo fẹ́ lérò pé wọ́n sanwó fún wọn tán fi wá ń sọ̀sọ̀kúsọ. Pastor wà nínú wọn. Ó ti padà sórí preaching ní ìsìn ó ti ń preach lọ. Gbogbo táàmì yẹn ní ìsìn kọkúkọ ní nǹkan sórí kìíní ẹ̀ mú mọ pastor yẹn dáadáa lórí Facebook. Ó ní kì í ṣe ìṣẹ́jú àwọn náà ṣe pa wọ́n mú ọwọ́ gbó ni o. Ó ní àwọn kan gbọ́ ariwo wọn ni bọ́ sí mú wọn lọ. Later àwọn ò ní gbọ́ ariwo mọ́. They have a tent where they kept us. Wọ́n ní wọ́n di àwọn lọ́wọ́ lẹ́sẹ̀ ni láwọn tó já àwọn ọkùnrin àwọn àgbààgbà ni o. The whole 56 days. Wọ́n ní wọ́n fi nǹkan bọ àwọn lójú ni o. And anytime we wanted to pee àtàwọn bá fẹ́ yàgbẹ́ wọn láwọn ò bẹ̀ wọn. Wọ́n ní they change location, we didn't stay in one place throughout the 56 days. Agbọ́lẹ́nu ọmọ iná lánàá. Sometimes they will hit us wọ́n ní pẹ̀lú ìbọn. Ní àwọn jìyà lọ́wọ́ wọn gan for any crime those little children committed. Pé táwọn ọmọ yẹn bá ṣẹ̀ tán bá ẹ̀mọ̀ pé kan náà ọmọ kékeré yẹn sọ wípé tán bá ní káwọn sùn àwọn ò kì í tètè sùn. Bó làwọn ọmọ ó ṣe sùn ibo lẹ fẹ́ kó wọn sí wọn náà ní tẹ́ǹtì. So wọ́n ti múra rẹ̀ dà wọ́n mú ọbí tán kó wọn lọ. Àwọn tán wá kóyìn wọ́n ọbí tán kó wọn lọ. So tí ìkan náà ọmọ yẹn bá ṣẹ̀ bóyá ó tọ̀ ara ni àbí wọ́n ní ó rè sùn kò sùn àwọn àgbàlagbà ló ń fìyà jẹ. When it is time for them to pray, they didn't joke with it. They pray a lot and recite Quran. They will never miss their prayers, and when it is time to recite Quran, they will never miss it. Wọ́n ṣe prayer lọ́tọ̀, wọ́n kírun lọ́tọ̀, wọ́n ṣe Quran lọ́tọ̀. Ẹ bá ń polówó wá o. Bóyá kò náà kó lè visit wọn, kó lè mọ̀ wípé wọ́n ń lo Quran. Quran ló jáde tán ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ẹ̀ ṣe mùsùlùmí, wọ́n ẹ̀ ṣe kó lè mọ̀ pọ̀ ń kírun wọ́n ń pray ju òun gan lọ. The terrorists said they didn't want money, but they wanted their people who were arrested to be freed. That was their demand. Women suffered a lot. They should not see us praying anytime they notice we are praying. They will beat one shege sí àwọn lára. They said they didn't want us to pray or call Jesus. When he was asked how nígbà tí wọ́n bi léèrè pé bóun náà ṣe tú wọn lẹ̀, he said that the terrorists willingly released them. They asked us to go that day because military have abducted their families. They told us to go willingly so that their families could be released as well. Kò tán bí ò tán. Kò tán ṣé wọ́n yàtọ̀ sí ti pressure tí àwọn ọ̀gá ológun láwọn fún wọn. Wọ́n fẹ́ da ìbọn bò wọ́n fẹ́ kí wọn sílé torí ẹ̀nà ṣe pa Dikin wípé ẹ ti ń súnmọ́ àwọn jù. Ó dá àwọn wá gbọ̀nà míì pé ó dá àwọn náà lọ kọ́ àwọn ọmọ yín àwọn èèyàn yín àwọn ìyá yín àwọn ìyé kan yín. Ṣé ti wá gbọ́ báyìí àwọn aláìní gbàgbọ́ gbogbo àwọn dèdè náà kásì ni wọ́n ti close up on them tán tún pa jù bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ wípé àwọn military náà tún máa wá mọ́ bú nísìn. Àwọn domestic àwọn wild animals domestic bandits wọ́n pọ̀ Nàìjíríà Ọlọ́run ọba mọ̀. Ó ní I was the one carrying everyone when we reached the streams nígbà tán dé ojú odò. Ó ní when we were released they told us the way to pass and they told us we will see 2 streams on the way. After those 2 streams we will see the soldiers who are there to receive you. They told us. Imagine. Wọ́n mọ gbogbo ojúgbó wa. Wọ́n jọ communicate ní ibi láwà àsùnmọ́ yín. N tó mú wọn máa sẹ́ndì fọ́tò àwọn ẹbí wọn sí wọn kẹ́ bá mọ̀ wípé wọ́n máa mú wọn. Wọ́n máa track wọn. Wọ́n mọ̀ wọn.
ẹ̀yẹn náà ló tún já mọ̀ báyìí pé wọ́n mọ̀ wọ́n dáadáa wọ́n mọ̀ra wọn àti wípé time tí wọ́n ń ṣe negotiation náà wọ́n máa establish contact torí ó tún lè dàríyànjiyàn káwọn kan tó máa pariwo báyìí pé wọ́n kú mọ̀ wọ́n mọ̀ àṣẹ wọ́n mọ̀ wọ́n náà lọ kó àwọn ẹbí wọn ẹ rí wípé ní ìsìn yóò dùn jà torí èmi ò rò pé ó yẹ kí ìjọba gan kó ọwọ́ àwọn ọmọ wọn lẹ̀ ṣé ìjọba ti kó àwọn ẹbí wọn lẹ̀ ni ẹni kò kàn wá àwọn ẹbí oríire táwa fẹ́ rí láti rí ẹ rí wípé ká tó róṣù kan ẹ rí tí ó ṣẹlẹ̀ wọ́n gbọ́dọ̀ wò wọ́n ràn bẹ́ẹ̀ ká tó róṣù kan ẹ rí tí ó ṣẹlẹ̀ ìjọba ò tiẹ̀ gbọ́dọ̀ kó àwọn ọmọ wọn lẹ̀ wọ́n gbọ́dọ̀ kó àwọn fámílì kì wọ́n lẹ̀. ó ní there was a time tí wọ́n pa Ọ̀yà tán sì pa Ẹ̀tù pé since the day they have eliminated Mr. John Olaleye they have changed to us. They started treating us well. They changed their cruelty ways of dealing with us. They changed when they heard that some of their family members have been abducted by the soldiers. Wọ́n ní the day we will be released, they asked us if we would take our bath. Wọ́n wá ń jẹ́ wọn lójú. Láìsí Airbnb, láìsí hòtẹ́ẹ̀lì, take bath kẹ̀. Ẹ tú wálẹ̀ à ń lọ. When we reached Ibadan, one of the military commanders asked me if I could identify the terrorists if I see them on phone. He showed me their pictures and I could identify one. They told us they have arrested 8 out of the terrorists. Mẹ́rin ti kú nínú wọn hospital. Ṣé àwa ní dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ológun? Sáà ní dúpẹ́ lọ́wọ́ ààrẹ olódò rẹ̀. Ìkàlẹ̀ ẹ̀yin opposition ìkànnì kò ní jẹ́ yín. Ó dáa fún bàbá tó ṣe gbogbo àtótó mi. Tó dáa fún tíṣà yìí ó ti bá wa la gbogbo ẹ̀ lójú báyìí kò tán bí ò tán ṣé wọ́n wá fọ̀rọ̀ sí lẹ́nu ni ṣálẹ̀ ni wọ́n fọ̀rọ̀ sí lẹ́nu lè náà fọ̀rọ̀ sí lẹ́nu. ó dá owó náà lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin yìí ṣùgbọ́n Sowore ní tòun ó ní wọ́n negotiate ní owó náà sì fi negotiate pé by now lọ́dọ̀ tóun àwọn tán kówó fún wọn àti mọ́ rẹ́rìn lọ sí báǹkì wípé ẹ mọ́ bí ìlíìfù ẹ̀ mú ní Sowore ṣùgbọ́n ìdí tí mi ò ṣe ní bú Sowore jù náà ni wípé yàtọ̀ sí pé òun náà ó lè máa fikún ó lè máa yọkó ń bẹ̀ Sowore ní àwọn síkírìtì kan ṣé ẹbí tá à ń lọ ní ìsìn àṣẹfẹ́ lọ gbọ́rọ̀ lẹ́nu Sowore ni ó dùn mí gan pẹ̀lú tó sọ pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn tó ti tà tán bá lọ ìṣẹ̀lẹ̀ tọ̀yọ́ yẹn èmi ò gbà pẹ̀lú tó sọ ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà torí ó sọ̀rọ̀ lórí gbajabiamila Sowore tú àṣírí ó tú àṣírí ẹ̀mí ò wá mọ̀ o tó ló ti ṣàlẹ́ǹjì gbàjà wípé bọ́ bá mọ̀ wípé rọ́ lòun pamọ́ òun in fact oníròyìn tó ń bá sọ̀rọ̀ gan tí ń bá fọ̀rọ̀ wérọ̀ sọ pé allegedly pé kó fa allegedly sí gbogbo accusation yìí ó ní àṣebọ̀n lòun wà láàyè yìí kó wọ́n fi kó yọ allegedly kó ń bẹ́ o kó wọ́n fi reportedly sí o kó dárúkọ òun pé òun ló ń sọ bẹ́ẹ̀ tó bá dá wọn lójú kí wọ́n wá sùn òun mo ní èyí tó sọ lọ́jọ́ sí olódò dẹ́ sùn rẹ o ìwọ náà òun lo tactic fún ọ ní oní ilé ẹjọ́ o lóun wà nílé ẹjọ́ pẹ̀lú wọn tóun ò bá fẹ́ adájọ́ tóun ti mọ̀ wípé yóò lo kíní fóun pé wọ́n dìlé ara wọn ni kì í ṣe òun lòun dọ́gbọ́n dìlé kì í ṣe dìlé tactics kankan lòun lò ó sọ ségesège ọ̀rọ̀ wọn ni ládùúrò ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ó yẹ kí bọ̀dà Gbajabiamila gbé lọ ilé ẹjọ́ ó dárúkọ Dàpọ̀ náà oh my God èèyàn gbọ́dọ̀ mọ irú àwọn àṣírí tó bá yẹ pé lóòótọ́ ni kò gbọ́dọ̀ ní irú àṣírí inú yóò mọ bì inú ọmọ ọrún yóò mọ ṣe àṣejù lójú àwọn èèyàn ṣùgbọ́n torí pé láṣìírí yẹn èèyàn bá ní àṣírí àwọn kìíní lọ́wọ́ yóò mọ fojoojúmọ́ bọ́ wọn ni Ọlọ́run ọba. Tinubu came to fail. He came to fail. Yes, and because he was overwhelmed by what he met on ground. Well, I don't think he was overwhelmed. I think ab initio, he was not competent to do this job. But he said Emilokan. Yes, because that's how to politically appeal to his base. You know, all these politicians, they have their base. And there's something we call red meat. So, you know, what the Yorubas call Emilokan will become Enikanloba. Yes, which in English means you said it's your turn, but you soon discover that it is the person who gets touched that will feel it. So that's how to paraphrase it. And it has come to pass because this problem has moved beyond the natural theater of kidnapping, banditry, and terrorism to every household. I mean, nobody probably thought in their widest imagination that bandits will kidnap kids in Oyo State and keep them in Oyo Forest for 56 days. And the combined forces of the federal government could not penetrate just that circle to get these kids out. In fact, the bandits reportedly killed
soldiers who were trying to rescue several times. And I have no doubt, and I'll say this, that I'm sure that this release was negotiated between the government and these bandits are somewhere probably smiling to the bank. No, but that's not the reports we got. There was a shootout. Reportedly, there was a shootout. We lost 1 or 2 soldiers, even maybe an officer. And then, of course, some of the bandits were, neutralized. Some of them captured. Did you see them captured? We see some of the captured. You saw them? We saw videos. I don't know, but we saw videos. And they told you they're captured from that place. We saw. There was a time we used to trace DSS, when DSS used to parade terrorists. Yeah. And there was a time they paraded some terrorists, we took the pictures, and then another year later, that's Mary Oga, that notorious DSS. And we discovered that the same people, they paraded the last time. So there's a cell where they keep people for parade. So when it's their time, they just come out. You can't verify this. Well, I can tell you that because I know them very well. Yes. ẹjẹ́ àtẹ̀wájú wà ní pẹ́mọ́jáde ìròyìn wo náà ló kàn ẹjẹ́ àyà lọ́dọ̀ Sowore kí ló fẹ́ sọ ó lóun fẹ́ sọ̀rọ̀ nípa Gbajabiamila wípé crime ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ àlùfànṣà sí Tinubu àti Daniel Buhala ẹ bá ń tẹ̀ sí ó ní rẹ́kọ̀dù wọn wà lọ́wọ́ òun. We have several of these corruption stories that are going on. We just read from a newspaper yesterday that the chief of staff took 54 billion naira from Nopre. We have allegations that he took 400 million naira from a person to sell a position that doesn't exist, fake agency, to him. Those are the real issues. And Nigeria's population that is in multidimensional poverty is about to increase from 100 million to 140 million people out of 200 million. Those are the statistics we should be looking at, not the ones that they are making up. Even their statistics section here, I don't know what they call it. Something. NBS, Nigerian Bureau of Statistics. They have, if you look at what they have been churning out, they had variance with all these lies. I think that was when I was actively publishing on Sahara Reporters as an investigative reporter, I came upon the first story of Femi Gbajabiamila having stolen his his client's money, $25,000. The same Femi Gbajabiamila? Yes. This same Femi Gbajabiamila. Are you sure it's the same person? Yes. So in Atlanta. He stole $25,000 from one of his clients. And that was what led him to run away from the US. Came back to Nigeria and joined. What year was this? This must have been in the 2000s. I can't remember the exact year. So when I did the story, I never knew who he was. And then someone called me, Abike Dabiri. The same honorable? Yes. He said that Sowore, because I knew him when we were in the student union. He used to work at NTA. That's, you knew her? Yes. Okay. Sorry, I knew her. And I said, I haven't heard from you in a while. And he said, what did my brother do to you? I said, who's your brother? I said, Waja now. He said, there's a story that you wrote about him on Sahara Reporters. Is there any way we can do to help him? Oh, wow. I said, so you know a thief? She laughed. And that was the last I heard of the story. So I wasn't surprised. In fact, if you read the excerpts of the investigation that was done, Gbaja actually, in an attempt to cover up, got money from Lagos and tried to pay back the money so as to cover up the crime. Atlanta? In Atlanta, Georgia. So it was disbarred by the Georgia state? As a result of that. Wow. Yes, this is public record. Wow. You can look for it and read it. So, not surprised. And this is how Nigeria got to where it is, by recruiting criminals to lead the country in various sectors. Yes. You mean this story is public? It is public, yeah. So how did Mr. Femi Gbajabiamila become elected as House of Reps member, became not just House of Reps member, majority leader, and then he became speaker? Ask yourself, how did Tinubu become president? How did he become senator, governor, and president? Without a real age, a real certificate that we know of, and with the baggage of drug trafficking. How did Akwa Abiodun become governor? With the baggage of a drug conviction in the US as well. You mean the governor of Ogun State? Ogun State. Has a drug conviction of course, in the US. So a lot of these guys who are now within our political leadership system are ex-convicts, former criminals, con men, former niners, drug dealers, money launderers. That's where Nigeria is today. If you look at a majority of their backgrounds, you dig and find out that they've been involved in one criminal activity or the other. That's why they get upset when people like us call them criminal, because they know that we have the force of facts and evidence behind it, including a moral declaration that they cannot get over. So, are you then surprised that Baja took 400 million naira from somebody and he still left? It's an allegation, not proven yet. Well, my lawyer, Femi Falana, is the one helping the prince to prove his case. In the back end, we have already seen all the evidence. Yes, of how the transaction, you have mentioned some of it, how the person who transferred the money was killed, and the house where the transaction, the hotel where it took place has been pulled down because there are other criminal networks involved that are interested in covering this up. Don't forget that
There are several other persons who have made allegations against Gbaja about how he extorts money from them. I know of a case that I can tell you here, that when the guy was appointed to head NEFund, he said the pressure was so much. NEFund, the student loans organization. Yes. He said, Gbaja was very clear. There's been another story of a guy, Obaze, who was investigating Buhari's former private secretary, that one that used to sell Richard Card, who became a billionaire, Tunde Sabiu. They call him Tunde Idiagbon. Was born around the time Idiagbon was deputy to Buhari. And Obaze was investigating him. He had already agreed to part with some money and properties. And at the point, they said, but I sent a message to him that he should not talk to Obaze anymore. He should talk to him directly. And they can settle this. That was how Tunde Idiagbon never appeared in the radar of the corrupt guy. Even that happened. But I was the one who killed that investigation, took his own share of the money. This is just allegation, Sowore. When you're talking to Sowore, you can remove allegation from, because I exist. You can come and sue me if you think I lied against you. That's why you see, I get upset, absolutely upset when I see the justice system, the security system weaponized against all these small boys who send people to prison when the real criminals, are there. There's a boy we just went and freed yesterday. He said he cloned the voice of the president. He's been in jail for 2 months. We got him freed yesterday. That's a guy they call DJ Chicken in Lagos. So he said he wants to kill shit, How is that? You see, even if somebody tries to shoot somebody, and the police gets there and discover he doesn't have the capacity, you don't even arrest the person. But these guys are just social media content creators. And trust me, if these content creators don't exist, we will have no economy that keeps them busy. Imagine if all these guys are also engaging in terrorism, because there's now an entire economics model that is helping Nigeria that Nigeria hasn't really paid attention to. But they shouldn't break the law anyway. Even there's no law broken. But Sowore, let's focus on this. The real lawbreakers are the ones we are mentioning now. I want you to... The ones who are going to pull down hotels where very egregious criminal transactions took place, and they got away with it. I want you to comment on the fact that the president said eventually, belatedly, but eventually did mandate the ICPC to investigate this matter and report back in 30 days. So he's still in office. He's been saddled with 2 committees in recent time. One of it was a 10 billion naira Ebola fund. gbajabiamila is not a doctor. And the president is deceiving people by saying, let me give you an analogy. My grandma used to fish, and she put plenty of fish to dry. And she had a cat that she trusted. Only for my grandmom to meet the cat one day. And the rats in the house were helping the cat to remove fire from underneath the fish. That's where the Tinubu regime has gotten to. Cats and fish have formed a political party. They have formed to be taking fish, an alliance. And any country in which the cats and rats are part of a coalition, that country is finished for them again. Regarding Daniel Bwala is as confused as anybody. He's a very good friend of mine, but this is his own desperate moment to shine. If you are saying that somebody who is earning 60,000 naira in Nigeria is better than somebody who is, and that means you don't understand what they call quality of life. And without understanding quality of life, then you can't understand what wages and income has, that the role they have to play. Let's do this. Let's place Daniel Bwala on minimum wage, 77,000 naira per month. And if you ever hear from him again, let's. Ọ̀rọ̀ náà lẹ́tí gbọ́ lẹ́nu Sowore ó ń fọwọ́ ẹ̀ gbáyà ó sì ń fi ògùn ẹ̀ gbárí wípé ní tóun bá sọsẹ́ ẹ̀ bá ń bẹ̀ ní òun láwọn ẹ̀rí kan wá gbé ń lọ ilé ẹjọ́ tán bá tó bẹ́ẹ̀ ń sìn mọ́ ni. Èèyàn gbọ́dọ̀ nírú àṣírí yìí nínú ọpọlọ rẹ̀, orí rẹ̀ ó mọ̀ yìí ní abálájọ tí ó dàbí ẹni pé Sowore ń ṣìwàwù. Ẹ wo mi ò mọ̀ tí mo lè sọ sọ́rọ̀ ìmọ̀járe, mi ò mọ̀ tí mo lè sọ sọ́rọ̀ ìmọ̀. Ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ìròyìn kan náà ló kù. Ó dá ẹ̀ka àpapàdé ilé ìtawà fi káde gbogbo rẹ̀ ńlẹ̀. Ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ pòfẹ́sọ̀ yìí tán náà fẹ́ sọ ibi tí ọ̀rọ̀ dádé dúró, fẹ́ sọ irú èèyàn tí Tinubu jẹ́ politically pé is a master strategist, pé òun ò tí ì rí tí àwọn opposition fẹ́ ṣe pẹ̀lú gbogbo yọ̀bọ̀yọ̀bọ̀ rádaràdá tó ń ṣe káàkiri. Wọn mójútó ọ̀rọ̀ campaign, wọn mójútó ọ̀rọ̀ ara wọn, àwọn náà ń wá propaganda kiri wípé wọn lè wí ní olódò rẹ̀ bó ṣe ń wò yẹ́ bá ń tẹ̀sí òun náà láti káde ìròyìn lẹ̀. There were concerns that he was going to choose a Christian, and I think some names were mentioned. Now that he's back to Shetima, I think it's more a result of political calculations than sensitivity to public, sentiment. The issue on the table is simple. In a nation like Nigeria, the reason people are saying let the presidency go to the north or to the south or to southeast or south-south is because of the need to create some sense of belonging for all the various groups.
Now, within the group, there are also other interests, and one of those interests is religion. And so it was felt that also, for a full sense of inclusivity, we should not have a Muslim-Muslim ticket. Now, Tinubu rode on a Muslim-Muslim ticket and won. And now he's riding on that again, maybe with some justification. Well, the war didn't come to an end the first time I did it, so why shouldn't I do it again? The other is, if you remove Shettima, his loyalists and some parts of the north are going to create problems for you, because whether you like it or not, Shettima has some good following. There's nothing so terrible he has done that cannot be forgiven, assuming he did anything. So let's do it again. But here are two things to consider. Number one, the fact of having a Muslim-Muslim ticket running for the second time, for some people is a good sign. Oh, it shows that Nigeria has matured. For another, is another indication of the dangerous politics of this government and this presidency. Remember that it's not just about Tinubu. The first president under APC was Buhari. And you know that under Buhari, nepotism became the what do you call it, the water of life. All appointments and every other thing. Now Tinubu has come on. He's also being accused of nepotism if you look at several appointments. And now to repeat this ticket, no, some people will say, no, they are not sensitive, you know. But here is a clincher we might need to ask about and consider. What has been the fate of Christians under the 4 years or 3.5 years of Tinubu? It was under his government that the government was accused of Christian genocide. And so I'm sure a lot of arguments will come one on the other side, but it will not amount to anything because it's a decision he's going to stick with. It's for those who don't like that decision to now mobilize, use it to anchor the belief that he's not sensitive enough, use it to anchor the claim that there has been Christian genocide under him, and then go ahead to make a case sufficiently strong and convincing to sweep him away at the polls. Remember that when Rufai became governor of Kaduna State with a Muslim-Muslim ticket, one of the things he said, he was addressing a Muslim audience in Hausa. He said, let us even show them that under a Muslim ticket government, we can deliver justice, fairness, and good governance. Whether he delivered that at the end of the day is another matter because we know what happened in the southern Zaria area throughout his tenure. But Tinubu has taken his decision. If the opposition believes that's a strong point and a strong reason to take up issues with him, what they need to do is simple, make it a campaign issue, present whatever evidence they claim they have. If they're not the one you take to the US, make a good speech, Trump speaks for you, and you come back, put it on the ground. Prove it by getting the people who believe what you're saying, who have experienced it, to come out on that day and vote out a government they believe is against them. Besides that, every other thing will be semantics. We'll talk about it, we'll argue about it. But this government, this APC, this president continues to do whatever it or they want to do towards ensuring they return in 2027. The opposition must ask itself, what specific steps are we taking to counter every step they are taking? Instead of calling out public sentiment, justified as it is not a strategy. Those are my initial comments on that point. It's always been a story around the vice president regarding his relationships with non-state actors, if you like to be very exact, bandits and insurgents and terrorists, back when he was governor. Now, I'm not in a position to say whether that is true or not, but it's been noised about so much and for so long, and sometimes with presumed evidence. And for as long as it's been on, the vice president has not, either his private, official, or associated capacity, come out to deny it. So that incubus remains over his head. And this man has a confirmed, allegedly, relationship with the insurgents, and they are the backbone he hopes to pick on some time ago. Yeah, that fact is in the public domain. That claim is in the public domain. The other concern and claim is that Shettima has capacity for mischief. In fact, somebody used the expression devious, and that he can actually become a determining variable on how Tinubu will fare in the elections if he's thrown out. In the controversy about whether to retain him or not, some people drew attention to two things. Number one, when the new tax law was made, the northern governors rose and spoke against it. But that's not the fact that they spoke is not the issue. It's when and where and with whom. Tinubu had traveled, he wasn't in the country. It was Shettima who presided over the meeting. And the governors came out to make that resolution. APC governors, under an APC presidency, superintended by a vice president. So he was accused of, treachery, being purely northern focused, among other things. That in itself, there ought to be enough reason to get rid of it. But bringing it now as it is today, the other candidates are not bringing Muslim or Christian tickets. It is for them to tell Nigerians why they must not vote for a Muslim ticket. It's not about moralizing. Imagine what they're doing. If you're selling food and selling food in a food stall, I don't need to go and be telling anybody that there's no salt in your soup. You already wrote on there, no salt. So people who don't want salt will not come to you. Now, myself, am I stating the ingredients in my own to make people avoid the salted stamp?
The opposition is being armed with many things they can use to campaign against the APC, but it doesn't seem to be taking them up. So that's the way it is. I think it should be a campaign point. I think that, yes, even where we see, because the president, and that's where the APC can help itself. The president did not become a Muslim today or yesterday. He was a Muslim before he became governor of Lagos State. And that's why I endeavor to be objective in these matters, because when two madmen are fighting, you don't take sides with them. You meet two madmen, one is pointing and saying, this is a cockroach. The other one says, no, no, I'm telling you, this is not a cockroach. It is a pillow. You use it to sleep. And you look at what they're arguing about is a bicycle. On whose side will you join? That's partly the kind of debate between the opposition and the APC. Let them put their thing together. If you don't want Muslim tickets, see what we are offering you. That's the way to go. Right now, everybody's in the field. Let them fight with what they have. The point I'm standing on is that there is no need whatsoever to have a Muslim ticket today, if the government and those in leadership are serious about creating the right optics for a perception of inclusivity. Now, your question is if there's an election today. No, about strategy. Tinubu, I made a comment in one TV appearance on Arise, I think, and so an acquaintance called me, that, look, Prof, I saw what you said on air. You said Tinubu is a master strategist. No, he's not. He's a terrible man. I said, listen, you must make a distinction between capacity and what it is used for. If I'm a very strong person and I come and I block the road, or I come into a supermarket and beating people up, anybody who stands in my way, I'm using my strength, which they don't have. If I have that kind of strength and I'm going around preventing a bully or bullies from bullying people, it's still the same strength. I've deployed it for good, I can deploy it for bad. Now, strategy is the ability to first understand the environment, note the challenges, take options to deal with the challenges, and pick the one that will be most successful and sustainable over time. Now, it's against the context of that I described Tinubu as a master strategist, one who looks for means to succeed in whatever he wants, even if it includes sleeping with the devil 3 times a day. Now, leading that to Lagos, Tinubu, remember that was the only state Obasanjo and the PDP could not take from the Southwest. They went and cut a deal with him. They delayed him. They accepted the Omoluabi thing. He came and swept the entire Southwest to PDP. Everybody was crying except Bola Tinubu. When it was so terrible, what did he? He set up his own party. Then he went ahead to absorb all the states under him. What kind of person is that? Look at the obstacles that were put in his place towards this presidency. So many people were, even if I gave a press conference saying that the presidency of Buhari was against him, there was the view that the change of currency by the federal government was to make anybody who had stockpiled cash to be unable to deploy it, and that will affect Tinubu. People were angry about the Muslim ticket. He went and invented his own bishops, got people, dressed them up, and they went to sign on national television that Christian Association of Nigeria, as represented by these bishops, was endorsing Tinubu. None of them was a bishop. One of them was, in fact, a vulcanizer, who cried out when the 15,000 he was promised wasn't paid on time. Now, that is what I mean. So being a strategist is different from being an angel or a saint. It's about being able to survive an environment in which you found yourself using the tactics that can work. Exactly. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí, ẹ bá ń pàtẹ́wọ́ fún. Ṣé rí gbogbo alágbára láyé tí o fi agbára rẹ̀ ṣe ń tó agbára tó ní ń tó lò fún bóyá rere ni bóyá dáadáa ni ó kù sí ọ lọ́wọ́. Èmi náà ti máa ń sọ wípé ṣé rí tá bá sọ wípé agbára kan agbára òkùnkùn, agbára kan agbára ìmọ́lẹ̀, kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba mọ̀. Ọlọ́run ò dá agbára kan agbára òkùnkùn nígbà tó máa dá, kò dá agbára kan agbára ìmọ́lẹ̀ o. Tó bá fi agbára tọ́lọ́run fún ọ ṣe. Lucifer náà lágbára toró súnmọ́ lágbára tó jẹ́ Ọlọ́run tó ní gbogbo agbára láyé. Ṣùgbọ́n nígbà tó yá ó ti ìgbéraga bọ̀ ó fi agbára ó fi gbéraga sọ́lọ́run. Kí ló ṣẹlẹ̀? Ó wálẹ̀. Ṣùgbọ́n títí dòní bá ṣe ń sọ yìí bàbá wọn sọ pé èèyàn kan ọmọ Sátánì ni ọmọ Lucifer ni wọ́n alágbára òkùnkùn ní lò ń bo. Ẹni tó jẹ́ wípé òun gan súnmọ́ mọ́lẹ̀ gbogbo ọjọ́ ayé rẹ̀ ìmọ́lẹ̀ ló bá ṣe tó jẹ́ Ọlọ́run. Ọlọ́run sì rèé àtòkùnkùn àti ìmọ́lẹ̀ òun ló ṣẹ̀dá wọn. Tó bá lo agbára fún ni tó bá rí nǹkan babaláwo kan ó túyàn sílẹ̀ kinní kan agbára òkùnkùn ló ta ló sọ fún ọ bẹ́ẹ̀. Tó bá lo agbára yẹn fún ló máa dífá wípé ṣé ó fi ẹni tó túyàn sílẹ̀ ó fi èèyàn sínú ìmọ́lẹ̀ ni ẹni dé èèyàn ó fi èèyàn sínú òkùnkùn ni. Ẹ mọ̀ jẹ́ àgọ́ spiritual mo gbádùn bàbá yìí ó yẹ jọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ mi náà sì mọ́ ṣàlàyé ló ṣe sì tiẹ̀. Ọlọ́gbọ́n dorí ẹja mú irun òmùgọ̀ wọn àdìmú nírù. Agbára kan strategy tó sọ pé olódòdó ń lò yìí bóun ṣe mọ̀ lò bó ṣe lò ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ó ṣe lò ó. Ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ó ṣe lò ó. Agbára lágbára ń jẹ́
ó kàn jẹ́ level agbára wà bẹ́ẹ̀ ni ó ní level ìyẹn ló yàtọ̀ ṣùgbọ́n pé agbára kan lágbára sátánì agbára kan lágbára ọlọ́run ṣé sátánì ó mú agbára wá ṣé bí lèyí tó jogún wa gbogbo eléyìí tó rí tọ́lọ́run ṣe náà ni wọ́n bá àṣírí tó rí. bẹ́ẹ̀yàn bá ṣe wá lò ó ni ó dìfá àwọn kan wà nínú ṣọ́ọ̀ṣì ní ìsìn tán ń pera wọn léèyàn ọlọ́run tó jẹ́ wípé ọlọ́run ró wọn lágbára wọ́n sì ń lò dáadáa àwọn míì wọ́n ń lò sọ́nà àìtọ́ tọ́lọ́run bá ti wá gbà lọ́wọ́ wọn wọ́n á wá kúkú wá agbára yẹn gangan lọ sọ́dọ̀ sátánì yóò náà wà mọ́ àmì ń wà nígbà tí sátánì ti kúrò tó ti kúrò ní ìdí agbára lọ́run àlùpàídà ní í ṣe o àlùpàídà àtàmọ́ so látòní lọ bẹ́ẹ̀ bá ti rí babaláwo ẹ̀yin kìrìsìtẹ́nì kò sí bó o ṣe gba kristi tó gbé sórí tó pàǹtẹ̀tẹ̀ ẹ̀ tó rù ú bọ́ọ̀ bá rí babaláwo tó ń túyàn lẹ̀ agbára ń lo agbára yẹn fún ìmọ́lẹ̀ ni o tó o bá wá rí eléyìí tí ń fìyàn sínú òkùnkùn yún o lè pè ní agbára òkùnkùn ní lò ṣùgbọ́n agbára kan náà ni o agbára tó ju agbára lọ strategy ló já sọ̀rọ̀ débẹ̀ ní sọ́jú báyìí lọ́jà rí ká mọ̀ gba táìmù bàbá yìí wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀. ó dá o náà lẹ́tí báyìí àwọn òní fi kún máa ní yọkó mẹ́ tó rà àti pẹ́nu ìròyìn tòní àsìpẹ́ pẹ́ jù báyìí lọ ó dá oníyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà a kó àìbínú o àfìpàdé lọ́la aláṣẹ ọlọ́ọ̀dún rẹ̀ ilé òní ilé ọ̀nà ní náà àníwára wa ti o ẹ bá pín wá dénú yín ìmọ̀ràn yín náà sí kókó kó mọ́ ju 5 lines lọ àyá wá gbé wa débẹ̀ nù Abala goodbye and I love you thank God it's Friday ẹ gbádùn weekend yín o ẹ gbádùn ìsinmi lọ gbogbo bí tẹ́ ẹ bá lọ ẹ fẹ́ lọ sí shopping ni ẹ fẹ́ rí ìjẹ pẹpẹ soup ni ẹ lọ club ni ẹ dá akọ mi àtàyà. ó dá ọmọ kí n káàbọ̀ sínú Abala Ìbára ìpápàpà láṣẹ jẹ́ àyà ní ọ̀dọ̀ ẹbí ọmọ tó kú sí àkàtà sí ilé Umar Dave ìyẹn Minister for Works bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní hospital tó ti ń ṣiṣẹ́ Umar hospital náà ni wọ́n sì ní ó jọmọ́ ó ní ṣe pẹ̀lú hospital ìjọba ṣùgbọ́n ọmọ tó kú ti kú o wọ́n wá ní wọn release bọ́ọ̀dì ẹ̀ wọ́n ní dandan kan ṣe autopsy wọn family wá láwọn ò ṣe autopsy wọ́n lé excuse tán give náà ní wípé ó rolé àwọn wọn ṣe autopsy níbi tán ti wá kán tó ti bàjẹ́ kán gbọ́mọ àwọn lẹ̀ ṣùgbọ́n lọ́ọ̀yà wọn ló fẹ́ ṣe agbẹjọ́rò wọn ló fẹ́ ṣe agbẹnusọ wọn jàre nínú ilé ẹjọ́ náà ti ń ṣàgbẹjọ́rò agbẹnusọ ló fẹ́ ṣe ṣùgbọ́n ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ ọmọ kan tó fẹ́ jí gbé lọ́mọ kékeré ńlẹ̀ Ìgbò yẹn lákọ̀ọ́kọ́ mu wá èmi ò tiẹ̀ mọ̀ wípé mo ṣe rí ọmọ kékeré yẹn mi mọ̀ pé ó lè sọ̀rọ̀ wọ́n bá sọ̀rọ̀ báyìí ó sì náwó sí àwọn ọkùnrin méjì àwọn géńdé ọkùnrin tán fẹ́ wá jí gbé. ìyá àjẹrí o kidnap ọmọ àti nàìlẹ ẹ nwetara ndị a ebe a kidnap this small boy nna kedu afa gị Chinemerụ m onye bekee o onye Aba kedu onye si na ya duru gị metụ ya aka onye nke duru gị jebe ebe ka o jeme gị gịnị ka o jele gị kedu ebe ọ nọ duru gị na shọpụ nke nọ duru gị ka o jeme gị gịnị ka o jele gị ele ihe o mere ọ dị mma ihe o mere ọ dị mma ọ dịghị mma kedu ịchọ ka ime ya welite ihu gị na-eme anya kedu ịchọ ka ime ya kedu ịchọ ka ime ya pịa ya ịtarị ịchọ ka pịa ya ịtarị ok so kedu ebe isi na o si duru gị na shop unu ok ka onye nke duru gị eduru onye nke ok nna kedu afa gị onye ebe na baga usiokwu ike how many years kede àyà ní ọ̀gá mi ancestor làwọn ilé ìfẹ́ lọ gbé o ancestor wọ́n ní àwọn bàbá wọn náà fẹ́ lọ gbé wọ́n fojú ọmọ kékeré wò abẹ́rẹ́ gbogbo bọ́mọ ṣe ń sọ̀rọ̀ ni ó dẹ̀ jẹ́ wáyà lọ́dọ̀ àwọn ẹbí tó sọ wípé kán mọ̀ gbé òkú ọmọ àwọn o ó tó gẹ́ ẹ mọ̀ fojú àwọn ráre àwọn fẹ́ tètè fẹ́rúfẹ́rú fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ni ó dà wọn wá justice nù. Ladies and gentlemen, my name is Barrister K.A. Yusuf, and I am here on behalf and on the instructions of the family of late Mary Habila, who died on the 27th day of June 2026 in Ebonyi State. This press conference is necessary and inevitable in order to clear some gray areas, especially the areas that have propagated, substantiated, and false allegations about her person and her character.
It is imperative to know that late Mary Habila was not a physiotherapist, rather she was a nurse and was employed in the services of Umahi University of Health Sciences at Ubru before she was seconded to his office, and she has spent up to 3 years working with him. It's unfortunate, and from all indications, people want to use her as a pawn in their political maneuver or manipulation just to score a cheap political goal. And we are here to also ascertain to the fact that the minister has requested times without number for the autopsy of late Mary Habila, but the family have resolved and are determined and are still standing their grounds not to allow it because of some personal reasons and cultural reasons and traditional reasons too. ó lọ́wọ́ agbẹjọ́rò nú lọ́wọ́ family kìnnú wọn láwọn ò ṣẹjọ́ ọmọ ti kú o wọ́n sì ní gbogbo àwọn tí ń sọ̀sọ́kúsọ pàápàá jùlọ wọ́n ní àwọn ọ̀tá Dave Umahi wọ́n ní ẹ fi tiyín ṣe tiyín o bẹ́ẹ̀ bá yan Dave Umahi lọ́tà wọ́n ní ẹ mọ̀ yan ọmọ àwọn tó kú lọ́tà ọmọ àwọn kì í ṣe olóṣó kò sì gbéṣẹ́ dọ́dọ̀ Dave Umahi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ káàkiri pé ara àwọn tí ń gbélulẹ̀ rẹ̀ ni wọ́n ní irọ́ ni o wọ́n ló ti ń bá a ṣiṣẹ́ ó ti kọjá ọdún 3 àwọn sì ní employment letter rẹ̀ kì í sì sóun nìkan ní ń bá a ṣiṣẹ́ ibi tó sì ti ń ṣiṣẹ́ lóòótọ́ orúkọ Dave Umahi náà fi pé bẹ̀ ṣùgbọ́n wọ́n ní state ló ní ilé ìwòsàn yẹn ló ní ibi tó ti ń ṣiṣẹ́ wọ́n nítorí ẹ̀ náà ṣe wá clear hair gbígbà táwọn òsìgbà kan ṣe autopsy wọ́n ní kì í ṣe páwọn ń bá Dave Umahi jà wọ́n nítorí wípé àwọn fẹ́rẹ̀ sin oko ọmọ àwọn ni mo láwọn ò tiẹ̀ jọ àwọn òbí Mohbad tiwọn pápá náà fẹ́ ṣe tiwọn.